fake. Unlike the way Funke, after that snubbing thing, kò feel comfortable mọ́. Nígbà tó fi respond yẹn, because she's free more, unlike her, bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Ó wrong na because that person is your friend and you actually participated in that movie. Bàbá tí Funke bá lọ sí àti tí ìṣe tọ̀dọ̀ tiẹ̀ náà kì í sábà free. Ó máa ń jókòó for me personally, èmi tẹ̀ máa ń fi gan ló máa fi rẹ́rìn gan gbà. Èmi fi nǹkan ṣẹ́yìn mi fi personally, èmi fi pé personality Funke kò wà friendly. Òun làwọn ṣe máa ń terms ẹ̀ sí pé ó wà proud. Ṣé pé nígbà tí yóò bá wà friendly, ó máa ló proud. Tẹ́bá tí wọ́n wà friendly, wọ́n ní you are everywhere. Irú Toyin ṣe máa ń believe ṣe rí ìwà ò ṣe hide. And gbogbo wa bá ṣe wà ìbọn ṣe kọ́ wa ó yàtọ̀. Ilé tàdé ti jáde ó yàtọ̀. Ilé mi ń sìn èmi ò láì kí n máa ṣe àǹtí àti èmi àti má bèèrè wá sọ pé kí n máa pọ̀ láǹtí. Èmi ò kí wà comfortable pẹ̀lẹ́ nìyẹn. Kò ń ṣe bóyá mo fẹ́ rúbi sí o, but tí bá abájọ́ pòrá lórúkọ, ó máa jẹ́ kí n lè free mọ́ ẹ̀, a máa lè flow dáadáa. Irú èmi ń sin ọkọ ilé mi ń sìn, ẹni tó máa pè ní bọ̀dá àǹtí èmi ò ní lè pè bẹ́ẹ̀. Bọ́ nínú ilé ti tèmi family náà ti bí èmi, ẹ̀gbọ́n tó bí tó tí mo tẹ̀lé orúkọ ni mo pè. Ẹni tó wà lẹ́yìn mi náà máa pè mí lórúkọ ní omi ìpè and disrespect ara wa. Orú ọkọ ti tèmi ń sìn, ẹni tó gbọdún kan lọ́wọ́ ẹ̀ tó jọ́ ọmọ bàbá ọmọ ìyá ẹ̀ bọ̀dá ni àǹtí ni wọ́n ṣe kọ́ wọn nìyẹn. So the fact that ìpínlẹ̀ káàkiri ó ń kíyàn pé ó mọ̀ pé ọmọ ọdún kan ló gbà lọ́wọ́ ní ò mátà bọ́n ṣe kọ́ ni. Therefore mi believe kó tún ṣe pé ẹ jẹ́ ká pe wèrè lọ́kọ ìyàwó kárè lọ́nà lọ. Wọ́n rí bí mi tẹ̀ pé Tóyin lè wọ̀ lẹ́nu torí pé ó ní respect. Pọ̀tẹ́ pé àwọn kan ní industry yẹn tí wọn lè wọ̀ the fact pé mi lè pélé láǹtì mi lè pélé ń bọ̀dà. Ṣé mo pé ní Yorùbá yẹn a máa ń like culture. Nǹkan tí ẹni tó máa pèèyàn ní ọ̀nkú rọ̀dá tó máa gbà lọ́wọ́ èèyàn ẹni tó bá ní respect kò lè gbà. Ẹni tó bá ní respect tó máa dé ẹni tí ò ní respect kò lè dé bẹ́ẹ̀, especially in Yorùbá land with that our culture a máa ń hold respect at highest. So ẹ má máa jẹ́ ká sọ fún yàn pé kò yẹ kó ṣe no their brand, so kò yẹ kó máa wùwà anyhow níta kó máa sort differences wọn nínú ilé wọn ní láti máa gbé síta ìjà ẹ ṣe sọ ìbá wọn ti ń gbọ́ bẹ ṣe sọ yìí ẹ máa sọ̀tẹ̀ nínú yàrá yín kẹ́ tó bọ́ ta yé ké ṣe léyé kó bọ́ ta. ẹjọ èmi ló kàn. èmi ló kàn ọ látẹ̀ nǹkan wọ́n ti ń gbé mi bọ́lẹ̀ jọ. àti ẹ̀ láyé ẹ káàsán. èmi ló kàn láì ṣe Tinubu. ẹ má bínú ẹ ṣe tẹgbẹ́ mi wá sókè. Like I will always say, you cannot teach people how to react to emotions. Bí Aunty Funke ṣe mọ emotions wọn ṣe nìyẹn. But I felt because it's a place whereby àwọn èèyàn pọ̀ ń bẹ̀ yẹn, ó yẹ kán ṣe ṣe fún kí lásán pé Ìyábọ̀ Òjó àti Ìyábọ̀ ní that respect. But she has every right to her emotions, so nobody has any right to control her emotions. She has every right to it. But she should have just given, if she feels Yabo, and Yabo is her friend, she should have just given her that and just respect that fact that she's there. And hello, for me, we are friends. Hello, hi, what's up, bye. Mama, so far you're going to office me, whatever you give me, I'll give you. Ora for ora ni. But the fact, party don't want yen, to ye can't share yen, or ye can't at least later. But me, I feel before that party came up, I'm sure Funke would have told Yabo one way or another, see, Toyin back came in me, leave that alone. I'm sure she would have known about because the way Auntie Yabo acted nonchalant, she thought but she was just smiling. She didn't even say anything about it. She just smiled and was like, I'm sure she knows about it. But as for Auntie Toyin, what I see in Auntie Toyin's case is people that are calling her Abosi or Alabosi or something, I feel that's just the way kind of person she is. As I did a moment ago, even if now 1 year you collect from me, I don't call you auntie. Fact me, me only pay auntie. Respect is reciprocal. If it doesn't mean you don't demand for respect, you earn it. So I feel that's the way that's the way she is. She doesn't have what they call it. She doesn't know how to take on bojukuro. Offer my
Emma share, what did they say to you about? Emma share, be everywhere. She wants to be everywhere. She wants to be seen everywhere. And life is not like that. You can never be friends with everybody. You cannot be in everybody's good book. That's it. And people saying that Funke does not need anybody to. I think I've been on your live this morning. I heard someone saying that Funke doesn't need anybody to grow up. She's already successful. If she brings that film, she still needs people to watch it. She still needs people to go and watch that movie. Because without her fans watching her movie, she will not sell and she will not get to that 1 billion movie box or whatever that she gets to every year. And secondly, nǹkan tó ń fàjà láàrin Toyin àti Funke is that our fans gangan ni problem. Our fans gangan ni problem. They are the ones causing issues between celebrities. And if they don't stop it, in fact, this is the same Mama Shelley every time. So that's my own opinion for this matter. Thank you very much. Yeah, echo so everybody. Yeah. So before I start, I will first say individual differences. We are all different. For example, okay, I'm in Dallas, Texas, right? I moved from Maryland. I have met Toyin one-on-one because I'm going to be 46 in July, so we are almost like same age group. So I met her before, and that was like 10 years ago. She met me for the first time. She was almost kneeling down to hugging everybody and everything. I understand that. But the kind of person that I am, I'm just like Funke Akindele. If I'm from Ekiti State. See me back theaters in good terms. You understand? Me, Moboshe Shojuayi. You understand? And two, for example, okay, now we read Iyabo write-up. She said she invited Toyin into a movie. It's obvious, 100%. Toyin, I know the kind of person that she is. Or even if it's not convenient, but because Funke. So definitely, I want people who want to see in good terms. If I am not in good terms for you, forget it. Why are you greeting me? I can do more than what she did. You understand? What if Toba Dano Toba kilo kimi fun aboya wore ni ko so anything like that o gboju soke even mo se gboju o pretend be ni pe ko gbọ́ nǹkan tó sọ Toba kiyan tani e pretend be ni ebi mo se wa yi tí bá lọ party tí má won yan láti ọ̀kan countenance mo tí má mọ̀ pé ẹni tí má ki kò ní down tí bá ki kò ní down so èmi kan má ṣe kíni má gbójú sẹ́gbẹ̀. So it's not by force. Oh, you got to the table, you greeted her for the first time, and Funke Okoja took padà. Kí ló ń porúkọ ẹ̀ fún? Ó better gan kò sọ gan pé bẹ́ẹ̀ ni pé àyíká sọ kò dẹ̀ get away. Ó lọ tún padà ó tún pé again. You understand that? This is the same person told them in single terms. And this is another thing. People talk on video of how many seconds, and they are judging that. What if these people, what's in name is understanding, thought to text around, thought to put around, thought to share everything. We're not there. You understand? And left to me, the way Funke Akindele behaved, I can do more than that. In fact, I respected her because to pretend be any people bo. Elomi ma wo eba o ma moju mu e láàrin gbogbo e ma pe kí ló ń kí mi fún tó bá ṣe bẹ́ẹ̀ kò sẹ́ni tó máa mú now. But because she wanted to respect Iyabo, she did as if she didn't hear. If you look at her, she was looking at àwọn tó sọ̀rọ̀ lórí stage, on pretend bí pé ó wà focused. You understand what I'm saying? So individual differences. But be your caution, my behave, behave. And let me tell you something, it's very easy to judge people when we're not in their shoes. A lot of people that are be by TikTok or Instagram everywhere, they will do worse more than what Funke did. Elomi only behave in there, let's pretend any or stage or something. Elomi ma reply, but so when we are not in someone's shoes, we should not be. It's very, very easy to. You understand what I'm saying? And left to me too. Mutika can to join eh. Left to me, if you feel pay with everything going on, Kobashi hold on pẹ̀lú right up here. Then number two, me to blame me because I want you to mama listen report. So to mama you saw mo loka kiri TikTok. I had people, even a lot of people, they are blaming Iyabo that spot she was supposed to say to them. At that spot. We're not there. But we to buy Funke go sọ̀rọ̀ pé Toyin lè wá bí báyìí tó bá rí kí o. Ó sì lè pé Toyin nǹkan kó ti sọ fún pé Funke máa wà ńbẹ̀ ẹ má kọ̀ sínú ẹ kíra yín. You understand what I'm saying? But when it happened, between bí Iyabo ṣe kọ́ between Toyin and Funke.
And okay, èmi rí nínú write up yẹn pé tẹ́ bá rí dáadáa ó sọ something like pé òun ti gang up pẹ̀lú Funke pẹ̀lú Toyin rí láti bú Funke ní about a movie some years ago, of which after that òun apologize. But I don't know, but left to me, nínú write up here, it's I don't know. I just feel she's trying to explain to everybody, but she's not one-sided. You understand what I'm saying? But even Toyin, no. Write up yẹn. I did. Torí tẹ́ bá kà kò sọ anything tó jọmọ́ gang up. Ó wá life directly nígbà yẹn láti wá. Mi sọ pé gang up o. Ẹ̀yin lẹ ló statement gang up, and when we say gang up, ó mean pé ká pawọ́pọ̀ ká jọ ṣe nǹkan láti it's just like a bully. Because she's having a feeling, she's having a feeling that people are thinking she's siding Funke. Yeah, I'm ṣe tán. Ẹjọ́ máa jẹ́ kí n sáré sọ ẹjọ́ ẹ jẹ́ kí n sọ 1.3. Ẹ ká sọ gbogbo ní. Lẹ́yìn èmi ni máa sọ̀rọ̀ because èmi náà ti ń sọ̀rọ̀ before the other lady. Okay, ẹ má bínú. Jerry, nǹkan tí mo rí sí scenario wọn àkọ́kọ́ dá tiẹ̀ mọ̀. Toyin rò pé èèyàn tòun ni Ìyábọ̀ Òjó, and sincerely speaking kò ń ṣe yẹn. Toyin kàn fẹ́ like she just want to be everywhere like someone else have seen. Ìyábọ̀ Òjó ń ṣe ti Toyin, and the early for her tó bá ti mọ̀ òun ló better. Tẹ́ bá wo write up yẹn, ó wà very obvious pé ó ń jẹ́ kí Toyin mọ̀ pé ìwọ ló gbé jẹ́. Àbùkù tó kàn ìwọ ló fọwọ́ ara ẹ̀ fà. Because lè sọ pé o ti settle wọn pé kán má bully ara wọn bẹ́ẹ̀ pé ní camera kán má wá síta. Ọjà mi ní nàún. It is my business. Everybody wọn ló fi owó millions náà fi ṣe fíìmù. So tí mi ò bá tà tàbí tí ò gbé mi, mo ní any right láti wá pariwo polongo náà. Okay, ẹ̀yin náà ẹ wò lẹ́yìn ìgbà tó polongo, ẹ wo nǹkan tí fíìmù ẹ tà tẹ́lẹ̀, ẹ wo nǹkan tó padà tà. So ó jọ gàté kò jọ gàté, definitely ó rí bẹ́ẹ̀. Because kò ń ṣèyàn kan, kò ń ṣèyàn méjì, people are complaining. Ní pé táwọn bá dé cinema, this is what is going on. Tí kò bá gbọ́ kò ní ṣe bẹ́ẹ̀ náà. And again, ẹni má jẹ́ ká gbàgbé pé àwọn tó ń support Funke pé nǹkan tó ṣe kò lè pretend. They are all role model. Ẹni tó bá dẹ̀ pé ní role model, àwọn kan gọ̀ débi pé I'm sorry to say, ìwà tí Toyin bá dìbò fún PDP náà máa dìbò fún. Tó bá dìbò fún APC ló just because pé wọ́n like Toyin ni mò ń sọ fún yín o. So nǹkan tá bá dẹ̀ pé ní role model, good behaviour, wọ́n ní láti learn from them as a good example to people, not other way round. Ìwà tí Toyin wù níjọ́ yẹn, sincerely speaking, no matter what happened at that moment, there is a way you can even greet her. Tó jẹ́ pé àwọn èèyàn kan máa ní doubting Thomas pé ó dàbí pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin àwọn people yìí. Yes. They understand. But nídá ó kàn mọ́mọ́ fẹ́ embarrass ẹ̀ ni. And sincerely speaking, Ìyábọ̀ Òjó mọ everything going on. Ó ti mọ̀ pé Toyin Funke ò ní dá lóhùn. Let's be realistic. Òun ló ṣe pé lẹ́ẹ̀mẹ́ta. Exactly. Tẹ́ bá rí díwẹ́ bó ṣe ń kìsẹ̀ ó wà very obvious pé kó kàn ṣáà fi má jẹ́ kójú tì láàrin yẹn pé ó yá ṣáà tẹ̀ máa lọ. Because kí ni kíkí yẹn lẹ́yìn ìgbà tí ó ti embarrass ẹ̀gbà yẹn lẹ wá ń kìsì rẹ̀ ẹni tó bá wo fídíò yẹn dáadáa, they can figure that out. And again, fún write up tí àǹtí Ìyábọ̀ kọ, sincerely speaking, ó wà very obvious pé Toyin ó ti mọ ibi tó ń kù sí náà, ó mọ ibi tó ń wà, òun gan náà ní sense like I said. Ó mọ̀ọ́mọ̀ máa lọ sí irú incident yẹn pé wọ́n ṣe fíìmù, ó mọ̀ọ́mọ̀ máa participate nítorí òun náà ti mọ̀ pé ẹ wò káwáyìn má jẹ́ kó participate. Ṣé wàá mọ̀ wípé Mama Sita sọ ní àná, àbí ta ló sọ ọ́ dà Mama Sita ni wípé Toyin ti débẹ̀ látàárọ̀ o, tó ti ṣe gbogbo arrangement o, tó ṣẹ̀ lọ́lé tó lọ múra o. Imagine. So nǹkan tí mo fi ní àǹtí Ìyábọ̀ alábòsí nǹkan tí mo fi ní èmi fáǹsì àǹtí Ìyábọ̀ ni mí. Kódà gbà tán wá ta fíìmù wọn ní UK, Manchester and bíbá in fact mo kó gbogbo lémi lọ ni. She understand, I love her so much. But lórí kéèsì èlé àbòsí náà ń ṣe, alábòsí ni wọ́n.
because tán bá máa padà sọ̀rọ̀ nípa Tóyìn kò yẹ kán ṣẹ̀ tún wá kọ́ mọ́ write up tán ṣẹ̀ gbé títà ṣé kíjà lè tán ni àbí kó parí pé àwọn invite ẹ̀ sí fíìmù ẹ ti ló ti bẹ̀ yín. I don't think that one is necessary. Bí pé wọ́n kàn fún ẹ̀lì rẹ̀ sí ni everybody ẹ ti ní ó ẹ pè sí fíìmù kò bá yín ṣe ó lóun wá exalted. Okay, now she have apologized like she said. Why tán ṣe kọ́ mọ́ write up? Just for people to know that bẹ́ẹ̀ ṣe ń ro Funke bẹ́ẹ̀ ṣe rò pé ó rí bẹ́ẹ̀ kọ́ ló rí o bí Tóyìn náà ṣe rí ni o àbí as Yorùbá bẹ́mi ṣe rò pé ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn pé this is who Tóyìn is, which is not necessary at that moment. Sincerely speaking, because write up yẹn gan nísìn kí nǹkan tí Funke gan ṣe fún Tóyìn ó lè má dùn tó nǹkan write up táǹtì Ìyábọ̀ padà wá release pé tí mo dẹ̀ bí àǹtí Ìyábọ̀ wọ́n dẹ̀ wá padà wá gbé síta pé báyìí ló ṣe rí ṣé lè wá necessary. Definitely kó kàn rọra dá tiẹ̀ mọ̀ kó withdraw from Ìyábọ̀ nǹkan tẹ́mi máa sọ fún nìyẹn because obviously náà inú rẹ̀ náà ní dùn bí Funke àtàǹtí Ìyábọ̀ ṣe ń ṣe padà ẹlẹ́ran ara ni gbogbo wa èèyàn ò lè máa bọ́ tẹ̀ ṣe kó nínú ẹ̀ máa dùn sí kò possible kò dẹ̀ sí bí Ìyábọ̀ ṣe lè manage àwọn méjèèjì papọ̀. It is not possible. Not possible. Ìkan máa yàgbọ́ fún kan. Ìyábọ̀ ó dẹ̀ ti jẹ́ kó mẹni tóun choose directly or indirectly. Kò lè lóyà sáwọn méjì papọ̀. Exactly. Directly or indirectly. Ẹ wo ìgbà tí Ìyábọ̀ tí ó ń ta fíìmù àwọn méjèèjì. Àǹtí Ìyábọ̀ post fíìmù Tóyìn ẹ̀yọ̀ kan báyìí sórí status last orí in fact story wọn lásán wọn bá advertise fíìmù yẹn. Okay, ẹ ṣe ìyá mi, thank you. Thank you for giving me time. Yes, ma. Ṣé gbọ́n mi ni? èmi ló kàn lè dé Àti Linda ló kàn, àti Linda ò sọ fọ̀. ẹ ṣe ọ̀ṣọ́ ẹ ká sọ àwọn ògbólé ó ti ń fẹ́ sọ ní pé ṣẹ́yìn kan tí Funke àti tó ṣe fún Tóyìn kò sẹ́ni tó lè gbà láyé àwọn tó bá náà wọ́n lè gbà àwọn hùwà bẹ́ẹ̀ yẹn you go and check yourself. God bless you, ma. Go and check yourself. I'll tell you one thing, yeah. Ṣé òyìnbó ẹ má bínú pé máa sọ pé London lè mi gbé and people some of us are from Nigeria. Ṣé tó òyìnbó bá bẹ́ẹ̀ ṣe there's something they will do. Mi ò tí ibi tó òyìnbó bá fẹ́ tẹ́ bá jọ wà party kan náà tó máa if you don't want to talk to her akọ is a little ọmọ pè ní fake smile. You can even just give her that smile and let her go. For the point of the day, you Mo ṣe pa. don't let her go. Dignity for me, for Toyin tó fi ní dignity because kí ni ẹ ó wọ̀ lára kò mọ bó ṣe lè ṣe é. Tẹ́ bá wá wo fídíò ẹ̀ láti ọlọ́jọ́ kò síbi tó wà pẹ̀lú àwọn èèyàn kan, ó kàn ń tẹ fóònù ẹ̀ lẹ́ẹ̀mẹwàá ni because she doesn't feel comfortable anymore. You have ẹ ti shame me already. Àwọn tó ń sọ wípé ó ní ọtí Tóyìn ti ṣe tí gbogbo wọn lọ ti ṣẹ́ra wọn gbogbo wọn ò ń ṣọ̀rẹ́. Kékeré ló ń bá gbogbo àwọn ṣe nínú film industry. Tí wọ́n dẹ̀ lọ find out one or two or three things ẹ rí i pé nǹkan báyìí ló máa bọ́ sí. Tóyìn kọ́ máa pé nǹkan kan báyìí ṣẹlẹ̀ sí òun Ìyábọ̀ bá pariwo Ìyábọ̀ pé tí wọ́n bá wọn ta tí wọ́n bá wọn ṣe film. Is at that moment ló pè lè ṣe mọ̀ pé ó ṣì ń polówó fíìmù ẹ̀ lọ kò sí ó máa ní target tó fẹ́ padà àbá àwọn tó gbówó fún tó fà fi ṣe fíìmù àbí something like that àṣìbá máa pówó wọn padà lọ́wọ́ ẹ̀ kò fẹ́ yẹ tó dàbí ti last year ẹ ní Funke àti ayes kìíní kan nígbà tí Funke lọ bá àwọn English ṣe kò ṣe dúró sí wọn kò ṣe dúró síbẹ̀ ṣèwọ́ ti lọ ó ti kó lọ́dọ̀ wọn tẹ́lẹ̀ lè ṣe máa padà wá ni ilé yóò rí bẹ́ẹ̀ ẹjẹ́ alẹ́ láti forgive and forget. To me, Funke is a proud person, only gbéraga. And to bá sọ pé no is no. Auntie Ìyábọ̀, I don't know what to say about you. The only thing I think you did is you didn't play diplomacy between two of them. You didn't do right thing. Because nígbà tó pé Tóyìn ṣe bẹ́ẹ̀ yẹn, Funke ṣe bẹ́ẹ̀ yẹn, right there and there, àti Tóyìn lọ́tọ̀ ṣe bó rẹ́rìn. Now, a major notice the maybe people didn't know. Maybe mo get it wrong. Nígbà tí Sínkírátù Síndodo ó wà níbi ilẹ̀kùn báyìí tó ń tẹ fóònù ẹ̀. Funke fẹ́ wọlé.
they didn't greet each other maybe later on not greet ara wọn ó gba síkátù tí dodo ó fi kọjá wọlé that kí ni ẹ wà lórí YouTube do you understand me kò sí ẹ tó dàgbà jù ó náwó ẹ fún ara ẹ ni tó iná lówó ara ẹ fún ara ẹ ni ó lè sọ pé òfẹ tí nǹkan débi tó dé tí wọn tó débẹ̀ àwọn èèyàn kan náà ló wà ń bẹ̀ tó bá máa kó ọbẹ àwọn èèyàn náà ló sì máa wà ń bẹ̀ so don't think all that gbogbo àwọn tó bá ṣe fíìmù tó bá ti ṣe é ó máa lé wọn lọ tìní ní ṣe wedding ó lọ wedding ẹ ipò ló tìní ní mọ́ ọmọ gẹ́ẹ̀kan báyìí tó máa ń bá ìyàwó Lateef Adédìméjì ìyàwó ẹ̀ ọ̀rẹ́ ẹ̀ kan báyìí tó máa ń bá ṣe tí ẹ̀ ń kọ́ pé àti Toyin àti Funke o tó bá ti ṣe wàá blọọkì wàá ṣe bí pé wọ́n lè yàn who are you ó tó lówó àwọn onífíìmù Amẹ́ríkà ni tó lówó tó wọn ni ènìyàn tó kéré jù ní fíìmù industry London tó ń ṣe fíìmù London even his standard carnation ló tó wọn náà ìgbéraga ìṣánlẹ̀ ni tí Tóyìn bá ṣe ẹ̀ tó bẹ́ẹ̀ mi ṣe kà ní ìwé mímọ́ pé tíyàn kan bá ṣe ẹ̀ wàá pè wá sọ pé nǹkan báyìí ló ṣe fún ẹ lè ṣe pé Ọlọ́run ń ṣàbòsí ṣèbí gbà kan ló ń bá òṣèré tí wọn kò sóbìnrin tí kì í ṣàbòsí tọ́nìbọ̀dì tí ì ṣàbòsí gbogbo wa lálábòsí alábòsí àníwá. bẹ́ẹ̀ ni kẹ́ni ṣèjọ́ wà tí Ọmọlá Badmus nígbà tí yẹn lose weight ó kọ̀yìn sí ìyẹn náà kọ́ pé kò wà happy pẹ̀lú ohun tó kóun bẹ́ẹ̀ sí lose weight. tí a wà ń bẹ̀ ni kì í ṣe yẹn ló fàjà wọ̀. no mi ìmọ̀ kọ́tọ̀ but èmi kàn sọ ni at the end of the day you cannot be the top Funke Owe to me I don't care what people say Funke from the day one I've known you bó ti yẹ pẹ̀lú àwọn onífíìmù tí bá ń ṣe rí you have only ìgbéraga ó believe pé wọ́n nìkan ni ṣé lórí ìlàlàyé yìí ni ṣé bẹ́ẹ̀ ní Nàìjíríà ló jẹ́ èèyàn kan fún ọ níbi Yorùbá side àwọn English yẹn ò lè bá wọn amẹ́lòmẹ́lò ló fẹ́ máa bá jà wà bẹ́lẹ̀ jà gbọ́ ló máa ṣe gbogbo abá gbogbo ọ̀jẹ̀ ta ká ló máa fi ṣọ̀rẹ́ àbòsí ló wà sí Ìyábọ̀ jẹ́ fi dọ̀rẹ́ padà báyìí àbòsí lẹ fi ṣe ṣé tó pé Ìyábọ̀ bọ́ ẹ lọ́dún lọ ṣe ìdí ẹ àbó ti ṣe ìdí ni tí ẹ náà gún abẹ́rẹ́ sí ibi kẹ̀kẹ́ ewúro lábẹ́ ọlọ́mọ méjì kí ló dé Toyin kò dáa Toyin has a bad side of herself ọ̀nà máa ń ṣàbòsí gbogbo alábòsí ẹni tó bá lóun ṣàlàbòsí tó náwó sókè nígbà tí Jésù kọjá tó ń bá ṣẹ́wó sọ ọ ní Jésù sọ fún wọn pé ẹni èwo nínú yín tó ti ṣẹ̀ṣẹ̀ kò sí ìtò lè dánwọ́ so oníkálukú lè tòkù yẹ ààrẹ lè tòkù. wọ́n mi ẹ̀ tọ́ mo rí pé inú ń bí yín ẹ má àgbàlagbà ń sọ̀rọ̀ tán ẹ tún tọ́jú ẹ̀dọ́jọ́ mi wọ́n máa tún ṣe mí kẹ wá tọ́jú ẹ̀dọ́jọ́ mi. Good morning, Atupa. Can I speak now? Àdóyìn kọ́ ló kàn ó àdóyìn kọ́ ló kàn ó ẹ̀yin kọ́ ló kàn dóyin o. Good morning, Atupa. Good morning. Thank you for meeting me, and good morning, everybody. Yes. You see, all of us are just being sentimental, and there's one very important thing that we're not pointing our direction to is self-respect. And I'm not going to say too much, but I'm going to say that according to what Yabo just posted, she's just trying to say that. Can you hear me? A call just came. Can you check the clear phone? Yes. Okay, Emma Bino. So Toyin needs to understand that she needs to learn self-respect. You understand? And another thing we need to know is this. You cannot tell them how to react. It's just like I cannot predict what my aburo will do. Only formulating pada. The damage has been done. Whatever Toyin did, whatever Funke did, nobody should judge either of them. The problem here is Iyabo. Iyabo knew that these two people are not in good terms. Now, according to Iyabo's speech again, it looks like what he forced Toyin láti kí Funke. But you can't tell people to do that. You know, I'm not there, neither of us. Because anybody don't want baby right. She understand so. But according to I'm just saying everything according to what Iyabo just posted. Oh, what's that big pay? What is so fun Toyin pay? To bati we Funkenta koki. But you know,
ẹ lè sọ pé kíyàn máa kíyàn torí pé ó jàbúrò. Funke dẹ̀ tí wá Ìyábọ̀ tó ti wá sọ wípé indirectly I'm not going to be an enemy to Funke the second time because of you. Ṣètìrí nǹkan tó tún ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. So everything gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí orí Tóyìn la máa gbé sí self-respect ni. She needs to respect herself. If you see but somebody's body language, this person doesn't want you to say hi to them, just move on. I don't have to say hi to you. I don't have to say hello to you. I'm going to move on to the next person. Bó ṣe fi tó bá jẹ́ mi ní bí kíní mi ṣe gbá lórí ni, I will turn back and look at you. Did I hurt you? Do you understand what I'm saying? It's called self-respect. I don't have to say hi to you. Èmi àti ẹ̀hún sọ̀rọ̀, I'm maintaining the same energy. Everything. That's so I love Funke. I love Toyin. I'm not a fan of either of them. If the movie is nice, I'll go there and watch it. But Toyin is the problem here. Toyin is the problem. Toyin needs to understand that not everybody deserves your respect. Sometimes it's just a little courtesy. Hi. What's it on? And if I say hi to you, Toka notice, okay? Hi, nobody would have noticed. But I want the whole viewers to see that I have respect. That's where the problem is. Do you understand? And we should learn to teach our girl child. Let us take this as an example. Let us teach our girl child. This is a lesson for all of us. Let them teach them that you need to teach yourself self-respect. Take to understand it, Yami, and thank you for bringing me here. Thank you. Eshe. Láti ọ̀pọ̀ ọjọ́ mi bọ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́ mi, mo fẹ́ sọ̀rọ̀ kan ni mà. Okay, sọ̀rọ̀. So, nǹkan tí mo fẹ́ kó yà wọ̀nyàn ni pé kíkí. Ta ló mí ìtì ló bá? Ẹjọ́ má gbàgbé mi náà o. Ọlọ́run nígbà gbé gbogbo wa mà. Like kéèyàn kò sí big deal ń bẹ̀. Ní pé kéèyàn. But tábà àti Funke la. Àǹtí mọ́mí tí ẹ sọ̀rọ̀ mà. Ta ló kàn án? Jẹ́ kí mi sọ̀rọ̀ mà. Ẹ sọ̀rọ̀ ẹ Ṣé màá ṣe ti kàn mí báyìí? Okay mà. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ jọ̀ọ́. Ẹ kó ètò. Just few minutes. Ṣé nǹkan tẹ́mi kọ́ nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni pé I don't know what Toyin's problem is because why does she goes about greeting people? There's something they call self-respect. I think she kind of lack it. To be honest, mo bu Funke. You don't tell people how to react and you can't teach people how to express their feelings. Okay, fine. Anytime you're learning fall out with anybody who are very natural. But nǹkan tó yé mi pa Toyin ni pé máa kí àwọn èèyàn kiri ó tún kí irú ọmọ kékeré Priscilla ṣé Priscilla kó kúnlẹ̀ fún torí mi mọ̀ nǹkan tó lọ síbẹ̀ sí tó lọ ń kúnlẹ̀ fún Priscilla tó tún kúnlẹ̀ fún àtúbọ̀tán àdòdòṣì tó lọ kí Priscilla sorry Priscilla kò kúnlẹ̀ fún náà ìwọ ń kúnlẹ̀ kí mọ́mì Priscilla gan kò kúnlẹ̀ fún ẹ ọmọ ẹ kàn kí ó kàn dì mọ́ I mean it's high time she realize herself that she's a superstar. And she should give herself that respect that she deserves. To me, ó lè jẹ́ pé Funke feel pé that's the best tó lè react. She understand human being ní gbogbo wa. Ìgbà mi a máa ń gbàgbé kámẹ́rà. Ìgbà ìwọ tó jẹ́ pé o ṣe dáadáa bóyá inú sí bí Funke obviously o tún wá sọ àti Funke ẹ̀kíní ẹ̀kejì ẹ̀kẹta. O ní láti máa fake fáwọn èèyàn pé to me ojú ayé I don't know àbòsí ojú ayé ni mo rí gbọ́ àwọn kan bẹ́ẹ̀ sí. And mo dẹ̀ tún rí pé inú Ìyábọ̀ Òjó dùn sí Toyin because ẹ̀yin náà jẹ́ ká fi ṣúra ara wa wò first àríyànjọ tó kọ́kọ́ ṣe years back Toyin wà ń bẹ̀ ẹ wá fẹ́ tún ṣe mí owó lóhùn àbélébù inú èèyàn ò ní dùn sí èèyàn bẹ́ẹ̀ yẹn náà ṣẹ́gẹ̀t but Ìyábọ̀ mú mọ́ra ẹ máa ṣe nǹkan normally Ìyábọ̀ ò ní kí Toyin bẹ́ẹ̀ kó ṣe ẹnu bẹ́ẹ̀ sí láíláí ok kí ni mí ní irú ẹnu tó ṣe yẹn ó kàn ṣe ṣé wọ́n ṣe ń kíyàn nìyẹn bẹ́ẹ̀ kí ni Toyin gan lọ káàkiri tó ń kí àwọn èèyàn fún kí nìyẹn ni ò tí ì yé mi ṣé kò lè jókòó ni ìwà àwọn kan bí wọ́n sọ pé ìwà níwà burúkú ni tó yẹ kó ti gbà lọ́wọ́ èèyàn láti kékeré kékeré tọ́wọ́ bá ti bẹ̀ jù ọmọ nípa jókòó síbẹ̀ yẹn. Tọ́wọ́ bá ti bẹ̀ jù ó yẹ kó ti bá wí láti pé ẹ sọ wípé wọ́n bẹ́ bẹ́ẹ̀ ni mà wọ́n bẹ ṣé wọ́n pé ìwà níbo tó máa ìgbà tí mo kéré èmi náà máa ń ṣe kinní yẹn gbéyàn lọ níwájú ilé wa máa pariwo àti rọ́dà
every party and going all around. She won't sit down. Mama will walk in the you walk kiri. Mama ti won kiri ki ko lo ma che to lọ ṣe sọ́dọ̀ wrong person. Funke o de gbagbo. Kò fi we pamọ́. Kò pretend e tó bá ó bá sọ go do jo igbo lohun. And ẹ jẹ́ ká sọ tòótọ́ tí fíìmù tó Funke bá jáde ó máa ń wọ everybody láti wò kò kí àwọn èèyàn wo fíìmù Funke pẹ̀lú interest tán ní kì í ṣe pé torí kí wọ́n pìtì Funke ó jura wọn lọ ẹ jẹ́ ká gbàgbé pé kí ni àwa yìí dára fan Funke ni wà o. Láti mo wúra ẹ ní láti sọ ó lọ ti lọ́wọ́ ó ti jẹ́ because Funke máa ń lọ́kọ̀ lọ bóyá máa ń ṣe àmọ́ tó yóò lọ́kọ̀ lọ. àti kékeré ló ti mọ yín lára ọ̀rẹ́ gbẹ́nu ẹ̀dá kéye kí Sherry Ìyábọ̀ Òjó bó ṣe jáde fún clarification ẹ̀ náà ò bad. Because àwọn èèyàn ti sọ pé ẹ ṣe Ẹ̀ka sọ máa. kò bá Atupa nation. Ẹ̀ka sọ máa. Ẹ̀ka sọ gbogbo ilé o. Ẹ ṣe fún àǹfààní tẹ́tí ẹ̀ fún wa yìí kódúkálukú fi share opinion títí ẹ̀ a sì mọ̀ pé opinion gbogbo wa lè dọ́gba. But mo really happy nítorí pé opportunity tẹ́ fún mi. Àkọ́kọ́ náà mo fẹ́ sọ fún wa pé Yorùbá ni wá. Ẹ má bínú ṣé ẹ máa fi honorable Atupa sí Honorable Atupa nation. So ẹni sọ Yorùbá ni wá a máa ń try láti sọ pé tẹ́ bá rí 70% Yorùbá ó wà náà àṣà wa pé ká respect èèyàn tó bá jù wá lọ. Ṣé nǹkan tí mo ń sọ yé yín nítorí pé àǹtí Toyin wọ́n respect àwọn tó wà wájú wọn kò sí nǹkan tó bàjẹ́ ń bẹ̀ bọ̀ mo wá fẹ́ sàn kankan sí pé pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn ẹ lè mọ bó ṣe affect ọ̀pọ̀lọpọ̀ nù wa. Ìlú òyìnbó níbi táwa wà níbí báyìí pẹ̀lú nǹkan tí mo rí yẹn mo pé ọmọ mi tí èèyàn bá fi ọdún mẹ́wàá jù ẹ lọ kò gbọdọ̀ pé láǹtì mọ́ nítorí yes ma nítorí pé àwọn tá pè ní celebrity àwọn tá ń wò níwájú wa tí wọ́n bá ṣe irú nǹkan báyẹn tí àwọn èèyàn kan bá dẹ̀ ṣe ń rí shut up over place tí àwọn èèyàn kan bá ṣe ń rí ní pé kò sí nǹkan tó bá dé bẹ́ẹ̀ wàhálà ìbò ti lóyún bí mo ṣe wà gbogbo ẹ̀yin ọlọ́mọlẹ wá kú. Ẹyin sọ̀rọ̀ tí àwọn èèyàn kan bá rí pé kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀ wọ́n pẹ̀lẹ́ ni yóò ń kíra téèyàn bá kí ẹ tí èèyàn tí kò bá kò yẹ kó lọ kí ń pé kò yẹ kó lọ kí ó mọ̀ pé wọ́n ń kíra tẹ́lẹ̀ bọ̀ á gbàgbé pé ẹlẹ́ran ara ni wá ẹ lè rí èèyàn kẹfun ní ọwọ́ títí ẹ̀ tí gbogbo èèyàn kan ló máa jẹ́ ọ̀rẹ́ yín especially nílùú bíi tàwa bíbá yìí a lè rí yóò bá ara wa kakọ̀ máa kọjá lára wa a kò lè sọ ẹ káàsán máa afternoon máa kóríkà kú máa ló ń tẹ̀ kò ń ṣe pé ọ̀rẹ́ ni wá kò ń ṣe pé torí à ń sọ̀rọ̀ bọ̀ tí èèyàn bá respect ohun èèyàn kan tí ò yẹ kó respect wọ́n máa rí èèyàn as nothing nǹkan tó ṣe Toyin nìyẹn. Ẹlẹ́kejì tí mo fẹ́ sọ wọ́n sọ pé ó ṣẹlẹ̀ ní 2024 ní ìgbà tí Toyin pe lady kan sínú movie ẹ̀ tí lady yẹn lọ polówó fíìmù fún Funke wọ́n ní lady yẹn alábòsí wọ́n ní lady yẹn ṣalábòsí ó lè polówó fẹ́lómi ó lè lọ sí premier ẹlòmí bọ̀ Ìyábọ̀ Òjó tí Toyin rí bí àǹtí ẹ̀ ní 2025 kò polówó fíìmù Toyin Abraham rárá bọ̀ wọn ò rí nǹkan tó bàjẹ́ bẹ́ẹ̀ bọ̀ nígbà táwọn Toyin titans tọ́ àtàkì lady yẹn gbà yẹn wọ́n sọ pé àwọn fans ẹ̀ ti wà toxic jù. láti last year 2025 ni mo ti rí pé a lot is going on Toyin ò kàn fẹ́ rí ni kò fẹ́ rí àwọn èèyàn dẹ̀ rí pé relationship yóò lè work bí ti tẹ́lẹ̀ mọ́. nígbà tí àǹtí Ìyábọ̀ pè last year ní ìgbà tó ní CP àbí cinema pointer wọ́n ní Funke ló ń fún ní owó kó bá fíìmù èèyàn jẹ́ kó ṣe gbogbo ẹ̀ àǹtí Ìyábọ̀ wọn ń jà without facts bọ̀ nígbà tọkọ right up yìí sìn ó dàbí pé torí wọ́n like àǹtí Toyin lọ ṣe ń support ẹ̀ pé nǹkan yẹn wọ́n kàn sọ ni nítorí àwọn support Toyin but to be sincere right up tọkọ yẹn ó yẹ káwọn èèyàn rí pé pàṣẹ wà nù ẹ̀ wọ́n sọ pé kí Toyin má bọ́ síta sọ̀rọ̀ bọ̀ ó ráì fún àǹtí Ìyábọ̀ láti bọ́ tó bá tẹ̀ pé wọ́n sọ sọ́ọ̀rì ọ̀ wọ́n ní kí àkọ́kọ́ má bínú kí kejì má bínú kò dá bó ṣe sọ èèyàn kan dà the boss kò dá rárá. nǹkan tí mi kàn fẹ́ sọ ni pé pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn àwọn èèyàn lè má mọ nǹkan tó ṣe jẹ́ aṣíwájú àwọn tá à ń look up sí nìyẹn wọn ò ní mọ one or two ways tó fi affect àwọn èèyàn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí
èmi ti sọ pé mi ò ní sọ fún ọmọ mi kó máa respect anybody irrespect of anywhere bóyá Yorùbá ni o bóyá kìíní ni o anywhere tó bá ti rí wọn pè wọn lórúkọ nítorí pé wọ́n máa padà fi ojú rẹ̀ jẹ ni wọ́n máa padà sọ pé torí o ti ń pè wọ́n láǹtì wọn ní wọ́n ń pè wọ́n náà deserve respect látọwọ́ wọn. èmi ní mẹ́ta ọ̀sẹ̀. Yes, ma. Ọmọbọ́láńdé ló fún ó sọ̀rọ̀ mi. Honorable ẹ ṣé gan ma. Thanks for the opportunity. Okay, nǹkan tí máa sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ premier yẹn then ti that cinema issue tí Tóyìn ti sọ̀rọ̀ ńgbà yẹn then nǹkan tí àǹtí Ìyábọ̀ sọ léni. Okay, nǹkan tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn I don't understand why people are blaming Tóyìn pé ó ń kíyàn. Àwọn èèyàn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n ní lè sọ fún yàn bó ṣe máa react. So why are you now telling Tóyìn yín pé kò yẹ kóun náà máa kíyàn kiri? Ẹ jẹ́ kí gbogbo wa ẹ jẹ́ ká normalize láti má máa agree pẹ̀lú nǹkan tí ò dáa. Èèyàn kíyàn káàkiri omi pé èèyàn burúkú. All these people dẹ̀ ń rí ìkún ṣe gbogbo àlọ́ ríra wọn. So ẹ̀kan kan tó bá ríra wọn I don't think there's anything wrong pé ẹ jẹ́ ká kíra because in another 1 year ẹ̀gọ́ ẹlòmíì lè máa ríra wọn. So there's no big deal pé èèyàn kíyàn. Then àti Funke on the other side. Téèyàn bá wá kíyìn tẹ̀mọ̀ pé ẹ fẹ́ kí. There are ways tẹ́ pé ẹ máa dẹ́ni yẹn lóhùn everybody náà máa mọ̀ pé ẹni kọ̀ rọ́jú dẹ́ni lóhùn ni. Ó yẹ kó fi maturity sí. Wọn ò need àti embarrass èèyàn ní public. Bẹ́ẹ̀ because in the process tẹ́ fi pé ẹ fẹ́ embarrass èèyàn yín náà embarrass ara yín níbẹ̀. So nǹkan tí mi máa rí sí ọ̀rọ̀ yẹn. Then ṣẹ́rí nípa ọ̀rọ̀ cinema tí àwọn Tóyìn jáde ń gbà yín wọ́n sọ yí pé wọ́n sabotage ọjà wọn and all of that. Wọn ò dárúkọ anybody cinema ló ń bá wí. Ẹ jẹ́ tó bá àwọn cinema yìí ṣe máa operate fún yín. Everybody ti mọ̀ pé àǹtí Funke máa ń ní upper hand ní cinema. Ẹ dẹ̀ mọ̀ pé eye percentage tó bá yọ lórí iṣẹ́ Tóyìn ló máa yọ lórí iṣẹ́ Funke ló máa yọ lórí iṣẹ́ every other person. Okay, àǹtí Funke wọ́n ti mọ̀ pé ó kéré jù àǹtí Funke máa wọ 1 billion. Ṣàǹkó 40% ló máa yọ bẹ́ẹ̀ no I don't actually know how many percent tó máa yọ anyway but eye percentage tó bá yọ lórí 1 billion yẹn ló máa yọ lórí ẹni tó bá ní 200 million. 40% náà ló máa yọ lórí ẹni yẹn náà fún every other person tó bá gbé movie. So ẹ jọ̀ọ́ àwọn yẹn ń ta ọjà ni wọ́n ti mọ̀ pé eléyìí máa mú owó wálé ju every other person lọ. So àwọn wish láti ta ọjà ẹni yẹn. So ìgbà táwọn yẹn call out anybody cinema ló ń bá sọ̀rọ̀. So mi ò feel pé yẹ káàntì Funke take it to heart. And kò dẹ̀ ṣe Tóyìn nìkan ló sọ̀rọ̀ yẹn. And they didn't mention wọn dárúkọ producer cinema ló ń sọ. Cinema máa ń ṣe dáadáa. Ọjà tó bá tà jù lọ fẹ́ tà. Aráwọ̀ èèyàn tó sọ wípé àwọn lọ rà àwọn fẹ́ ra 10 tickets. Wọ́n kó 5 ti kìíní wọ́n kó 5 ti. Dáadáa. Àǹtí Funke kọ́ ló wá tó ní kó wá ṣe bẹ́ẹ̀ fóun. Tóyìn kọ́ ló wá tó ní kó wá ṣe bẹ́ẹ̀ fóun. Cinema ló ń tajà tiẹ̀. Cinema ló fa ìjà tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ tó padà tó wá dájà lẹ̀ cinema ló fà. So we should stop blaming anybody. Èmi kò like pé àǹtí Funke snob Tóyìn Abraham. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Àpọ́nlé díẹ̀díẹ̀ lára ń fẹ́. Ó yẹ kó yìí lè respect pé ó tẹ̀ wá pọ́nmílẹ̀ àti kó lè respect àǹtí Ìyábọ̀ pé torí ẹni tí wọ́n bá ṣe nǹkan jẹ́ ó lè jẹ́ yìí tàgé sọ pé wò má kí mi mọ́ láyé ẹ̀. Àtijọ́ agree pé àní call ara wa out publicly. Kí lóye tó wá call me out publicly? Ẹ lè jọ iron it out privately. Ẹ ní láti wá ṣe understand. Then lórí right up àǹtí Ìyábọ̀. Mo feel pé I don't know. I think she's trying to like pick one side. Taba wo that then tó bá wo kíní yẹn. She's just trying to let Toyin know that because kò possible lè ṣe dọ́gba láàrin àwọn méjèèjì. I think the best thing for her to do is just tẹ́ bá ti mọ̀ pé lè parí ìjà ara yín. Ẹ jẹ́ kí n yẹra fẹ́yìn méjèèjì. Best thing to do. Because kò sí bó ṣe máa wà pẹ̀lú Funke tó ní ṣàbòsí Tóyìn. Kò sí bó ṣe fẹ́ wà pẹ̀lú Tóyìn tó ní ṣàbòsí Funke. O lè dọ́gbọ́ o lè nífẹ̀ẹ́ àwọn méjèèjì dọ́gba. So best thing for her to do is just to let's go. Thank you, ma. Thank you. Jẹ́ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ àti ìgbìmọ̀ tó kàn. Ẹ káàsán. Nǹkan tí mi kàn fẹ́ sọ ni wípé Tóyìn nǹkan tó jẹ́ kí àwọn èèyàn máa respect wọn ni pé ó ti ṣó pé ẹmọ àǹtí mi rò pé ẹni ọlá tó ń pe Funke àti Ìyábọ̀ lórúkọ gan mi rò pé ó ju Tóyìn lọ. So Tóyìn ní láti
tí wọ́n bá ti gbé rẹ̀ wálẹ̀ jù wọ́n máa disrespect ẹ̀ because kò yẹ kí no matter anything ṣé Fúnkẹ́ gan lè bá Wùmí dánwò nǹkan báyẹn wò léèyàn bá kí ẹ hi ó tọ́ bọ̀ ó disrespect Toyin and that was too much so Toyin ní láti respect her and number 2 Toyin ní láti realize wípé ìgbà tí Ìyábọ̀ ń jà fún ìgbà tí Ìyábọ̀ ò ṣe fíìmù nísìnyí ó ti di competition Ìyábọ̀ ò ṣe fíìmù time yẹn tó ń jà fún Toyin listen everybody di orí ara ẹ̀ mú ni kí Toyin realize ó ti di competition so everybody and Toyin will write that Ìyábọ̀ we choose Funke sí Toyin because Funke ló ń reign Funke ló máa jẹ́ kọ́jà ẹ̀ta sí Toyin. ṣé kò pè kọ́tà yìí fì nìyẹn. Yeah, nǹkan tẹ́mi fì nìyẹn because time yẹn tí Toyin tí Ìyábọ̀ máa jáde tá jà tá wá sí social media tá bú Funke Ìyábọ̀ ò ṣe fíìmù nísìnyí ó ń ṣe fíìmù so kí everybody kó di ara ẹ̀ mú and gbogbo àwọn tó ń sọ pé fún gbogbo àwọn tó ń sọ pé Funke wà selfish Funke ò fẹ́ kẹ́ anybody tó bá jẹ́ mi náà mi ní fẹ́ kéèyàn tó mi because èmi gan ò fẹ́ wá sílẹ̀ kí everybody Funke ní láti wà selfish because ó ní láti love ara ẹ̀ kó tó lè love anybody. ẹ̀yin kò ní fẹ́ kéèyàn tó yín. Yeah, everybody lè ṣe tiwọn kò sí anybody tó fẹ́ wálẹ̀ kò sí èèyàn tó wà lókè tó fẹ́ kó wá sílẹ̀. sọ́kùnkẹ́ anybody wálẹ̀ bọ̀ ojú ọ̀run. No, because everybody ń pariwo pé Funke love ara ẹ̀ Funke wà selfish yeah yóò máa wà selfish because you have to love yourself. ó ní láti ó fẹ́ kò sí èèyàn kò fẹ́ ṣé Funke máa ní gbókè ní sọ okay mo ti make 3 billion lókè pé yá kí n wá sílẹ̀ kẹ́lómi no òun náà máa fight pé kóun wà lókè ni so everybody kó dorí ara ẹ̀ mú kí Toyin kó dorí ara ẹ̀ mú and Ìyábọ̀ mi mọ bó ṣe ń cope láàárín gbogbo àwọn ẹmọ wàhálà yẹn èèyàn ti ń dàgbà 40 something almost 50 ká máa yan di ká máa wà láàárín ibi tí wàhálà bá ti wà mi ò rò pé mo tiẹ̀ lè cope ń bẹ̀ rárá ibi tí màá ti sọ̀rọ̀ tí màá kúrò bẹ̀ tí màá rò pé ṣé mi ti sàn kan báyìí tí wọ́n á sọ pé mo sọ pé ẹmọ náà kó sí bó ṣe máa wà láàárín ní mídùn yẹn tí kò ní sí pé wọ́n máa fẹ́ sọ̀rọ̀ gbá sọ̀rọ̀ àwo tó gbogbo nǹkan báyìí wọ́n ní láti avoid ẹ̀ kọ́dé nǹkan máa advice Toyin ni wípé kí Toyin kó respect her kì í ṣe dandan everybody àǹtí she need to stop it lórí ara ẹ̀ ní káàkiri wà ní bísínẹ́sì ní everybody ń ṣe kò sí àǹtí kankan kò sí èèyàn kankan tó wá ka bíríìjì lẹ́kọ̀ọ́ Ìyábọ̀ fẹ́ ṣe bísínẹ́sì ẹ̀ ló dẹ̀ máa choose èèyàn tó máa jẹ́ kọ́jà ẹ̀ta. Yes táìmù tí Ìyábọ̀ ní àkókò rìn ó fi yàtọ̀ Ìyábọ̀ ò ṣe fíìmù Ìyábọ̀ ò ṣe fíìmù nísìn. mo tún ṣe àlejò yìí o. next year tí bá ṣe fíìmù gan tí Funke ò bá sí níbẹ̀ Ìyábọ̀ máa jà kọjá tiẹ̀ náà tà ní tó wà dé ẹlòmíì náà mú ni so kí Toyin yọ àǹtí yẹn kó wọ́n ń kún ọ̀tán everybody kò yẹ sí ọ̀kan tó ń bọ́ èèyàn kan tò sí ìyáálé ilé ni Toyin tó bá ti wà láàrin ibi tó ti máa disrespect ẹ you need to leave that circle. Married woman who disgrace who rubbish wo nìyẹn tí wàá kí èèyàn kan Toyin gan fọkàn wáyé tó ti máa dìde lórí chair lọ máa kí wọn wáyé tó ṣe wéèvù wọn látọ̀kan bí mo ṣe wà yìí ẹ bá ní ìgbéraga ni ó bá dùn mí lọ pẹ̀lú 10 years tí bá ti rí pé sákùn yẹn kò ń ṣe sábò ọkọ ni má ti kí ẹ wáyé tó ń dìde lọ kí wọn ṣọmọdé ni ẹni wọ́n fi 3 years 2 years jù ẹ lọ ẹgbẹ́ ní gbogbo yín stop calling them aunty tó bá dẹ̀ pé wọ́n láǹtì respect yourself respect your husband kí èèyàn kan máa kí èèyàn kan lọ́ọ̀kan kó máa kó sọ ojú nìyí wọ àti ta ni ó tiẹ̀ try máa gbá orí ẹni náà kílẹ̀ òpin ni ó kí ẹ ò dá mi lé ká ní ẹ kí ló jẹ́ everybody nílẹ̀ kó wọ́ ni everybody ni competition ni it is business kò sáà gbọ́dọ̀ jọ rẹ̀ competition ni Toyin kó respect ara ẹ̀ tó bá rí wọn tó bá fẹ́ kí wọ́n nìyẹn kò sí ẹ̀rọ tó ń sọ bills ẹ̀ nobody's paying your bills Funke should be on her own kí Toyin náà wà lórí ọwọ́ ẹ̀ that is it and Ìyábọ̀ too should be on her own Toyin stay away from all of them tó bá ti pay ẹ̀ Ìyábọ̀ is into the business now it is competition period. ẹ ṣe. ṣé mo lè sọ next. Yes, okay. Ẹ kásán. Nǹkan tí mo fẹ́ bring out ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ drop yìí wọ́n sọ̀rọ̀ dáadáa but ó kọjá pé mo fẹ́ bring ó ní nǹkan bíi ẹyọ kan tí mo fẹ́ change like the notion. According to the write-up tí Ìyábọ̀ kọ ó sọ síbẹ̀ ó ní wípé Toyin kódà ó ti sorry even before náà pé
Toyin ló sọ fóun pé kóun ṣe the return of Arizona. Òun ló advice òun. Ó lóun ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Toyin really do. Tẹ́ bá rí tó ẹ máa mọ̀ pé Toyin really love Iyabo a lot. So it's not this bẹ́ẹ̀ni. So even though ìgbà tí ogun Abuja ọlọ́pàá ṣe nígbà mi ṣe rí mo fẹ́ drift bákan kí ló ti po Lizzy nígbà mi ó máa ń sọ òótọ́ nígbà mi kedere kò ṣe òótọ́. You understand? Àwọn míì wà tó máa ń frame, but there are some truth in some things. I'm saying very few things she says. So I'm still coming back there anyway. So ìgbà tí Abuja gbogbo kíní ẹ̀ Toyin ló dúró. That's why tẹ́ bá rí ìgbà tí Toyin ṣe birthday. Iyabo kọ síbẹ̀, happy birthday, my everything. For somebody to call somebody my everything, you should know that wọ́n ti rìn jìnnà lọ. So we can back padà sí nǹkan tí ẹni yìí sọ. So Toyin ló kọ́kọ́ mú as ẹni tó máa act Toyin is in a film tẹ́ bá wo write up ó wà nínú eré ẹ̀. Toyin ló pull out ní dime minute because I'm very sure but Toyin gan ló máa jẹ́ lead actor. Yes, ó pull out because emo ìgbà yẹn ó lọ sí Canada ó dẹ̀ ń ṣe run city ẹ̀ prophecy left and right tó jáde èmi fún ara mi tí mo jẹ́ ordinary person fan gan àlá tí mo lá kódà mi lálàá fún celebrity kò kàn mí bẹ́ẹ̀ ni mo ní láti gbà kí ló kàn mí ibi báyìí tí mo wà mo ní home care I have my business I have lot of things that I'm doing so kí ló kàn mí pẹ̀lú social media kódà ọ̀rọ̀ Toyin ló tẹ̀ jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe social media yìí because there's no time. Kidding, but it was very strange to me. I've never in my life. I had to tell my husband, "Come me me then me be ko si pe ke la kala mi ma se o." Mo wa bere. Emi o de really like it Toyin lo titi be. Kini mo like Funke. But alaye, mo wa sha la le pe kini ma wa se. It was a very bad dream nípa cinema film. Mo se lala yen ni mo wa send message sí Toyin. Very strange pé èyàn tí mi ò ever ríra mi kí pé mo fẹ́ send message sí sẹ́lẹ̀ kí ló kàn mí I'm not a social media person. It was a very bad dream. Like I was just telling her, no, confess some be by me, but she just need to be careful and they were patient. Then and she replied, "Wani, go die be towards the kini ni mo lo fake ghost accounts." Bẹ́ẹ̀ni Toyin bẹ́ẹ̀ni so because wọ́n ní àṣẹ kí n jẹ́ kó mọ ẹni tó ń message to my surprise ó reply later ni o wọ́n ní talẹ̀ ni mo ní kó má worry pé anonymous ni pé she doesn't need to know me pé ṣe tán ọ̀rọ̀ bẹ́ẹ̀ni Ọlọ́run mo dé reply mo dé ní anonymous ni pé wọ́n ní láti mọ̀ mi but pé mo kọ̀ sí nǹkan tó lọ́run ní pé mi nísìnyí pé mo dẹ̀ ní bọ́ mo ti pray nípẹ́ ọkọ mi gan fi mí rẹ́rìn pé ìwọ because ẹni bí alámì báyìí ó lè kàn lè lọ jìnnà báyìí nítorí èèyàn tí mo jẹ́ so kí ni nǹkan mò ń jà láti sọ so ó mú kì í ṣe pé Toyin gangan fún ara rẹ̀ ló pull out kì í ṣe pé bóyá èèyàn kan máa jẹ́ kó tà ó dẹ̀ sọ pé ó ní èmi náà sọ wọn ló máa ní reason tó fi pull out. Bẹ́ẹ̀ni no reason tí Toyin fi pull out pé ìgbà yẹn ló ó ṣe meet and greet ó dẹ̀ tún máa travel lọ sí Canada nígbà yẹn even Toyin tí mo mọ̀ dáadáa ó máa wáyé. Then again bóyá jẹ́ ká tó wá sọ wọ́n ní pé Iyabo náà pull out nínú oversabi aunty bẹ́ẹ̀ni Iyabo pull out because Iyabo was in oversabi aunty I saw it on her platform. Wow. Bẹ́ẹ̀ni so kíni ó ti rí ọ̀rọ̀ yìí ti fẹ́ ń deep o ó wá fẹ́ máa fún mi ní clarity sí dream kéré ọ̀rọ̀ tá à ń sọ yìí ó deep jù bá ṣe ń rò lọ. I'm telling you, it's beyond cinema sabotage. It's beyond orogún ọjà ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ láàrin àwọn méjèèjì. So as I was saying, Kini Ocha pull out. So the pulling out to pull out is not because Funke was better than Iyabo. It was because Toyin Funke pull out from that distance. So now let me come back to what I'm trying to say. Iyabo, I just feel that Iyabo is a politician. Mama Yesabo Sokini.
but me accept. But ó ti gbogbo ẹ fẹ́ máa ṣe 1 + 1 + 2. I feel that Iyabo is the politics. Like that lady said, only in that see Iyabo sini film Kotibes, because truly that time she took a break. So but in this scene, Iyabo is standing on business. You don't get it. She's standing on business. And Shetiri, le sọ fún nígbà tí Toyin kó ó bọ́ síta tó wá ké pé wọ́n sabotage. They were evidence pọ̀ now, àwọn èèyàn tó lọ wo film, because then I, gave people money to go watch that film. That was how crazy it was with my dream. Like I was like, and God told me, bless people to go and watch that film, and I don't want to tell you what came out of it. And immediately, òun ló wá jẹ́ kí n lọ sọ fún Toyin ní àlá yẹn kí n dẹ̀ wá share testimony pé bye. And she thanked me a lot. But she wanted to know who I was. I said no, I was not going to let her know because I don't want familiarity like with celebrities like that. So Toyin came out. Oti already so teba wo emo film won je lára àwọn kilo. Jotan. Joseph ala la wa ti be won lọ. Film won je lára àwọn film production distribution. Nígbà tí gbogbo saga sabotage and everything, there were a lot of evidence out there. And Film House post the video kan ibi tí Toyin ti sọ fún wọn privately ní wípé tí wọ́n bá ṣe anyhow òun máa drag wọn publicly. That was during the private screening. Ó sọ pé òun máa drag wọn publicly. But I don't know how that video didn't go viral because later nígbà tí wọ́n pariwo sabotage ní fíìmù àwa upload video yẹn láti clear hair yẹn. So ó upload video yẹn láti clear yẹn pé Toyin mọ̀ nǹkan tó yẹ wàrà mi yẹn ẹni tí mo jókòó lọ ó wàrà mi. So wọ́n sọ wípé so fíìmù àmú ìwà mọ̀ bí video yẹn mọ̀ pé kọ́lọ̀ ń ṣàánú yàn àdìtú ní life èèyàn ò lè understand bí video that particular video kò lọ viral. Ó wá ṣiṣẹ́ wọ́n èmi gan wọ́n feel bad fún Toyin pé àṣẹ lady yìí ti sọ wípé òun máa drag wọn publicly tó bá ṣe anyhow this time around o kọ́ fún òun ní enough screen time kọ́ dẹ̀ máa ṣe anyhow. Then mo wà lórí kinní kan wá ní màmá àgbàlagbà kan ó wá sọ ní pé kinní tí Toyin ń sọ̀rọ̀ nípa yìí ó ní pé kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o ó ní ó ti ń ṣẹlẹ̀ láti 20 kinní màmá àgbàlagbà ó sọ ó ní for my own personal experience pé nǹkan tí Toyin ń sọ yìí mo ṣàwọn 1 + 2 + 3 pé ó ga òkú yìí. ẹ ṣe máa time up wọ́n ti fún ẹ má bínú mi wá mọ̀ pé orí tí ló jẹ́ kí n kò ẹ ṣe kan ní mà. àti smile ẹ ṣe ẹyin tó bá ti fi táìmù sórí ẹ máa gbórí kìíní tí táìmù bá ti tó báyà máa drop ni ẹ ṣe. ìwọ burúkú òní kò ní ṣe mọ́ wa lórí adẹ̀dúpẹ́ aláyẹn adẹ̀dúpẹ́ ẹ tún rí ṣàṣù wọn adẹ̀túndúpẹ́ lọ́wọ́ Toyin wípé òun náà dẹ́ ìdípáyìn tó láwọn kọ́ lọ́ máa ríran tí wọ́n máa lo etí dídé tí wọ́n máa dípa ọkọ tiẹ̀ bú yín gan tí nìkan máa ríran tí tó máa gbé yín ṣépè ẹ ṣe jàre àná tí Ọlọ́run kò ní kúrò ní ayé yín Ọlọ́run máa lò ẹ bá nínú sí mi ẹ̀jẹ̀ wá sí gm rẹ̀ máa dá yín lómi òní fún yín. Next person, please. I can't go anywhere around the globe. My own take on this is that everyone has been speaking their mind, which I will say it's good, and which I will say is correct. But on my take, from time when Iyabo Ojo and Funke Akindele fell out, Iyabo Ojo was using Toyin to spite Funke Akindele. That was the write-up she wrote. That when you dig out, Nipe on sabotage Toyin on shake that. If Iyabo didn't see it as it was then, my favorite Connie. Why is it now that? Why is it now that? I mean, what the Funke rather? They now came back. Also, write up. Only I know you very well. Exactly. Yes, because I read it. I read the in Kototi call years back. I read it. Then and again that time no.
Otuman Toyin with I don't want to bring, don't let me say that because I don't want to bring Lizzie issue into it. Go see Goto ẹ má dàrú ẹ má ẹ ṣàfàǹtì mi lẹ ẹ fàǹtì mi lẹ. I don't want to put that one into it, so then let me go to that side. So nǹkan tó wá ṣẹlẹ̀ ní ìjẹta that Sunday, that movie premiere is something that is avoidable. Tó bá mọ̀ pé ṣebí òun ti mọ Funke tẹ́lẹ̀, ó ti mọ irú èèyàn tó jẹ́. And all that she's this kind of person that has a lot of respect, and she knows that eventually which is normal thing that she does. Even anybody, behave yourself. I don't want any issue that will make people to start seeing you as a bad kidney or start seeing the other person as but we are quality funny side. Then in continuous quality reporting Funke ni pé ìgbà tell you to kill everybody. You cannot expect her not to greet you. People will see, even tí o bá kí Funke at that moment. No, we àwọn èèyàn náà ló máa sọ̀rọ̀. Toyin is very rude. Toyin is this. Toyin is that. Toyin is ó tún wá kí ẹ̀yin náà lẹ́sùn sọ pé kí lè tó ṣe máa kí èèyàn tí pé àwọn láì bí Funke ṣe ní pé ìwà àtẹ̀yàn wà taking it offline. Online, let's show cool to yourselves. No, things are not done that way. Cut demands. Ordinary, hey, hello, what's it on? Oh, she be abroad in Bibalawa, now. All my smiles, you think that they are good people. In the next minute, orchestrating their face. It is normal thing. Me, I don't see anything that's so bogus that will not make it so obvious to people that this is exactly that is happening around us or among us. And some days back in the Yomi Fabi issue, so there's something wrong with them. No, now it doesn't make any good sense to me. And then on the write-up that she now wrote today, I see some bias in it. And the bias in this is going towards Funke Akindele. According to what someone said not quite long ago, what is the business in say? And she felt, probably, don't let me say she felt, because it's all assumptions. What we are assuming is that what if you pay Funke man pull crowd with the fact that if you pay Toyin go back to my pull crowd go lepo. But what if you pay Funke man pull crowd? I want crowd to them alone. I pray they will come. I pray they will come. But now it shows the kind of person to go on religion. Agbára Ọlọ́run náà mo sọ pé Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ kó work out. Kí ni mo fẹ́ fàyọ nísìn? Everything that just happened now has shown it now that the way to each of them tí wọ́n ṣe rí. My own take on this is Toyin should be the one to know how to behave starting from that moment on. And I thank God the kind of husband tọ́lọ́run fún. She's the kind of person that honors her husband. Ṣé a máa sọ pé òun náà mọ̀ nǹkan tó ní lọ́kàn láti sọ ni? She too tó bá sọ̀rọ̀ sí dancing. Ọkọ ló ní kó delete gbogbo write up ọjọ́ yẹn náà. Ẹ náà. Ọkọ ló ní kó delete everything. Ẹ náà. That is a good one. Yeah. Àtọ́nà tó wá pé wọ́n bá túlẹ̀ kó sọ̀rọ̀ òun náà ní nǹkan tó máa sọ now. It's not as if she doesn't have what to say. Definitely she will say something. So everybody should not just be Toyin Alabosi. Toyin, no. That's her nature. That's the kind of person she is. Nígbà tó fi wá sí Canada yìí, nígbà tó fi wá sí Winnipeg, ó ní restaurant kan tó lọ jẹun bẹ̀ tó tẹ̀ tún bá wọn polówó tẹ́ bá sì lọ sí orí Instagram page ẹ̀ sì máa rí Jollof Life. The way tó ṣe ń kí wọn tó kúnlẹ̀ fún iṣẹ́ àwọn hotline ìyẹn ò ṣáà kì í ṣe cinema wọn. That one is not their cinema. All right, ẹ ṣe It's a place I know. Àǹtí bá mi ẹ ṣe ẹ ti ẹ sọ̀rọ̀ dáadáa ẹ ṣe sọ̀rọ̀ ẹ ṣe jù. Ẹ ṣe máa ẹ ká san gbogbo lé everybody ti sọ̀rọ̀ dáadáa bọ́ nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni wípé ṣe rí Toyin Àìmàkò àti rí pé ìwà ẹ̀ nìyẹn kò dẹ̀ lè hide ẹni tó bá jẹ́ open person tó jẹ́ free person àti hide irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa nira fún èmi kàn pé ó ti ń ṣe jù but every other person ti sọ̀rọ̀ nípa yẹn nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé àti Funke o àti Ìyábọ̀ tó ní movie Ọlọ́run àti Toyin
Àwọn sọ̀rọ̀ dáadáa. Àti Tóyìn, nǹkan tí mo rí ń bẹ̀ ni wípé ó yẹ kán respect moment yẹn. Àti pé ó yẹ kán tún wá wò pé public làwọn wà. Ṣé rí àǹtí Fúnkẹ́? Mi fẹ́ sọ̀rọ̀ tí ò dáa sí wọn bọ́ torí àwọn lè má rò bẹ́ẹ̀ ni mi ṣe nífẹ̀ẹ́ sọ bọ́ at the same time máa sọ táwọn ò bá rò bẹ́ẹ̀ wọ́n bí ìkà bí ìmọ̀tara ẹni nìkan lèmi rí nínú nǹkan tó ṣẹlẹ̀ yẹn because tán bá respect moment yẹn tán wò pé àwọn fẹ́ promote movie ni wọn ò ní ṣe nǹkan tí public máa fi sọ̀rọ̀ tí ò dáa like kán tẹ̀ wò pé yẹ tọmọ ìbá kí mi á ti ní lọ́kàn pé ọmọ yẹn máa kí mi tó bá kí mi ní dá lóhùn kò yẹ kán nírú thought yẹn rárá kò sí tọ́má béèrè lọ́wọ́ Fúnkẹ́ á ti rò lọ́kàn ẹ̀ kó tó di pé ó jókòó síbẹ̀ yẹn pé tí Tóyìn tó ń bọ̀ yìí tó bá kí mi ò ní dá lóhùn ìwà yẹn ò yẹ kó wá sí wọn lọ́kàn ní moment yẹn tó ṣe kí wọn láàrin yẹn ó yẹ kán dá lóhùn kán ṣe dáadáa tọ́má dẹ̀ dẹ́yìn tó ń jọ pàdé ara wọn tó bá wá padà wá kí wọn no kò yẹ kó kí mi nírú bẹ̀ yẹn mo kàn dá ẹ lóhùn níbẹ̀ yẹn mo kàn fi respect Tóyìn ni ìyẹn ò ní pé ìjà wa ti parí o mo kàn fi respect nǹkan tá a ṣe ń bẹ̀ yẹn mo kàn fi promote movie yẹn ní kí movie but at the same time náà ó tún powó fáwọn èèyàn náà cause it's everywhere everybody is making money from the show. From the premiere, everybody is making money. They are talking about what happened and everybody need followers. So, alápàdúpẹ́ lọ́lọ́run. But at the same time, kò yẹ kán ṣe bẹ́ẹ̀ yẹn for the sake of the young ones that are looking up to them. Kí ló ń dúpẹ́ o? Alápàdúpẹ́ ni nígbà tí ó ti di wípé everybody ń carry show yẹn sìn. Everybody ń fi make owó. That is why I said it's alápàdúpẹ́ lọ́lọ́run. Yes, so but torí pé ó yẹ kí wọ́n ti ẹ̀wùwá re káwọn tó ń bọ̀ lẹ́yìn kan rí ìwà yẹn kan fi ṣe ìwà wò pé pẹ̀lú pé wọ́n ń jà kò ń ṣe gbogbo èèyàn ló mọ̀ pé wọ́n ń jà sí pé wọ́n ní kò sínú èmi ò mọ̀ ibi iṣẹ́ yẹn náà mo ti rí so ó yẹ kán ti ẹ̀ parẹ́ àwọn tí wọn ò mọ̀ ní pé wọ́n ń jà sí yìí wọ́n ti íméèjì tọ̀hún tó ń gbé kalẹ̀ sí ni pé irú kí náà wọ́n á ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ ba show yẹn jẹ́ ni oríṣiríṣi thought náà ti fi sínú àwọn ọmọ kéékèèké tó wà lẹ́yìn so èmi ò wò pé necessary kò yẹ kí Fúnkẹ́ ṣe báyìí kó tó ti mọ̀ pé nǹkan tó máa ṣe nìyẹn ọ̀rọ̀ ojú tó kò yẹ kó rò rárá kó tó ń ṣe irú nǹkan báyìí that's my own contribution. Wọ́n ní Ọlápàdúpẹ́ by Múyìwá Adémọ́lá. Ta ni next person no? Bákẹ́ àbí? Mo ti ẹ̀ mọ̀. Ok, ẹ káàsán o. Ẹ káàsán àwọn àtàbàkẹ́. Káàsán o. A kú gbogbo ẹ o. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó lágbára. But just know your own people nìkan tẹ́mi máa tẹnu mọ́ fún Tóyìn. Ní pé ìgbà tó tí Ìyábọ̀ tó. Ẹ̀yin Titans ẹ yà wèrè gan. Ẹ yà wèrè gan o. Ìyábọ̀ Òjó nísìn. Ẹ̀dọ̀ 3 minutes. Wèrè kan. Èyí mo ṣe mistake drop wọn. Ẹ send request padà má bínú mistake ni. Ẹjọ́ má ṣe mo lè sọ̀rọ̀ ń sìn. Ẹ sọ̀rọ̀ ẹ má bínú ẹ send request. Mo kí everybody o. This is the first time tí màá bá wọn dá sí anything on social media. You're welcome. Ṣé rí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí? Ẹ̀mí tó yẹ kó máa bẹ̀rù orí ara ẹ̀ jù ẹni tó bá ti wà lókè kó má bàa jábọ́. Wọ́n sọ wípé ẹni tó bá wọṣọ funfun ó láti bẹ̀rù ẹni tó gbépo dání. Funke is up there. Nǹkan tó ṣe lọ́jọ́ yẹn kò ní ìdẹ̀ ó kàn bring nǹkan tí ò sí síra ẹ̀ lára ni. Ṣé rí kéèyàn rẹ́rìn síyàn òun kọ́ náà pè lọ́rẹ̀ẹ́ o. Kóníkálùkù ṣáàbà tiẹ̀ lọ kí peace fi wà. Àwọn tí ò ríran rí wọn tẹ́tẹ̀lẹ́ ẹ̀sìn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ríran rí wọn. Fún èèyàn tó bá tẹ̀ jẹ́ pé ó sọ̀rọ̀ ẹ léyìí tí kò tí ì sí evidence lọ́wọ́ gbogbo wa àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Ó tún wá rí ẹ ó kí ẹ èmi ò sáì dẹ́ni kankan o I'm just being neutral tó ti lè kí ẹ yẹn ó ti kó nǹkan tó sọ nípa ẹ̀jẹ̀.
báwo ni kò lè pa ẹ́ kò sọ pé kí ibi tó fẹ́ dé kó má débẹ̀ ẹ̀ ń kọ fíìmù fáwa ẹ fẹ́ ká máa kẹ́kọ̀ọ́ látara yín ṣé ìwà yín gangan ju ẹni tó yẹ kán kẹ́kọ̀ọ́ lára ẹ̀ èèyàn ní gbogbo wa ní tòótọ́ ṣùgbọ́n àwọn kan ń wò wọ́n tó ń sọ wípé àwọn ọmọ kan wà lẹ́yìn tó ń sọ pé àwọn fẹ́ fi ọlá irú àwọn èèyàn báyìí tọrọ adúrú èèyàn tó pọ̀ ń bẹ yẹn ìwọ náà mọ̀ pé kámẹ́rà iṣẹ́ tẹjọ́ ń ṣe ni you know what will happen wá gbójú mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ ìwà oníkálukú á máa tẹ̀lé lọ because ayé yìí tó kéré gan tá a lè sùn lọ́la ká má jì Ọlọ́run kò fẹ̀mí gígùn ṣe gbogbo wa lọ́ṣọ̀ọ́ kí la wá mú tó le kankan tẹ bá lé ẹjà kan tẹ bá parí ẹ nígbà wo lẹ tún fẹ́ jà mí àwọn àtẹnugan àti yín wọ́n jà wọn dẹ̀ close tó bẹ́ẹ̀ yẹn bí àwa èèyàn close bí yín àti àwọn bó ṣe close èmi ò rò pé ó yẹ ká mú lé ayé kankan tó yẹn téèyàn bá tiẹ̀ jẹ́ pé ó bẹ ẹjà gan kẹjọ kojú síra yín kẹ búra yín tó bá rí ẹjọ́ kejì tó bá ti kí ẹ ó ti tó let it go à ń ṣe Ọlọ́run ń dáríjì wá kí lè dáwọ èèyàn fẹ́ lágbára jọ Ọlọ́run lọ kí ló wà lọ́wọ́ wa tá a fi jólẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn ṣe rí Ìyábọ̀ Òjó òun náà láti tread softly gbogbo ibi tí problem bá ti wà her name is always there Ọlọ́run ti dá ẹ lóhùn ó tún jẹ́ káwọn ọmọ tó ń tọ́jú ó jẹ́ kán máa ṣe rere ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ single mother tó lọ́run ò tún fi iṣẹ́ wọn yìn wọ́n Ọlọ́run dẹ̀ ti fi iṣẹ́ ẹ̀yìn ẹ́ kí ló tún fẹ́ fàbò sí ṣe ẹ nídẹ̀ téèyàn bá ti ń dé stage kan nínú ayé àwọn òwò àkọ́kọ́ wà téèyàn láti drop téèyàn bá fẹ́ kàtúbọ̀ tóun dà gbogbo wa la rónìí àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la èmi ò gbàdúrà kí nǹkan kan burúkú ṣẹlẹ̀ sí wọn torí pé èmi náà ń gbàdúrà kó dáa fún mi jù báyìí lọ but níbi tí wàhálà bá ti wà èèyàn láti máa ṣọ́rí ara ẹ̀ tó bá ti mọ̀ pé ó ti bá Fúnkẹ́ sọ̀rọ̀ kò gbọ́ ó ti bá Tóyìn sọ̀rọ̀ kò gbọ́ drop them kò sí kankan tó ń bọ́ra yín láàrin gbogbo yín but ẹ bá wo ibi tí wàhálà bá ń ṣẹlẹ̀ nílé A Ìyábọ̀ Òjó's name has to be there tí wàhálà bá ń ṣẹlẹ̀ nílé B ẹ ṣe mà ẹ ti pick me up padà èmi ò rọ́pò mi níbi sọ̀rọ̀ ẹ̀kọ́ já mi dànù. mo ṣe mistake náà má bínú mà. Kò sí problem so ẹ̀yin náà lọ wo everywhere nísìn people have started seeing things bó ṣe yẹ kọ́ rí right up tí Ìyábọ̀ Òjó ṣe that's all bí pé òun náà fẹ́ gba revenge ni pé ó yẹ kó wá ṣe fíìmù nǹkan tí wọ́n ò gbà ó fẹ́ kí Tóyìn ṣe torí pé ẹ ti rí bẹ́ẹ̀ ìgbà tó ọmọ yẹn ṣe everything fún ẹ ó tún bẹ́ẹ̀ dé Tanzania moment tó ti rí Fúnkẹ́ things still change ìyá Ìsábọ̀dù yẹn náà sọ bọ́n tó pé gbogbo èèyàn máa ń wò òun lálásọ jù ṣùgbọ́n tí ń yọ jáde nísìn gbogbo àwọn tó help ẹ̀ gbogbo wọn dà our own tight friend is not there just like nǹkan tí last caller yẹn àbí last kìíní sọ panel yẹn sọ lẹ́ẹ̀kan nísìnyìí ó kọ right up òun ló kọ right up òun ló jẹ̀bi already tẹ́ bá dé Instagram nísìnyìí wọ́n sọ fún pé o ti ń take side kò yẹ kó rí bẹ́ẹ̀ torí tá a bá sì wòyàn tó bẹ́ẹ̀ ṣe jù Tóyìn ni ọjọ́ òkúba màmá ẹ̀ ó wà ń bẹ̀ Fúnkẹ́ yóò sì ń bẹ̀ kò wó pé tíyàn bá ń jàbí ká kúkọ́ ẹjọ́ máa kíra yín àbí pé gbà tíyàn bímọ náà ni tó bá ń bàjá yẹn ò ní pé kó má kì í so these things that happen ó mọ̀ pé ó máa ṣẹlẹ̀ pé kò mọ̀ bọ̀ ó yẹ kó ti avoid ẹ̀ ẹ lọ gbọ́ mama síta ó ní Fúnkẹ́ tí ń wú sáwọn èèyàn bọ̀ láti tàtà ló wá ń bá jà gangan so kò ṣe pé torí pé Tóyìn sọ̀rọ̀ ní December ṣé ìwọ nìkan òun nìkan ló sọ̀rọ̀ ni ó ṣe lọ bá ẹni ẹdó sọ ìyẹn gan lè máa ó fẹ́ lè máa sunkún so all this gbogbo nǹkan tí gbogbo wọn kàn ṣe yìí ni pé Tóyìn ló ti fi rẹ̀ wọlé bọ́yé sọ gbogbo èèyàn ti sọ̀rọ̀ tán eléyìí oṣù alábòsí kankan sí bẹ́ẹ̀ bí Tóyìn ṣe ń ṣe pẹ̀lú gbogbo àwọn ọmọ tó ń kó sọ́wọ́ yẹn náà nìyẹn gbogbo àwọn ọmọ tó ń gbé gòkè yẹn bóyá ń ṣe pẹ̀lú gbogbo wọn nìyẹn she plays a lot ẹ̀dẹ̀ tí mo pé last born ni bí life ẹ̀ ṣe rí nìyẹn so nobody can change her so gbogbo
gbogbo eléyìí nísìnyí òun náà mo mọ̀ pé Funke á wà lẹ́gbẹ̀ẹ́ kan á máa regret pé òun bá dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ kí wá dá lóun kí lọ máa bàjá lẹ́yìn ó pè but ìwọ ló wà up ní sí ìwọ tó o bá fẹ́ kẹ́ anybody even though number one tó fi Funke sílé mi yìí Tóyìn ló jẹ́ kó débẹ̀ ó dẹ̀ ti rí Tóyìn as straight torí tó bá fi Tóyìn lẹ̀ Tóyìn àbí ti Funke ogún ẹ ní ẹ lè gé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe òun ò dẹ̀ lè síbẹ̀ títí láíláí just like the other person say you cannot there's no forever champion champion is for the moment àwọn kan náà wà bẹ́ẹ̀ kí gbogbo yín náà tó dé bẹ́ẹ̀ náà so kí ni gbogbo wàhálà everywhere ṣó ti wá polówó fíìmù ẹ̀ báyìí ẹ jọ̀ọ́ ẹ má bínú táìmì ti wà up ẹ ṣe. aláyọ̀ ẹ kúrọ̀lẹ́ o ẹ kúṣẹ́ ẹ kú ètò olótù ṣé ń gbọ́ mi. Hello. bó ẹ mọ sọ̀rọ̀ àtàmú yẹn ti ń lọ o. Okay, few things tí mo tiẹ̀ fẹ́ sọ ni right up tí Ìyábọ̀ Òjó táwọn èèyàn sọ pé she was taking side. Ìgbà tí mo ka right up yẹn mi ò rí ìgbà téèyàn take side though because people has been dragging her and then she has to come. I feel like she was forced to come out and explain herself, which was not necessary, but because she feel the pressure to do that, and she did. She was trying to explain also bí òun àti Funke ti bẹ̀rẹ̀ tán ti ń ṣọ̀rẹ́ long time before now, and then bí Funke àti Ìyábọ̀ Òjó àti Toyin and Marco bí wọ́n ṣe fall out, and then she even explained why she tried to bring them together. Ó dàgbà téèyàn ṣọ̀rẹ́ àwọn méjì tí wọn kì í ṣọ̀rẹ́ àwọn. And we have to understand that they are colleagues, they are not family members. It's not as if they were friends from childhood. They are colleagues. Ó dà pé kẹ́ níbi iṣẹ́ yín sìn kẹ́ máa ṣọ̀rẹ́ pẹ̀lú different people. Everybody, they are doing their business, and that is what brings food to their table. So you can't, because someone èèyàn kan jẹ́ ọ̀tá èèyàn kan kí wọ́n náà wá mú ẹnìyẹn lọ́tá. Nígbà tí èèyàn wá ọ̀tá kún ọ̀tá nìyẹn, ó mì pé anybody tẹ́nìyẹn bá ti ń bájà, you need to fight them. That's not maturity. You can only try your best to bring them together. She even said that there was one time because Toyin and Marco sọ pé àwọn èèyàn sabotage movie òun, but it was fans. Our fans ni wọ́n point fingers sí Funke Akindele. It was not as if Toyin and Marco mentioned anyone's name. Mo lè rò pé fans gan ló fa gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí jù. Fans ló máa ń fa gbogbo àwọn ìjà yẹn jù. They will just be picking on the other person when they feel like they don't like this person is not their fans and they are fighting on behalf of people. I think àwa gangan láyìn láti bára wa sọ̀rọ̀. When issues are happening between these people, we shouldn't be taking side and be going out there and be dragging people. They are making their money, they are putting food on their table. So I need láti máa pick enmity láàrin fún like ká máa pick pé ẹni ló ṣe nǹkan. With all of this issue, actually pick what can we learn from it for ourselves? Because kò sí nǹkan tá lè something tó ń fẹ́ gbọ́. But what can we learn? Gbogbo wa tá wà lórí bíbá yìí la jẹ́ obìnrin tá dẹ̀ ń raise àwọn ọmọ. How can we teach our children to have self-esteem? Not to be, because of low self-esteem and be, going under other people, all those things. Have self-esteem, and then again, public relation. Relate publicly. Even if you're having issue with them, hi. Many people say, you can't fake it. That's not faking. It's maturity. They are back here, hello, that is it. It's called maturity. You're faking. It's not fake. It's not fake. The white people, they will call it plastic smile. Okay, hello. Oh, Tony, yeah. When you even know your status in the society, actually, and the other thing to first on role model. Public people, all these people, they can't be your role model. So I think we should. Oh, Esma. They are all sharing gbogbo nǹkan tí wọ́n ṣe yìí mà. For example, Sherry, for example, àwọn èèyàn sọ pé Ìyábọ̀ Òjó is always everywhere. That is how she make her money.
She's not doing anything to teach us. She's not doing anything to be our role model. Who? Iyabo Ojo. Whenever she's trending like this, she's making her role model. well, they can't be a... Mo need the godmother. Mo need one. Ejo. Ẹ bá lè ní kan tẹ́lẹ̀ yá mi. ọ̀rọ̀ Ọlọ́run ló yẹ kó jẹ́ role model àti godmother fún wa. God bless you, ma. Good afternoon, everybody. I'm very delighted to be here. Ekaso, I really appreciate you, honorable host. This is my first time joining your life, and I'm enjoying all the talks. Very brilliant, very brilliant submission. I like them. So, but on my own case, I would say that I'm caught in between the devil and the deep blue sea. Like, I'm in a dilemma because I love these two women. I love them so much. I love Funke and I love Toyin. Like, they are powerful women, you know. So what happened that day, I was, number one, I think what happened was two things played out. Funke Akindele, she lacked social etiquette that day, and Toyin Abraham displayed social etiquette. Now, these two people are role models, whether I like it or not. A lot of girls are looking up to them. A lot of women, a lot of people are looking up to these two people. So it doesn't matter the differences you have. When you come out in the public, you put your differences aside and you exhibit what is right, because a lot of people are watching. Now, Toyin coming to greet Funke Akindele, this is what she does. I mean, we are different people. The fact that Funke does not greet does not make her a bad person. It's just her kind of person. And the fact that Toyin is always greeting does not still make her alabosi like a lot of people are calling her. So this is her person too. You know, people have different zodiac signs and the way they do their things. But one thing I can see that happened that day that really brought sign war, Abby. Yeah. All right. It does. I mean, astrologers that believe in it, everybody they have to the extent, they have the ways they do their thing. The way Libra behaves, the way Leo will behave. It doesn't make me a bad person. It's just because that is how I am. You understand? So I think what happened that day was that Funke would have at least return the gesture, even if it's not from her. Just return it, because there are cameras, and because you have people. I mean, the other day she had the program that she organized, and she was talking to people about talent, about things like attitude and all that. People are watching you. It doesn't matter how much you have so much inside. You can just give back that that greeting. And for Iyabo Ojo, for that, I'm sorry. I don't think I'll blame her, because there was nothing she would have done. That was her day. She didn't want to bring any other reaction. And this is her market. She needs to sell. I mean, we all, like somebody said here, it's business. I need to sell my market. There shouldn't be negative energy. We'll go and do all our settlements behind closed doors. So that's it. I think social etiquette was what was missing that day. And our role models should try and do better. Thank you very much. My time has gone. I'm really happy that I'm here. And I was able to give my submission. Thank you all. Atupa. Eka soma. Eka son gbogbo le. Olúwa fún mi láyọ̀ ẹ bá mi lórí seat ni. Ayaba Jekini. Fún mi láyọ̀ ló fẹ́ sọ̀rọ̀ time ti wà lórí. Wọ́n bá Ayọ̀bá ló kàn. Wọ́n bá Ayọ̀bá ni. Okay. Ẹ jẹ́ ká lọ. Ta ló pariwo Àtùpá sí iná? Ṣé kí n máa bá ara rẹ̀ sọ̀rọ̀ àti fún mi láyọ̀? Ta ló pariwo Àtùpá? No, Ayaba ní respect. Ní social. Ẹ má bínú. With due respect, ma, I'm sorry. With due respect, ma. Ẹ kú ètò gbogbo lé. Yes. Ṣé rí gbogbo àwọn tó sọ̀rọ̀ gbogbo wọn náà ní points, but opinion kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa jẹ́. Ṣé rí ìkọ̀ọ̀kan tèmi sọ, mo sì bá àwọn ọ̀rẹ́ mi kan pò ní ṣọ́ọ̀pù láàárọ̀ yìí. Ṣé rí Queen Mother? Nǹkan tí Queen Mother fẹ́ kójọ yẹn,
wọn ò kí ń force team o wọn force team ìjọ tí mo kọ́kọ́ rí Funke Akindele àti Toyin Àyìnmákò papọ̀ mo ti mọ̀ pé kò lè work mo fi Ọlọ́run búra mo mọ̀ pé kò lè work ọ̀n nípẹ́ ní issue lánàá Mercy Aigbe gangan kò wá òkè ń bẹ̀ yẹn ẹni tó ń ṣe nǹkan nìkan ló free àwọn blame Funke Akindele pé ó ṣe gbangba kò ń ṣe gbogbo èèyàn ló lè pretend èèyàn kan ṣe mí gangan fúnra mi ní 3 years ago mo ti vow mind mi pé any day tí ẹnìyẹn bá kí mi mo máa gbéṣẹ́ ìpè ayérayé ni nígbà tí Amade Malaika wá play ládùúgbò wa ní last week agbo màlá ní ìṣojú gbogbo àwọn èèyàn ní ẹnìyẹn ti wá dì mọ́ mi tó ń bẹ̀ mí pé gbogbo nǹkan tó ń bá ṣe fún mi kí n gbàgbé ẹ̀ níbẹ̀ ni àwọn ọ̀rẹ́ mi ti ń sọ fún mi pé ibẹ̀ gangan làwọn máa ti yẹ̀yẹ́ opinion oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni people call it queen mother and the problem. yes problem ta ní ni pé èèyàn tá a bá ti like àkí ráṣìṣì ẹ̀ àkí tẹ́ bá béèrè lọ́wọ́ Funke ṣé mo pé Funke ò ní jáde kò ní sọ̀rọ̀ gbogbo wa bá dájọ́ dọ̀la kò ní sọ pm kò ní sọ̀rọ̀ ijó ló máa fi pa yín àti mi ti post ìdarí láàárọ̀ yìí àtàná gan kò ní sọ̀rọ̀ ẹ̀ báwo comment section kẹ́ bú kò ní yes bye to rọ repost gan ẹ má jẹ́ ká máa tanra wa kí nìyẹn ò lè work Ìyábọ̀ tẹ́yìn wò yẹn Ìyábọ̀ smart ju gbogbo èyí tẹ́ ń support Ìyábọ̀ lọ Funke náà níbi tóun náà smart sí Tóyìn náà ní pé pọ́lọ́pọ́ ló wá àti ìra àwọn people yìí refuse cab a dẹ̀ ń kú fún wọn lórí social media so kí là ń disturb ara wa fún bọ́kọ́ parí ìjà Tóyìn àti Ìyábọ̀ ní èyí àti Funke lẹ́ni àtùpàmọ́ fún wọn ní wọn lè lo èyí tó máa tún ṣe fúnra máa tún ju eléyìí lọ mi ní sọ jù bẹ́ẹ̀ lọ kẹ́lòmíì sọ̀rọ̀ àti fún mi time sí àmàwá tíátíá ni àtùpà kó tún fún wọn ní 1 year again kò lè work mo ti ń type sí comment section látẹ̀kan Ìyábọ̀ will never allow Funke to go again ṣé àwọn pọ́ ti jàrí ó lè lose anybody fún Funke kò kí ẹ̀ why iṣẹ́ rí àtùpà mo mọ ibi tí mo lọ má ṣẹ́jú sí èrò mọ ibi tó ń lọ o èrò mọ ibi tó ń lọ Ìyábọ̀ mú èèyàn tó fẹ́ standard Funke àti Tóyìn náà fans títí ẹ̀ ó náwó títí ẹ̀ ṣùgbọ́n Ìyábọ̀ mú èèyàn tó fẹ́ special Funke Ìyábọ̀ mú èèyàn tó fẹ́ má jẹ́ ká tanra wa ìkọ́ tí mo kàn like Mercy Aigbe fún ni pé Mercy Aigbe tètè sense nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Funke has value than Toyin. So Ìyábọ̀ mú nǹkan tó fẹ́ ayé àkàmọ̀ra so ẹ má jẹ́ ká máa fọ́ọ̀sì kínní èèyàn tó bá jẹ́ olórí níbì kan ọba ìlú gangan ṣé gbogbo àwọn olórí ẹ̀ ló ń rí gbogbo àwọn olórí àtìjòyè ló ń rí darí ni kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ebòlò tí kò ní rúgbẹ̀ nǹkan tí Funke ò ní gbà Funke ò ní gbà lóòótọ́ Tóyìn ó lè jẹ́ nǹkan tó jẹ́ pé kò ń kà nǹkan kún Funke ó lè jẹ́ nǹkan tó jẹ́ pé ẹ̀mí òun tètè ń kúrò níbi nǹkan tẹ́ bá ṣe mo ti rí Funke rí dáadáa gbà tí mo ṣe ń lọ sí Surulere Holy Girls ìtọ́ lọ ní Surulere ni mo ti mọ Funke ní àbàtà close mo ti mọ ti pẹ́ àti Funke mo mọ dáadáa so èèyàn tí ò ní gba nǹkan ni ó mọ̀yàn ó náwó ó ṣe kí ẹ bá fọkọ bu ẹ bá fọmọ bu ẹ bá fi kíní kan bu pé kò fine ó ugly kò kàn kò rán yín níṣẹ́ ẹni ọlá tó ń pè lórúkọ nǹkan tí Funke rí lọ́dọ̀ ẹni ọlá ju nǹkan tó rí lọ́dọ̀ Tóyìn lọ ó mọ nǹkan Funke mọ nǹkan tó ṣe Funke ò ṣe ọmọdé Funke ju èmi tí mò ń sọ̀rọ̀ yìí lọ yes àǹtí mi ni Ìyábọ̀ ju mi lọ àǹtí mi ni Tóyìn ju mi lọ àǹtí mi ni ṣùgbọ́n ọ̀rọ̀ àgbà kọ́ lélẹ̀ tá à ń sọ yìí Ìyábọ̀ ò lè kó wọn pọ̀ iṣẹ́ yẹn ju iṣẹ́ ẹkún ìmọ̀ọ́dá yín lọ kò
kò possible iṣẹ́ yẹn ju iṣẹ́ kú mọ́dà yín lọ ṣé bí òun write up ti tẹ̀lé yẹn ẹ wo write up yẹn sí àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lé lórí wọ́n ti ń ṣe gbogbo ẹ̀ so bó ṣe wà nìyẹn kò ń ṣe àwọn ọmọ Ìyábọ̀ náà ń jà débi pé màmá sọ pé ọyàn àyà mi mo fi bẹ̀yìn ṣe understand àgbàlagbà méjì náà ń jà so wọ́n dẹ̀ mọ̀ kó tó fẹ́ àtùpà àmúfọ́lọ́ ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ ẹ ṣé gan mo appreciate time tẹ̀ fún mi. ó ti dáa sísí mi. Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́. Mo kí everybody. Ẹ jẹ́ má bínú ọmọ kékeré lèmi o. Ẹ ní orí ọ̀rọ̀ tó ń lọ like ní online. Ẹ sọ̀rọ̀ bẹ́ni tó jẹun èwo ní lórí ọ̀rọ̀ tó ń lọ. Mo jẹun. Ẹ sọ̀rọ̀ gan ṣémṣém. Ẹ sọ̀rọ̀ ṣémṣém. Ẹ sọ̀rọ̀ bẹ́ni tí kìíní tó dá lẹ́nu ẹ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ. Mo jẹun. Okay, ẹ kì í sọ̀rọ̀ dáadáa. Lórí ọ̀rọ̀ tó ń lọ online. Ṣé rí issue yìí, Ìyábọ̀, Funke, Akindele, whatever. Èmi feel pé kò yẹ kó le tó báyìí. Àwọn fans ló kàn ń dá gbogbo wàhálà yìí lẹ̀. Wọ́n máa gbọ́rọ̀ tí A sọ, wọ́n á ní ọ̀rọ̀ tí A sọ kò sọ dáadáa. Wọ́n á gbọ́rọ̀ tí B sọ, wọ́n á ní B ò sọ dáadáa. Kí ló dé tí wọ́n ń dàrin everybody rú? Time mi ò tí up. Kí ló tí wọ́n dàrin everybody rú? Kí ló ṣẹlẹ̀? Ọjọ́ Sunday tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ bí mo ṣe rí lórí Instagram mo ní no, this is going to be a war. And títí lè fi mọ́ lọ́jọ́ yẹn oríṣiríṣi stage là ń rí, oríṣiríṣi write up, oríṣiríṣi live. Kí ló dé wọ́n jẹ́ ká dé TikTok wò? Gbogbo ẹ̀ afá ń gbọ́ ni Ìyábọ̀ ṣe lè kíní kan ṣe lè. And lórí write up tí Ìyábọ̀ kọ lé ni èmi ò rò pé bóyá wọ́n side anybody o. Because àwọn èèyàn sọ pé ó yẹ kí Ìyábọ̀ ṣe báyìí, ó yẹ kí Ìyábọ̀ ṣe kí lé tí Ìyábọ̀ ṣe fi Toyin Aimaku sí film. I think that was the reason why she wrote this write up that pé kì í ṣe pé bóyá òun ò fi Toyin Aimaku sí film o, òun ló pull out. So I think that was the reason why she write it. And táwọn èèyàn bá sọ pé ó take side. Funke and Ìyábọ̀ they've come a long way. Like àwọn méjì wọ́n ti wà tipẹ́tipẹ́. Yeah, they've come a long way. Wọ́n ti jọ wà tipẹ́tipẹ́. So èmi ò feel pé gbogbo yẹn ó yẹ kó tó ẹjọ́. And àwọn èèyàn ẹ jẹ́ ká máa ṣe sùúrù látìgbà tí social media ti dé báyìí. Ẹ ṣáà máa dájà lẹ̀ sáàrin àwọn èèyàn ní kí ló dé? Ẹ ṣáà máa dájà lẹ̀, ẹ ṣáà máa rí nǹkan sọ ní kí ló ṣẹlẹ̀? Wọ́n jẹ́ ká rí TikTok wò mọ́ wa àti ẹ̀rí nǹkan kan wò Ìyábọ̀ àti Toyin Aimaku àti Funke ni Toyin Aimaku àti Funke ni. Ẹjọ́ mi ní ju báyẹn náà lọ ẹ ṣé. Ẹ ṣé mà, ẹ ṣé, ẹ káàbọ̀ mà. Ẹni kọ́ ní TikTok wo ẹjọ́ ni wọ́n fẹ́ máa jó ẹjọ́ ẹ ṣàánú wọn o ẹjọ́. Atupa ẹjọ́ ẹ fún mi ní 5 seconds. Ṣé ẹ rí ti Ọdúnladé Adékọ́lá àti màmá Madam Ṣajẹ? Ó ti dà, á padà wáyé létà. Sísí mi ti pẹ́ ń bì, ẹ bá mi drop wọn tí wọ́n bá sọ̀rọ̀. Mo máa sọ̀rọ̀ ni. Ẹ sọ̀rọ̀ mà, ẹ̀yin ló kàn mọ́ ẹ ti pẹ́ bí mà. Ẹ káàsán. Mo ti sọ̀rọ̀ náà. Ẹ ti drop mi o. Mi ò drop yín, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ tán mà. Ẹ káàsán sísí mi. So my own opinion ni pé ṣe rí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí, àwọn fans, àwọn ló ń fa gbogbo ẹ̀. Àwa. You understand? Because Toyin ní fans ti tiẹ̀, Funke náà ní ti tiẹ̀. Everybody ló mọ ìwà Funke. And you understand? And most people film Funke not like. Funke as a person won't like it. What you say? And nǹkan wà tí àwọn ìdó máa ń ṣe ni pé kí òyìnbó fẹ́ pa ẹ́, ó máa bẹ́ẹ̀ máa fẹ́ yín ni. Àwọn fake smile yẹn. At least bí irú ọjọ́ yẹn sìn, she should have at least kó fake ẹ̀. Kó tẹ̀ kó kàn rẹ́rìn ni, kó kàn ní àbáwo ni. Because àwọn fan yìí kan yìí náà ni tí Toyin bá bó ṣe kí Mercy àti Ìyábọ̀. Àwọn fan yìí kan yìí tí ò kí Toyin tí ò kí Funke, àwọn kan yìí náà ló máa sọ pé ó rude. Kò kí, ó yẹ kó kí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So wọ́n máa ń sọ pé kéèyàn mọ̀ wà fún níwà ló jọ̀rẹ̀jọ̀rẹ̀. And I don't think alábòsí ni Toyin. Gbogbo àwọn tó sọ pé àbòsí tani ò lábòsí.
Tani ò kí ń ṣàbòsí, tani ò kí ń sọ̀rọ̀ lọ́rọ̀. Kò sẹ́ni tí ò kí ń sọ̀rọ̀ lọ́rọ̀. So enough of pé kọ́ máa ní kọ́ stop àti máa drag gbogbo wọn. Gbogbo náà human being náà ni wọ́n. Kò sẹ́ni tí ò ní titi ẹ̀ lọ́wọ́. So gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lọ́tún tó ń ṣẹlẹ̀ sósì yìí, they should just stop it. Toyin ní lára, Funke náà ní, Ìyábọ̀ gan ní titi ẹ̀. So they shouldn't judge anybody. Ìyábọ̀ wọn kàn bá dé ẹ̀yìn ẹ̀jẹ̀ ni because ìgbà tí Mama Sita sọ̀rọ̀ the last tó sọ̀rọ̀ ní àná. Oh, she said she saw everything. Gbogbo kíní yìí ẹ ní láti máa drag anybody. Nǹkan tó yẹ kó tó ní kálukú tó yẹ kó wọ́n focus sínsìn ní kọ́ lọ bá Ìyábọ̀ kọ́ lọ bá wo fíìmù ẹ̀. Ìyábọ̀ ó mẹni tó fẹ́. Funke ó mẹni tó fẹ́. Everybody dẹ̀ ló ti mọ̀ pé àwọn méjèèjì wọn wà ní good times. Forget the fact that pé oníkálukú wà lórí social media ọjọ́ ń fake ẹ̀. Everybody ti mọ̀ wá wọn. But gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ẹ ṣáà dáríjì everybody. Kẹ́ jẹ́ kí peace kó reign. Toyin ní titi ẹ̀, Funke ní titi ẹ̀, everybody mọ̀. Kọ́rọ̀ Toyin nǹkan kó tó wálẹ̀. Everybody ló ti ní experience gbogbo nǹkan tí Funke ti ṣe fún wọn. Kọ́ dẹ̀ máa sọ látẹ̀ ní títí dọ̀la. Funke ò ní dá any one of them wọn lóhùn. That is it. Oníkálukú ló ní wà títí ẹ̀. Kò sẹ́ni tí kò ní lọ́wọ́. So they shouldn't judge anybody. Ẹ mọ̀ wá Funke fún Funke. Ẹ mọ̀ wá Toyin fún Toyin. Ẹ mọ̀ wá Ìyábọ̀ fún Ìyábọ̀. Ẹ jẹ́ kí peace kó reign. Àwọn fan náà tó ń forí táyé gún Kẹ́hìndé. Kóníkálukú wọn náà kọ́ foríkálukú wọn lẹ̀. So àwọn celebrity náà náà èèyàn ni wọ́n náà. Èèyàn ni wọ́n. Kóníkálukú kó di èèyàn títí ẹ̀ mú. Bọ́ ẹ má fi orí táyé kẹfì nà Kẹ́hìndé. Kẹfì tìdòwú kẹfì nà táyé. They should stop it. So èmi ò ní nǹkan púpọ̀ tí mi fẹ́ sọ. I just want peace to reign. Kí Toyin náà àwọn ìkúnlẹ̀ wèrè tó náà máa ń kúnlẹ̀ àǹtí lágbájá àǹtí tàmọ̀jù. Ta ló láǹtí wèrè? Ìwọ gangan ò kéré nínú ayé. Pocket àǹtí ẹ̀. Tó bá pẹ́ anybody láǹtí. Kò sí nǹkan anybody fẹ́ mú fún ẹ. You are okay on your own. You are a star on your own. So kóhun náà fún rẹ̀ kó fún rẹ̀ ní self-centered. Àbí báwo àwọn olóyìnbó ṣe ń sọ. Because Tóyìnbó ṣe wà yẹn alábòsí ọ̀nà ká ní o ṣe alábòsí Àtùpà. Ká ní o ṣàbòsí. Àkóso. Kò sẹ́ni tí ò ṣàbòsí náà. Kò sẹ́ni tí kò kì í ṣàbòsí. Ṣebí tí Tóyìn lọ rí. Ṣé Funke fúnra rẹ̀ náà ṣóun náà ṣàbòsí ni? Wọ́n ní lídà àwọn alábòsí. Lídà àwọn alábòsí. Òṣèré rẹ̀ Àtùpà bẹ̀rẹ̀. So kò sẹ́ni tí kò kì í ṣe. Ẹni tí lẹ̀ mọ́ bá ní bàrà wò. Ẹni tí lẹ̀ mọ́ bá ní bàrà wò. Obìnrin ṣàbòsí, ọkùnrin ṣàbòsí. Òyìnbó wọ́n ṣe àbòsí. So kí la wá ń sọ? Wọ́n máa pe Toyin alábòsí ni. Kí ni kan she is faking it? Ẹ̀yin náà ẹ fake títí ẹ̀. Funke náà fake. Ẹ fi gbogbo yẹn lẹ̀. Funke gan fake ẹ̀. Ìyábọ̀ gan fake. Toyin fake. Gbogbo wọn pátápátá gbogbo wọn. Mercy gan fake ẹ̀. So they should just let everything. Kọ́ fi gbogbo oníkálukú kọ́ fi wọn sílẹ̀. So that is my own kini o. Ẹ ṣe o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta gan kò sí ní tó jẹ́ fáǹsì. Good afternoon. Good afternoon. Yeah. Everybody spoke well and very outpouring spirits. I love everybody's comments. The biggest thing I really don't like about people is proud. Tell your mom, a mini, cause anybody to what, no like it. In that place, Iyabo Ojo is the root of evil. She's not my fans. I don't like her. Let me speak the truth. That lady, she already know that two of them have problem. She would have stopped it right there, either to tell them and say, mark you or kinikon. You know this thing is going to occur. Ojo kò sí bẹ́ẹ̀ is a root of evil. Pé ó bá rí nǹkan, àjòkò kò ní sọ̀rọ̀. Until ó ti bàjẹ́. Look at the comments look at the letter that she wrote out. Auntie host, you wanna wo pé kíní tó ń ṣe ṣó dá. Instead of telling Toyin, má bínú àjọ kíníkan. You are even like you are backing what do you call it? Funke, because you are afraid of Funke. Because Funke is the one to raise because Funke has a lot of followers so that can raise your movie up. My dear, if you want to blow, you will blow. Funke is nobody. Funke should humble herself, and Funke should learn how to respect people. If you like, listen to people, don't listen to people. My dear, dust we came and dust shall we return. All those money is useless once you don't have respect for your fellow human being. One thing I like in my life, respect me, I will respect you. It doesn't matter even if I hate you. As far as we are in a big event like that, let's respect each other.
Let's respect each other. She came to you. She still greets you despite the conflicts that you guys have. Respect her. Listen to, oh, my sister, okay, that's it, move on. You guys are not 20 years old, 19 years old, even 15 years old. These are 40s. One of my sisters said, even if you are 45, 50, doesn't matter. We are all the same age. I have people, I'm 46 years. I'll be 46 in September. People that I'm older than, they will say, Mama, you look good though. I say, my first daughter is 23, so I'm old though. He said, Mama, you look good though. It doesn't matter. When I see young people, good afternoon, good morning, it doesn't matter. Tomorrow, I cannot walk or I cannot move on. That is not how life is. That's not life is. Humility is what every one of us need. To ba no work well fini, to ba no wo okay. You can respect our. You have to go and change your life. Because when you don't read, you will repeat. It's a karma. You like to scatter people, scatter, and pretend that you love them. Meanwhile, you don't love them. You have to change your ways, change your attitude, change your behavior. You are a mother, a loving grandmother. Learn how to respect people. Ṣé mo lè sọ̀rọ̀ àwọn inú òtútù lè gbé? Ẹ̀dẹ̀ pàtẹ́wọ́ fún wọn. mo máa ń dá fáǹsì àwọn Lizzy, mo máa ń dá wọn mọ̀. Ẹ bá mọ̀ sáni. Kí ìyá ètò wá sókè lẹ́ẹ̀kan ni mo ti rí kọ́mẹ́ǹtì wọn back to back. Fún tí ìyá ìbá wá sókè, wọ́n máa ń fọyín ìwẹ̀ náà. Ẹ mọ̀ pínlẹ̀ olúkálùkù ni bí ẹ pàtẹ́wọ́ fún wọn, ẹ lọ àlùbáyé. Nígbà mi wá fún pé kẹ́ ẹ mọ pàtẹ́wọ́ fún wọn ọ̀rẹ́ jọ. Wọ́n tètè lọ sí táìmù wọn ti tó ni. Bọ̀ náà ká má parọ́. Wọ́n àti pé ẹni tí tó bá máa ṣẹlẹ̀ náà orúkọ kò pọ́sibù náà ọdún kan orúkọ Ìyábọ̀ àjáde nínú gbogbo àwọn ságàságà rẹ̀. Lago Leon, your time is going. Lago Lion. Lagogo. Lago Lomi, Lago Logo. Logo. Wọ́n sì bí ẹ bá wa jáwọ́. Àwọn orúkọ tán. Ọlọ́run. Ó yá Ìfẹ́jọ́lá. Ẹ̀rọ Atupa. Kò yẹ kórúkọ le tó yìí lórí social media fa. Kò yẹ kórúkọ wa le kókó bí ojú ẹ̀jẹ̀. Ẹ wo mo ti ṣe mistake mú ti. Ó yẹ sọ jáde àti. Okay, Atupa ẹ kúrọ̀lẹ́. Ìfẹ́jọ́lá lifestyle. Ẹ kúrọ̀lẹ́. Nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé tá bá wo this Yoruba movie industry as a whole, they have a major problem, which is that wọn mọ bó ṣe lè set a professional relationship yàtọ̀ sí friendship. Wọ́n máa ń mix everything all up. When I saw this video and everything, ṣé mo kí I really judge from a 5 seconds video, but right up pín mọ̀dà yìí ó fún mi ní more insights tí nǹkan tó ń ṣẹlẹ̀. So you can't say to me, or I will lean on Toyin Abraham's side. Let me first side more. I will lean more on her side because lè sọ pé torí pé ẹ ti jọ sọ̀rọ̀ pé she should not come and talk online. Wípé kó má sọ ẹ̀dùn ọkàn ẹ̀ pé she's been sabotaged at the cinema. Kó wá gba permission lọ́wọ́ yín. As what? Because tẹ́yìn náà bá release ní December, I'm sure that you won't even have the patience that she's having because it's máa jáde láti wá pariwo with the kind of pressure they face in December. So her profession is professional for her to be in the cinema at that time. I don't think that Toyin need láti kọ́kọ́ wá gba permission ní ẹ̀yìn kó tó lè sọ wípé she's been sabotaged at the cinema. And what Iyabo Ojo said again about she fighting Funke because of Toyin. I don't really think that situation is true because she already had issues with Funke. Cinema Pointer now wrote something
she now came for Funke under that post. I felt like she didn't. Cinema counter yẹn. Gbogbo fíìmù Toyin Amako kò sí tó máa ń fún ní good review gbogbo ẹ̀. But torí pé o ká ní pé situation yìí ká ní cinema pointer kọ̀ọ̀kan yẹn nísìn tí Ìyábọ̀ Òjó àti Funke ti wà ní good terms. Ṣé Ìyábọ̀ Òjó máa lọ support Toyin by calling Funke out under that post? You have issues with her before. Òun àti Toyin issue wa ń ṣẹlẹ̀ pẹ̀lú movie Toyin that is your friend. When this person too, Kunle Afolayan and Funke, they have issues because of December movie. Why did Iyabo come to write a write-up about it? You don't have to insert yourself because at the end of the day, people will be like, you are the one causing issues between them. So let them have the autonomy to do what they want to do in their professional space. You don't have to insert yourself to it because of friendship. So I think Toyin Abraham, she had the right to come out. That's what's upon sabotage. She doesn't need to take permission from anybody, please. Thank you. Ayisa. Ṣé ṣe ò ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni? No, èmi máa ń ṣe fàájì ni, à ń gbọ́ gbogbo ẹ̀ náà ni àwa ti sọ ilé àwọn sọ. Kán ṣáà ní sùúrù nìkan ni ilé ayé yẹn ẹsẹ̀ mẹ́fà ni. Gbémisọ́lá, ó yá, on to you. Carol, in fact, this is the first time to join life to sorrow. And so thank you. And key point in the family is number one, I want you to make comments about fans. You really. Aye Latiba. Why is there evil? Why is there good? We cannot change people. We cannot change the order of the world. Our fans think pariwo pon yori wọ̀nyí. If not for them, gbogbo wọn gan ní nǹkan tá ń sọ lẹ́nu. So le correct àwọn èèyàn pé ẹyẹ ṣẹlẹ̀ ayé láti bá. And it's not happening only in our own world. It happens everywhere. So gbogbo èèyàn tó bá fẹ́ kí fans direct ayé òun ló máa wọ̀n kan tó ń ṣe. So ìyẹn kò sọ̀rọ̀ ńbẹ̀. Now, let's go back to nǹkan tó ń dùn mí nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé I love all three of them and I respect their craft. Bó ṣe mọ̀ pé tọ́rọ̀ bá ń jà tó bá ń jà lórí èèyàn, ó yẹ kí èèyàn náà máa wà careful pé ó jọ gàtí, kò jọ gàtí. Ẹni tá a fẹ́ dárúkọ ẹ̀ tẹ́pá gbogbo points tó bá make lórí Queen Mother. Kí wọ́n wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ máa wò pé ẹni yìí ó náwọn ọ̀rọ̀ kankan tó yẹ ká ṣàkíyèsí lára Queen Mother. Which is, mami reference ọ̀rọ̀ tó ń sọ wípé òun jà fún Toyin lórí Funke. Now àgbà yẹn ó set Toyin up fún dragging because ó jà fún, right? So it means that truly it is your character ipe tó bá ti ń báyàn kan jà wàá sá pamọ́ sẹ́yìn ẹlòmíì láti máa dọ́ pé òun fight fẹ́ nìyẹn to fight the real person to fẹ́ fight. Ìyẹn is one. Ẹ̀wọ̀n kan tẹ́ èèyàn tó sọ̀rọ̀ láìpẹ́ yìí náà tó sọ nípa ọ̀rọ̀ Kunle Afolayan. What is your business to insert yourself in the situation? Now, ẹ wá wo two personality. Òun sọ pé nísìnyí ó ti di pé o ò lè jà fẹ́yàn kan. Bọ̀gbà tí wàá ti Funke tẹ́ẹ̀jọ sí, it was okay for you láti jà fún Toyin. I understand. Ó dẹ̀ ní kankan tèmi ti learn tipẹ́tipẹ́ pé èèyàn máa ń wo àjọṣe láti ṣàwọn nǹkan kan, not error. Ó mọ̀ pé kò sí. Me, I would have even preferred she stayed silent. Káwọn èèyàn máa assume that's the bullet you would take for two people to ban claim for love. Àwọn èèyàn tó sọ pé kò sí bias in the right up here. It is very evident. Number one, what is the point telling us that you and Funke has been together for a long time? Ṣé kò ṣẹ̀ṣẹ̀ mú tí Toyin lórí títì lánàá? Then ó fẹ́ ṣe right up, address the main issue. Why to finish láti had Toyin sí movie kò sí there? Everybody knows should be. In fact, I don't even want it to be as if people will support the Yoko. I was just so angry. I was like, I prefer this woman not to talk. Now, I want to take predict. So it's okay. To shaking. So listen, Toyin bá wá listen sáwọn èèyàn tó bá stay on her lane. I was like, okay.
èèyàn kan ti sọ́nà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní máa bá Queen Mother jà because ó ti close mọ́ Funke. You cannot carry two enemies kò ní pé this is my friend, this is my friend. It says a lot about your own personality yourself. These two people, they are my best friends, yet your best friends are fighting. Ọ̀rọ̀ wo la jọ ń sọ? Bestie wo ni ò kí ń sọ̀rọ̀ ẹlòmíì. So what the bestie F ẹjọ́ máa sọ̀rọ̀ T, what the bestie T ẹjọ́ máa sọ̀rọ̀ F? Does that not tell a lot about your own character? And it pains me so much because I love her and no, it is well. Eshegon, thank you for the opportunity, ma. Tẹ́wọ́ fún wọn. Wọ́n lórí kọ́ ní má bínú ẹjọ́. Gbẹ́ni port. Mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan but tẹ́ tún gbé mi sókè máa sọ̀rọ̀ honourable ma. Ẹ jọ̀ọ́ mo fẹ́ sọ pé. Ẹ jẹ́ kí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ kẹ́yìn tẹ́ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ tó wá máa sọ̀rọ̀ ẹ jọ̀ọ́. Torí pé gbé mi sókè ni mo máa kúrò bẹ́ẹ̀ sí. Ẹ má worry, a máa gbé yín síbi tẹ́ yẹn ṣe má worry. Ṣé gbọ́? Ẹ jẹ́ káwọn tó ti sọ̀rọ̀ ṣẹ̀gbẹ́ ṣe má sọ̀rọ̀. Ẹ mọ̀ pé yín lẹ́nu ilé. Atupa Nation, ẹ káàsán, ẹ kálẹ́, ẹ káàárọ̀ everybody o. I kind of second what the lady just said. That's the lady that came before the baby touch. I'm a fan of every woman who was successful because I see all the hard works. But one thing I don't like that happened on that day is Esito deba Toyin. Toyin okere inú ayé. Tí ẹni bá ti ń kúnyàn jù kò dáa. I love Funke Akindele a lot, but ẹnu ti ń kùn jù. Pé wọ́n tó bá ní pé èèyàn kanra, Funke ti kanra jù. She's a fantastic actress. You can't even take that away from her. She's tó bá ní queen of box cinema. Now Funke nice the lead. And Toyin even said, I am number 2. She has given you the accolade. She has given you that you are the boss. So what else do you want? Ko act professionally lọ́jọ́ yẹn. Kò sí ni. Toyin àti Funke ẹgbẹ́ ni wọ́n. I would actually blame Toyin, to be honest, because Toyin does not see herself as a big celebrity. Torí pé mo wà nice. Òun ló jẹ́ kí Funke máa wọ́ Toyin lẹ́bẹ̀ yẹn. Normally pé ẹ̀tẹ̀ ní issue. Ó kọjú sókè, ìwọ náà kọjú sókè ni. Respect the same reciprocal. You don't get it. So I don't know what is wrong with Funke Akindele. Funke Akindele òun nìkan, òun àti Mercy Aigbe, look at the countenance on that day. Funke Akindele òun nìkan, òun àti bọ̀bọ́ kan tó mú bí godson, tí yẹn ṣe marriage, tí kò lọ síbẹ̀. Go and look at that boy's update. Ó kọ síbẹ̀ tó ẹnu tí ń kún jù. Òun nìkan, òun àti bestie, ọmọ kí ló ń pè baby kí ló ń gbogbo biscuit. Òun nìkan ṣé mo ẹ̀yin ọkàn kí n jáwádé. You still need your colleague around you. You still need people around you. As good as she is, she's good professionally, but ó ti kanra jù. Kò yẹ kó ṣe nǹkan tó ṣe lọ́jọ́ yẹn. Toyin ò kéré inú ayé sẹ̀. Toyin does not know how to respect herself. But I wouldn't blame her. Ilé tí gbogbo àti jáde ó yàtọ̀. I can say she came from an humble background. I think her mother is a pastor or something. And she's Shemo. Onfi iwa omo pastor ye ofi wo nínú gbogbo ìṣesí ẹ̀. She tries to be humble. You understand? But nǹkan díẹ̀ ló fi máa ń pèyàn lájẹ. Àti Funke wọ́n ní pé máa pèyàn lájẹ. Ìwà tẹ́ wò lọ́jọ́ gbogbo makeup ojú yóò dúró. Bẹ́ẹ̀ lẹ kó ṣe sọ́rùn. Pàtẹ́wọ́ fún wọn. Ẹ pàtẹ́wọ́. Gbogbo makeup yẹn ò dúró. Bẹ́ẹ̀ lẹ kó ṣe sọ́rùn lẹ ṣe kíní kan ṣe. Tẹ́ bá mọ̀ pé ní yóò dùn. Kò yẹ kẹ́ wá síbẹ̀. Funke Akindele, you effort for that place. Because this is about Iyabo Ojo. We saw how Iyabo Ojo, I won't lie, I like Iyabo. We saw how Iyabo Ojo did not promote Toyin's movie because of you. Because she was acting professional. Because she was in the movie behind the scene. Iyabo did not promote Toyin's movie. And we know that the relationship between Toyin and Iyabo are very tight. Ìgbà yẹn mo kọ́ wọ́n pé ṣé bẹ́ẹ̀ bí òní promote fíìmù Toyin ni?
Okay, she attended the prima. She may be only problem with Toyin. She didn't because she gave it to Funke. She acted professionally that okay, I am in the movie behind the scene. Movie you mean promote movie show more. But energy Yabo office in the movie, Funke, you never put that energy for Yabo movie. It shouldn't be about this shenanigans and this madness people are doing. It should be about the movie. One thing I noticed about Funke, she always want to be at the top. Funke, you cannot always be at the top. You see, president gone, woman need time, you cannot always be at the top. Allow other people to shine. Tani Funke Akindele ti raise lọ sókè báyìí tari. Tani Funke Akindele nínú gbogbo àwọn actresses attack. Tani ti single-handedly raise tó sì shine. Yaba has done so many people. Kudi Alagbo wà ńbẹ̀. Fola wà ńbẹ̀. So many of them. This so-called Funke, it was Yabo that brought her into the movie industry. According to her, she said it. They were talking about it. Yabo, you shouldn't do this to Yabo. It's as if you are trying to make the movie about you. Kosini, whatever might have happened, you should at least package yourself. Be professional. Now nobody's talking about the movie. What we should be talking about now is the review of Kiloko movie. I can't even remember the movie anymore. Kiloko, The Return of Arinzo. We should be talking about the return of Arinzo, the review, the outfit. And no, we are not talking about it. Now they're talking about their shenanigans. I think it just needs to stop. And let me talk about the write-up. The write-up, I can dissect that write-up into so many parts. I actually like the fact that she came out to clear the air about Toyin not being in the movie. Because if you go up, why to Shefi, Toyin is in the movie, but I want to support that Toyin Kuni character Toyin Kuni part 1 or whatever. I didn't watch it. But some people say, oh, Kolefi Toyin is because character is Okuni part 1. But I like the fact that she came out to explain to us that, okay, it was Toyin that was not available. That one is good. Ibeyenda. But until Yabo, I know Funke Akindele first. I know kini kan. Otin jobi and support Funke Akindele. I might not be perfect. But when I saw the write-up, I was like, this write-up is not even good. You should have just shushed. And no color mountain drag you, but you should be used to it. They will drag you no matter what you do. But that type, you're not saying, I know Funke first, I did this one. You shouldn't have come out to do that. That wasn't, because Toyin has been there for you. Toyin, we see Toyin. Toyin she carry your matter for head. Age group people boy now. Almost 40 at almost 45, now. 45 to 50, now. But she's calling you auntie, what girl Stephanie? Now. The auntie, she's calling you what? Auntie Toyin, you just need to stop this madness that you are doing, calling everybody, need that. That sometimes, I trust Wumi Toriola. Assuming that Toriola Funke give that attitude, and la yetima fun sometimes you just need to be yourself. But again, I just hope they just come together and resolve this their madness, because Iyabo did not do justice to that write-up at all. She didn't do justice to that write-up. And she wasn't looking out for Toyin in that write-up. I'm a good fan of her. She wasn't doing justice to Toyin. If I be Toyin, I'm going to look her with 3D glasses like this. But tell me person here. Thank you. But only baby answer. We got my baby. Oh, my baby. I'm glad they put off it. No, meta. So they can be the question to my keta. Any
torí pé wọ́n bìtà pé makeup báwo ni makeup ṣe máa ń dúró nǹkan ẹni tí ó bìtà. Beauty is from within. Beauty is from within. Mo fẹ́ lẹ́yìn. No, tí ni yín bá da kò sí nǹkan tẹ́ bá gbé sójú ọlọ́run àbá kókó kàn jẹ́ pàdà fèrè fẹ́ máa fà wá ni. Ọjọ́ yẹn mẹ́kọ̀ ẹ̀ríkẹ́ blusher yẹn dúró sókè orí wọn ni. Ogun wa dúró sẹ́gbẹ̀ẹ́ kan kò blend. Wọ́n blend ẹ̀ dáadáa bí àwọn ọ̀dẹ́ fi fún ẹ̀yin monitoring spirit ẹ̀yin tó mọ́tò ẹ̀dún monitor ní ẹ̀dọ̀wọ́ mẹ́kọ̀ọ́ Funke Akindele lọ́jọ́ ẹ̀ blush yẹn ó kàn pọ́n ni tí ìyá gbọ̀ngàn. Wọ́n fẹ́ bèrè question. Wọ́n ti bá wa yànnàyànnà ẹ̀ wọ́n ti ní òkè ojú tó wà ẹ ṣe àtùpà ẹ jẹ́ ká dá sọ̀rọ̀ yìí. Ẹyin fẹ́ bèrè ọ̀fẹ́ yẹ. Question mẹ́ta mo fẹ́ bèrè lọ́wọ́ ọmọ mi ò láì yẹ. Wọ́n ṣì máa dá ẹ tọ́wọ́ sókè. Àtàkùn ṣe rí ọ̀rọ̀ yìí gbogbo àti àtúntò àkọ̀dẹ̀. Ṣé mo bí tí brush yẹn dúró sí? Jerry, tá a bá ti ń ṣe analysis láti àdúgbò tí ń wọ̀ ó máa ń hàn lóru àbọ̀ tó ṣẹlẹ̀ sí ọlá nìyẹn àbọ̀ tó ṣẹlẹ̀ sáàtì ọ̀ìtánú tí ń wọ̀. Ṣẹ́rẹ́ àwọn Jerry, tá a bá ti ń ṣe analysis ẹ máa gbọ́ mi ò take side. I'm not a fan of anybody but tá a bá ti ń give submission yóò máa ń hàn lóru yìí pé mo ti bá yín gbé wọn sókè. Naturally. Ẹ ti ṣe analysis. So I have Simply Ọlá, you have made a full submission. Nígbà tó ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ flusher, ó ṣe kí bàá lóye dánú tì. Àyè má bínú, àbúrò ìfọwọ́ òdúró dáadáa. You lọ sí ìmọ̀ yìí náà mọ̀ wípé ọ̀rọ̀ tí flusher yẹn lọ́lẹ̀ ti yẹn pa. Ẹ ti fẹ̀tánú kékeré, ẹ ti fi jára ẹ̀tánú. Àti kí ni Funke o, àṣẹ gbàdúrà o, àdè láìka but this one wey she do she just for my hand and like. That analysis wey you do is not too far from the truth, honestly. Sharing gbogbo wa, like I said, I'm married differently náà ni, ṣe ti understand. Ó easy láti sọ wípé mi ò take side mi ṣe kí ni kò sẹ́ni tí ò ní favourite nínú gbogbo. That's the honest truth. Àfàwọn tó bá fẹ́ pé lóòótọ́ náà kí n wo Nollywood. Sharing nǹkan tó wà nílẹ̀ ni pé sharing one apart from orogún òwò, mo ti sọ lánàá, àwa obìnrin naturally kó má sọ orogún òwò gan aya wèrè lọ́tọ̀. Pé obìnrin mẹ́ta mẹ́rin nínú same space, a ní lọ́wọ́ àdìmẹ́rù. Ọjọ́ táwọn fún àwọn ojú ọkọ rí lé ọjọ́ táwọn ojú wọn rí gan àwọn náà lọ lọ́kọ̀ yìí táwọn ojú àwọn ọmọ rí àwọn náà lọ ká tó wá náà wá kó àwọn ẹgbẹ́ pọ̀ wọ́n tún wá jọ ń ṣe orogún òwò honestly kò easy. Ṣé rí nǹkan tí ọlá tí simple ọlá ni àbí angel tó sọ̀rọ̀ sí. Ọlá Angel lórúkọ mi ìyá mi. Ọlá Angel she did one analysis tó jẹ́ pé ó make sense to me and I will tell you why. But mo define become Sherry ọ̀rọ̀ Ìyábọ̀ is not only Ìyábọ̀ mi ò dey castigate Ìyábọ̀ because nǹkan tẹ́mi náà máa ṣe ni Sherry fún Tóyìn bá máa ṣe pẹpẹ furu mọ́ Ìyábọ̀ kó máa ṣe àǹtí Ìyábọ̀ kó máa gbé bàtà ìsòrí oníkálukú mẹ́rin tó wà valuable síra ẹ̀ jura ẹ̀ lọ nígbà tó ní ìdí ẹ̀ ṣé nǹkan tí mo sọ yé yín Tóyìn ó lè máa ṣe pẹpẹ furu pẹpẹ kó yẹ pé Funke Ìyábọ̀ ó lè máa miss being Funke's friend ṣé àpò àti Funke náà wọ́n jà for some time. Ó lè prefer to be Funke's friend. The fact pé wọ́n ń ṣe pẹpẹ furu mọ́ ò mean pé you are the favourite. Nǹkan tí kò wá kẹ́kẹ́ máa understand nìyẹn. Nítorí pé wọ́n lo wà available gbà yẹn lòun náà ṣe ń ṣe fẹ́fẹ́ kuru mọ́ ẹ. Ìgbà tó dẹ̀ ti come back to our friend tó ti jọ ń celebrate àwọn Ìyábọ̀ lórí àmì àṣọ́gbà yẹn. Ṣé wọ́n ti gbà yẹn ta wà kékeré? Ṣé wọ́n ti gbà yẹn ta wà ní film industry? Wọ́n ti rí ignite love wọn. Èwo dẹ̀ ti àwọn Tóyìn ní kó lọ wá ní ìjẹ́ kó lọ káàbù ní ìjẹ́ Tóyìn ní gbogbo ìtàn sọ pé ó ń ṣe àǹtí ó ń ṣe pẹpẹ fún ẹ Tóyìn naturally ká má yọ ká yọ ẹ̀tanú kúrò that is her character èèyàn bí èmi náà ní eré pọ̀ gbogbo ẹ̀ pọ̀ normally then Tóyìn ó ní ìwà pé kó fẹ́ please everybody lọ́wọ́ which is not good for our brand honestly in as much as you want to win the world you have to learn to do it ó fẹ́ wà on everybody's face kó jẹ́ pé Tóyìn náà láìkì bí Tóyìn náà láìkì gbogbo ẹ̀ tí ò yẹ kó kó mọ́ra ó ti kó wọn mọ́ra débi kò ti ṣàkúlẹ̀ bí 20 kò débẹ̀ yẹ kò ti ṣàkúlẹ̀ bí 100 ìkúlẹ̀ ò kì í ṣe wà ẹ jẹ́ ká bára wọn sùn tọ̀rọ̀ mo láì Tóyìn gan but tọ̀rọ̀ ní pé ìkúnlẹ̀ ò ṣe wà gbogbo àti kìíní yẹn kò dénú honestly orogún òwò ní gbogbo wọn kàn manage ara wọn ni wọn á jà lẹ́yìn wọn á parí ẹ̀ lọ́la ní sọ́kọ́ wọn tó ṣẹlẹ̀ yìí náà ìṣàpàṣì ni next month wọn á tún rí nǹkan tó tún máa fi parí ẹ̀ kò sí bí di Tóyìn Ìyábọ̀ ti kọ́ síbẹ̀ wọ́n máa parí ẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ wọn kò lọ ni wọ́n á parí ẹ̀ lẹ́yìn wọn á jà lọ́la ni wọ́n ti jàjà yẹn tẹ́lẹ̀ nípa ọ̀rọ̀ fíìmù
wọn ò jẹ́ kó promote fíìmù mi ní sinimá wọ́n sọ pé fíìmù Fúnkẹ́ ẹnì kan wò wọ́n ti jàjà yẹn tẹ́lẹ̀ tó kọ́ ní Fúnkẹ́ out tó ìyàwó fún rẹ̀. anybody out kò dárúkọ anybody. no ẹ̀yin lè sọ bẹ́ẹ̀ ṣe bá àwọn aṣáàmù àwọn tọ́jọ́ gbé fíìmù sí sinimá ẹgbà tẹ́ni kò kọ́ lẹ̀ ní out. àwọn mẹ́rin lọ́dọ̀ gbé fíìmù sí sinimá. ẹni sùúrù kò àwọn mẹ́rin yẹn ò bọ́ọ̀sì gbogbo wa la mọ bó ṣe ń lọ àwọn mẹ́rin tó àwọn ọkùnrin méjì yẹn. bọ̀ ṣe bẹ́yìn followers náà ṣe bẹ́yìn fans náà ni máa ń dárúkọ. no àní kó má kàn Àtùpà ẹ ti ń get me wrong o bó ti ṣe fẹ́ gbójú wọlé fún yín ní ọ̀rẹ́dẹ̀ àti yín sí àtúmọ̀ bẹ̀rẹ̀ sí jà o. mi ò ní ẹgbójú sí ẹ máa gbọ́ mi ò ní pé kán má complain ẹ understand but ṣe rí ọ̀rọ̀ ò lè jẹ́ kéèyàn máa mọ̀ tí èèyàn bá tró sọ ìgbà tí nǹkan yẹn bá ń ṣẹlẹ̀ context ni tí èmi àti yóò bá níjà ń sìn tí n bá sọ̀rọ̀ kò lè bá yín wí tẹ́yìn àti yóò bá lówó orogún òwò kò lè bá yín wí but tá a bá ti jọ ní nǹkan kékeré ṣe ti understand definitely orí máa ní òwe ní fẹ́ẹ́ so ẹ̀yin fans lẹ máa ń ṣe ètò burú nínú ẹ̀ Tóyìn kan lè má jẹ́ Fúnkẹ́ ló bá nípa ẹ̀yin fans yìí náà lẹ máa bẹ́ sórí stage lẹ máa comment lẹ máa gbé picture wọn pọ̀ lẹ máa ní Tóyìn tó send this to Fúnkẹ́ responded Tóyìn ọ̀rọ̀ tí ò bára wọn èyí náà lè máa gbé pọ̀ so sometimes gan àwọn people yẹn gan wọn ò bára wọn jà Tóyìn àwa gan là ń dàrú àwa fans sáré lọ comment sáré ní Fúnkẹ́ ni o Tóyìn ni o best world ni o gbogbo nǹkan tá a fi ń dà wọ́n rú nìyẹn these are people ní tó jẹ́ age range ṣẹ́ni tóbìnrin mẹ́ta bá jẹ́ age range ẹ̀ lè ṣe ọ̀rẹ́ èèyàn méjì ló lè ṣe ọ̀rẹ́ mẹ́ta crowd ni. mẹ́ta ní àwọn obìnrin crowd ni tó bá ti pé mẹ́ta àwọn èèyàn méjì kan máa ṣe gbẹ́bùrù wá fẹ́ fa ẹnìkan mọ́ra jẹ nìkan lọ nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn ó dẹ̀ máa continue ní tó bá continue méjì lèèyàn ń ṣọ̀rẹ́ ló fi ń dùn tó bá ti di mẹ́ta wàhálà ti dé so ṣe rí we love all these people we love these three people they are strong force ní industry yẹn we should just be like pẹ̀tù sí gbogbo wọn náà nínú pé ẹ fẹ́ ara yín pọ̀ orogún òwò ni a kò lè ṣe kó má sí then èèyàn mẹ́ta Tóyìn ni kó wá ẹgbẹ́ ẹ̀ tóun náà máa wá ó wá best friend di ti ara ẹ̀ náà tó jẹ́ pé ó máa lọ́ọ̀gù ẹ̀ ó náà máa lọ́ọ̀gù wọn kó yé ó náà gàmú ṣòro Tóyìn fún ara ẹ̀ ló náà gàmú gbogbo wàhálà yìí lọ́wọ́ Tóyìn fún ara ẹ̀ ló dá dúró lọ́tọ̀ bó ṣe dúró òun ni òmò wọn rẹ̀ òun ni òmò owó ìta rẹ̀ ṣe ti understand Tóyìn fún ara ẹ̀ ṣebí lẹ́nujọ́ mẹ́ta yìí ló ṣẹ̀ṣẹ̀ di pé kóun àti Ìyábọ̀ máa gbéra wọn sókè gbéra wọn sílẹ̀ tó ń celebrate tí wọ́n jọ ń ṣe skit tó ń bẹ̀rẹ̀ sí máa so wọ́n ra wọn lately ṣé tẹ́lẹ̀ ṣé wọ́n wà ní level yẹn ni ṣebí gbà tí ìjà àǹtí òkè ọ̀hún tó máa ń gbé gbogbo everybody ṣe pé ṣebí gbà yẹn lòun àti Tóyìn bẹ̀rẹ̀ sí close tí Ìyábọ̀ gbé ìjà ìná bẹ̀rẹ̀ sí close wọ́n close gbogbo period yẹn ò mí ìpè bẹ́ẹ̀ sí Ìyábọ̀ ni Ìyábọ̀ sì mí sí Fúnkẹ́ Ìyábọ̀ fẹ́ Fúnkẹ́ lẹ́gbẹ̀ẹ́ Ìyábọ̀ fẹ́ Fúnkẹ́ lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ sọ pé irọ́ ni bẹ́ẹ̀ sọ pé òótọ́ ni Ìyábọ̀ ó prefer Fúnkẹ́ lẹ́gbẹ̀ẹ́ ju Tóyìn lọ ó dẹ̀ jẹ́ kó hàn síta ó ní Angel ṣàlàyé lẹ́ẹ̀kan yẹn ó jẹ́ kó hàn wípé I would rather pitch my tent with Fúnkẹ́ right up tí Ìyábọ̀ kan yẹn lọ kà kò tró Tóyìn under boss o kò gbèjà Tóyìn rárá nínú kinní yẹn ó fi ṣàlàyé bí gbàtẹ́ pé Tóyìn ló bridge nǹkan tó kọ́kọ́ sọ wọ́n ní pé ìgbà tó kọ́kọ́ parí ìjà wípé wọ́n náà nìkan lára wọn onítòyìn kọ́ọ̀dù Fúnkẹ́ out ó kọ́ síbẹ̀ so ibo ló ti gbèjà Tóyìn ṣe ti understand so ó ti show gbogbo yín àfẹ tí ò bá gbọ́ Yorùbá èmi ègún lèmi bọ̀dí tí mo ṣe lè interpret ẹ̀ nìyẹn pé she prefers Fúnkẹ́ by her side than Tóyìn Tóyìn was just making herself available ṣé mo tí mo sọ ti yẹ being available does not mean you are my best friend you are just available ṣe ti understand really baby ṣe rí nìyẹn o honestly. God bless you, ma. Mrs. Adekunke, that is it. You nailed it. Money accessible is really bad. You're not selling yourself. You're at a platform. You're not giving yourself that prestige. Títóyìn bá mọ wẹ̀. Dorcas, ó yẹ sọ̀rọ̀. Dorcas, ẹ̀wẹ̀ máa lọ lẹ̀ pẹ̀pẹ̀ tẹ́ ẹ̀ bá sí ń lẹ̀. Gossip. Yes, ẹ kú wájú o, honourable. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìgbà míì mi ò rí báwọn èèyàn ṣe máa ń blame because nǹkan tó ń ṣẹlẹ̀ nǹkan tó yẹ káwa kan rí ni tó bá ṣe fún wa nígbà. At that time tó níjà wà lẹ̀ kó call out kí ló call èèyàn out
èèyàn mélòó ló wà lórí social media tí ò complain pé tán bá dé cinema ṣé Tóyìn gbúdọ̀ dánrú ẹ̀ wò tán ní sọ pé káyé parẹ́ tán máa dé cinema tán máa ní kò sí tíkẹ́ẹ̀tì kíní yẹn gan wà lára nǹkan tó ń ṣe ìgbà tí mi understand pé kí ló ń ṣe Messi pẹ̀lú bó ṣe ń fojú wọlẹ̀ bí kò ń support ṣé rò pé inú Messi dùn ni ó máa jẹ gbèsè bọ̀ níbi nígbà tó ṣe cinema náà wọn rí tíkẹ́ẹ̀tì ẹ̀dá wọn á débẹ̀ wọn á fẹ́ ra tíkẹ́ẹ̀tì wọn á kò sí ṣéyàn èèyàn kan jẹ́ àwàdé ni let's just be sincere wọ́n sọ pé kinní kan Tóyìn sọ̀rọ̀ pé kinní kan orogún wò ní gbogbo ilé we may not be friends and one ọ̀rọ̀ tí woman tó sọ̀rọ̀ gbẹ̀yìn everybody cannot be your friend but the only thing ni pé energy tó everybody bá fún ẹni kó fún wọn padà Tóyìn ni kó gbà pé one lòun òun ò ní èèyàn including kí náà pé queen mother mo like wọn papọ̀ but wọ́n sọ pé bóyá wọ́n ṣe jọ rẹ̀ ńgbà tó gbé jẹ láyéláyé wọn ṣọ̀rẹ́ láti gbà yẹn wọ́n ti mọ́ra ó dẹ̀ respect ẹ̀ and those people gan tẹ́ ẹ̀ sọ pé ká má pè wọ́n láti gbogbo wọn ló like respect tó ń fún wọn yẹn ni but the only thing is that ó fẹ́ bẹ́ẹ̀ ní ìṣeré everybody cannot be your friends that is the reason ó ṣe ń wò pé kí náà pé torí wọ́n believe pé ìgbà tí Uncle Kunle sọ̀rọ̀ let's just be sincere kí náà Afọláyan yẹn ìgbà tí bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀ wọ́n believe kó yẹ kí gbogbo wọn jọ kẹ́nu bò ní táwọn bá ń jó nǹkan something like that ọmọ ọlọ́mọ orí ẹ̀ dẹ̀ pé ó dẹ̀ sọ di kí náà pé ó dẹ̀ fi ṣeré I can't reach your enemy now let's just be sincere but let even said gbogbo nǹkan tó ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn ó ṣe gbogbo ẹ̀ kíkí òun ṣe ọ̀rẹ́ èèyàn wá rí ẹ ìwọ tó bímọ ẹbí ọkùnrin ẹbí obìnrin èèyàn wá rí ẹlẹ́rìn èrò bó ṣe lábòsí yẹn èmi náà fàbòsí yẹn pa gbogbo yín ni gbogbo èèyàn ń wò náà nígbà tí sọ pé ẹ fẹ́ wá gbéra yín síta ẹni tó ta kẹsẹ̀tì gan sìn ó ń sọpọ́tì kò sọpọ́tì ó máa tẹ̀ lára Ìyábọ̀ náà náà ṣebí fíìmù ló yẹ ká máa sọ gbogbo style kan wọ̀ ń bẹ̀ ta ló ráyè àti sọ́nsìn nobody and let me even tell you tó bá jẹ́ pé kí náà pé Funke ríyàn advice òní tí inú bá ti ń bí kó rọra máa sùn kó má máa jáde torí ìgbà yẹn lẹ́wọ́n máa mọ̀ pé bọ́dí ọkùnrin lára obìnrin ni kò sí kankan tó lè fi sára tó máa fáìn but inú ẹ̀ bá ń dùn tó bá ń jó tó bá ń rẹ́rìn ẹ máa rí beauty lára Funke but inú bá ti ń bí Funke báyìí kò sí kankan tó máa gbé sára tó máa fi tẹ̀ ó yẹ kó ríyàn bá ń sọ tọrọ náà àwọn èèyàn wá sọ pé kíní kan ń ṣe pípẹ́ fúrú ń ṣe kíní bó ṣe tó lúkálùkù yàtọ̀ ẹlòmíì bẹ tẹ̀ mọ́lẹ̀ kò ní rí yín bó tẹlòmíì ẹ̀ nídà ti tẹ̀ mọ́lẹ̀ nígbà tó ti máa rí yín tó ti máa bọ̀ ayé tó ń fẹ́ wá nìyẹn but that one doesn't mean everybody should be your friend mo lè kí yín kí kọjá torí yẹn ẹ má jẹ́ ká fi sùúrù sí gbogbo wọn nǹkan tó ń ṣe ò dáa tí gbogbo àwọn tí ò rí sinimá wọn tà ní kí náà pé ṣebí kíní kan Mercy Aigbe náà ó sọ̀rọ̀ ṣé ò nìkan ló sọ̀rọ̀ ńgbà yẹn ni kí náà pé kí lórúkọ blogger yìí I can remember Mama Sita gan sọ̀rọ̀ kí ní sọ̀rọ̀ kí náà porúkọ ẹ̀ mú dárúkọ ọba ńlá wọn ò débẹ̀ òun fẹ́ ra tíkẹ́ẹ̀tì wọn ó fẹ́ ra ti Mercy Aigbe ńgbà ẹ̀ wọn ní rárá ò pé kò sí bí àfitọ́ bá ra ti Funke Akindele ta náà máa ṣerú ẹ̀ fún un wọ́n máa sọ pé Tóyìn ṣèkàṣèkà ṣé òun kò tiẹ̀ ṣèkà tiẹ̀ fún gbogbo ayé rí let's just be sincere ones but ó nídìí àwọn adviser ẹ̀ àwọn tíìmù ẹ̀ nídìí àti máa pè ọjọ́ tínú bá ti ń bi tó de ò ṣe já kó dúró nu yàrá ẹ̀ torí kò ń jọ èèyàn ó máa dàbí àwọn ajẹ́ ọ̀tá yẹn ni you should just try to kó arrange rẹ̀ ọjọ́ tínú bá ti ń bi kó wọnú ilé kó lọ sùn kó má try àti ṣe láti sọ pé òun bọ́ta torí tó bá bọ́ta yẹn òun jọ ọmọlúàbí tó bá ń jó tó bá ń rẹ́rìn yẹn ìgbà yẹn ló máa fún ìgbà yẹn ní beauty ẹ̀ máa ń jáde but tó bá ti ń ṣèyàn àwọn tíìmù ẹ̀yẹ kó advice ẹ̀ it's not good bí àjẹ́ ló ṣe máa ń rí òkú rorò dẹ̀ ni because ẹ̀kíní yóò ní wọ̀ ẹ̀dá ẹ̀kíní wọn complain ẹ̀ kò sẹ́ńtìbọ̀ tó bẹ́ẹ̀ ṣe o lè bá yànjà lóòótọ́ but learn how to keep some things to yourself ìwọ náà kọ́ bọ́ ṣe ń ṣojú ayé ìgbà tó ń bá tì mí níjà bàbá ẹ̀ ló kú kò ní wáyé mọ́ màá lọ síbẹ̀ màá kàn kí màá gbójú mi that one doesn't make us as a friend ìgbà tí ó fẹ́ ṣe wedding màá lọ bẹ̀ màá kí màá gbójú mi but wọ́n máa ṣe tiẹ̀ bíi pé ẹni tó ń bá jà fi kó kú èèyàn kọ́ nìwọ ni kó dábíyá mú un báyọ̀ jà bíi pé kéèyàn kú
ó máa fi sùúrù ṣe ń sìn kan ni ẹjẹ tó bá wùn kó gbọ́ kó má gbọ́ ó má gbọ́ ó máa kéré ẹ̀ ṣe báwọn kan ló ya gbùdùgbò lùkì sórí kinní ń sìn tó bá yá ń sìn àwọn èèyàn tó máa sá fún náà. That is my submission. ẹ ṣe máa God bless you. ẹ ṣe máa God save you. Ìṣèbù mo nìyẹn. Ẹ kú àlẹ́ máa. Yes, ma. Ẹ jọ ṣá lè sọ̀rọ̀ ma. Ẹ lè sọ̀rọ̀. Why not? Ẹ ṣé gan. Èmi feel pé it is very wrong to be judgmental. Tá bá dẹ̀ fẹ́ wà judgmental, ká máa make sure pé I'm balance judgment wa. There is no need to call anybody name. Èèyàn méjì ló ní issue. Ẹ máa wo ọ̀rọ̀ yẹn bó ṣe ṣẹlẹ̀ ni. Fún èmi, I would say that nǹkan tí Funke ṣe yẹn, mo lè ṣe 20-25 times. Ìdí ni wípé tí èmi àti ẹ bá bá ti cool behind closed doors, tó bá rí mi níta má bá tiẹ̀ lọ. Tí èmi àti ẹ behind closed doors. Okay, ẹ bá ti wá sókè mute. Ẹjọ́ tó bá ti mute, ẹ bá ń drop ẹjọ́. Wọ́n sí níbẹ̀ ní ọ̀lẹ́. Àti pé sókè tẹ́ bá ti mú ta máa jáyé sí gbogbo. Tó tí èmi àti ẹ tọ́rọ̀ wa ò bá ti wọ̀, tó ti bá wa parí ìjà tí kò ṣe parí, tá a máa ṣọ̀rẹ́ lẹ́yìn, tá a máa jà lọ́la. Má wá sí public wa máa kúnlẹ̀ àǹtí kinní kan, má ṣe bẹ́ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, hypocritically òun throw the other person under the bus ni nǹkan tó ń ṣe nìyẹn. If you are such a good person, ńṣe ló yẹ kó wá bọ́rọ̀ yẹn máa ṣe parí kẹ́ tó dojú kámẹ́rà. Èèyàn tí wà àti ẹ̀ ò kì í ṣọ̀rẹ́, ọ̀rọ̀ yín ò wọ̀, ó ti ṣèkà fún ẹ ní sínímà, ó ti ṣe gbá fún ẹ, ó ti ṣe kòdò fún ẹ, ó ti ṣe kòkò bàbá àṣàsùn. Fine, a ti gbọ́ gbogbo yẹn. It is not that same person ló máa ṣe ẹkúrọ̀lẹ́ mà ní lójú camera when camera is following you. And people have been saying that gbogbo èèyàn ló ń kí ń bẹ̀ ṣé kó wá jump ẹ̀ ni ó lè jump ẹ̀ because nǹkan tí òun ò fẹ́ gba ẹ̀bi she doesn't want people to see her in the bad light, but she doesn't mind if people see Funke in the bad light. That's the way me I see it, because àwọn èèyàn ti already mọ̀ pé you are not cool together, you are not friends. Greet the people you want to greet and go your way. Ó ti ṣẹ̀ṣẹ̀ mọ̀, okay, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ ẹni, ó ti sọ pé èèyàn tí ò dá ni, ó ti ṣe gbá fún ẹ, ó ti ṣàwò fún ẹ, àti gbọ́ fine. What is now the ojú ayé of coming to kneel down and be saying ẹ kúrò lẹ́mà, àbí àǹtí Funke kìnnìkan. You were trying to throw that person under the bus, and that is hypocrite. Ẹ̀yin méjèèjì òwò kan náà lẹ́jọ́ ṣe, and everybody ló mọ̀, àwa tá à ń ṣiṣẹ́ lọ́fíìsì gan. Téèyàn kan bá ti mọṣẹ́ jẹ nìkan lọ, àbí ẹ̀yin méjèèjì kan tẹ́ bá ti jọ mọṣẹ́ dọ́gbadọ́gba, tó jẹ́ pé tọ́gà bá pè wọlé ní ẹnìkan ló máa pè competition máa ń wà, ìjà máa ń ṣẹlẹ̀. Tá bá lè parí ẹ̀, the best ni pé kí gbogbo wa ká live in peace, be at peace with all men. Nǹkan tí Bíbélì sọ nìyẹn, mo dẹ̀ sọ pé Kùránì pàápàá náà fọwọ́ sí i. Ṣùgbọ́n tẹ́ bá ti wá rí i pé peace yẹn ò ṣe é keep fẹ́yìn méjèèjì, ẹ fi ra yín lọ́rùn sílẹ̀. Don't come and set the other person up. Nǹkan tẹ́mi rí tí Tóyìn ṣe ń bẹ̀ yẹn, ó lè má jẹ́ intention ẹ̀ nìyẹn, but nǹkan tó ṣe yẹn ọmọ tó máa bí náà ló bí yìí. Tí oníkálukú threshold wa fún pain ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ tẹ́ ẹ sọ pé tó bá ti ń bínú kó má máa jáde. Fún kí nìyẹn? Ṣé bóun ló la rẹ̀? Òun dẹ̀ ló mọ bó ṣe fẹ́ handle matter. Ń pé Tóyìn kì kò dáhùn yẹn. Ìyẹn ò míì pé ó ti dàjẹ́, ó ti di gbogbo nǹkan tẹ̀ ń fi wé yẹn. You don't understand the depth of her heart. You don't understand the depth of nǹkan tó ẹ̀yin nǹkan tẹ̀ ń sọ̀rọ̀ yìí. I have learned to do something pé if I don't know the full story, I keep my mouth shut. If I am not tí full story yẹn tí kò bá yé mi dáadáa pé òkè bóyá nǹkan báyìí lẹ́ni ṣe fẹ́yìn tó fi wùwà báyìí tí kò bá ti yé mi bẹ́ẹ̀, I would rather keep my mouth shut and I will not judge anybody. Time up ma, ẹ ṣé gan ni. Yes thank ma. you. Yes ma, thank you. Ìyá Ìbàdàn. Ẹ kálẹ́, ẹ kú ètò Atupa, ẹ kálẹ́ kújọ́ mẹ́ta mú everybody o. Honorable. Honorable, mo kí yín ó ti gbójú sá, mo everybody ẹ kálẹ́. Ṣé ẹ rí a máa judge níta bá rí níta lága lọ sí, need the full gist.
tá a bá rí full gist a sọ gbogbo ẹ̀ papọ̀ bọ́ ẹni tá a bá rí lójú kámẹ́rà ara yìí wàhálà àyànnà ní ẹ̀ tí ò sẹ́ni tí ó bẹ̀ wà lọ́wọ́ ẹ̀ wò ṣe rántí Fúnkẹ́ gbogbo ohun tí Tóyìn ò bá jẹ gbogbo ohun tí Tóyìn ò bá ṣe fún wọn wọ́n gbé voice note wá fún wọn ni o ṣé ẹ gbòwe Yorùbá ni wọ́n yẹn tó bú ni lẹ́yìn tó wá rí ni tí ò lè kojú ẹni bàbá ńlá ọ̀lẹ ni ṣé ẹ̀yin bìlífù pé Tóyìn ó máa set ara ẹ̀ hàn pé nítorí káyé lè rí òun pé òun dá níbi tí thousands of people wà àti kámẹ́rà á wá lọ jẹ̀yí ara ìyàwó ilé ìyá èèyàn kan ìyàwó èèyàn kan á wá lọ jẹ̀yí ara ẹ̀ pé nítorí pé káyé lè bá a sọ pé mi ni mo dá Fúnkẹ́ Akíndélé ni ò dá náà nà ẹ já fabẹ́rẹ́ góra wa wò káwo bó ṣe ń rí nà kí ló dé ṣó tẹ̀ lọ́mọ pa mi ṣó gbà ẹ̀ lọ́kọ ni kí ló jẹ irun obìnrin ló ń ṣàbòsí Fúnkẹ́ Akíndélé gan ń ṣàbòsí ó ń bá wọn kọjẹ́ lẹ́yìn and the moment tó sọ̀rọ̀ kọ́tọ́ lẹ́ẹ̀kọ́tọ́ yẹn ìgbà tí kinní kan ṣe kinní kan ni Tóyìn Àyìnmákù àti Ìyábọ̀ Òjó náà jọjọ́ rẹ̀ láyéláyé àti láyé ní àtìgbà tí Tóyìn Àyìnmákù tó lóyún tèmi rí i pé wọ́n jọ wà close mi ìmọ̀ bóyá wọ́n wà close tẹ́lẹ̀ o ó lóyún náà àti Faith Balógun àǹtí mi ó ń lọ wọ́n ṣe everything ó hàngí wọ́n ṣe gbá ó ṣàwo fáìn àwọn àti Fúnkẹ́ Akíndélé ti wá parí ìjà nìyẹn yín omi ìpè bóyá kó fojú èèyàn kan gbolẹ̀ náà ṣé rí àǹtí Fúnkẹ́ bó ṣe wà yẹn ìwánú wọn inú wọn ti le jù bí òkúta kí ló dé èèyàn kan ṣẹ́ mi ní dáríjì ìgbàwó ṣẹ́ni yìí wà ní ṣẹ́ lẹ́ṣẹ̀ mi ṣé tó bá tọ́nà bá ń wo báwa ṣe ń ṣẹ̀ tó fi ń pọ́nìṣì wa ṣé àwa sì máa ní another second chance a lè ní another second chance now ẹni tó bá dẹ̀ ti bí mo gbọ́dọ̀ máa bínú tán wọ́n tó bá ti bọ́kùnrin tó bá ti bí obìnrin ó gbọ́dọ̀ máa bínú tán kó tiẹ̀ wá gbọ́n kankan tọmọ yẹn wá kún ẹ lé tó wú ẹ láṣọ àpọ́nlé láàrin èrò yẹn tó ń fọwọ́ tọ́ ẹ tó ń ṣe àǹtí Fúnkẹ́ ẹ wá nanu sókè bí ẹni tó fẹ́ gbọ́fà kú kó tiẹ̀ wá sọ fọmọ yẹn pé àbúrò ó ṣẹ̀mí mo gbọ́n kankan ọkùnrin ṣe bí báyìí la máa ti yanjú ẹ báwo ni àwọn ọmọ ń kọ́ ẹni tó bá ta ìfúnyàn èèyàn náà máa ń ta ìfẹ́ nìyẹn padà ni kò make sense tó bá tẹ̀ wá jẹ́ pariwo yẹn wá pọ̀ fún yín lánàá níbi pátì yẹn ẹ̀ gbọ́ ọmọ yẹn dẹ̀ ń fọwọ́ tọ́ yín ẹ̀ dẹ̀ nánú tó kẹ́ wá sẹ́nu dúdúdúdú pé yes let people know that you greet me and don't answer you what do you expect people to say come on praise Aunty Funke pé Aunty Funke is a good person na because we waiting Toyin Àyìnmákù we don't want to know wetin Toyin Àyìnmákù do Funke Akíndélé behind camera the fact that you don't say it you don't post it we don't see it ntaari yẹn la wa máa sọ̀rọ̀ lé lórí ká bá wá padà rí ntí Toyin Àyìnmákù náà ṣe o tá a fojú rí o wọ́n máa tó dá Toyin Àyìnmákù náà lẹ́bi pé n tó ṣe ò dá ìwà tí àǹtí yẹn wù ní pátì yẹn is so bad ó yẹ ká máa debate lórí fíìmù ni wọ́n wá debate lórí issue tó ṣẹlẹ̀ ní pátì ẹ wá lọ da pátì oní pátì rú nígbà mo bá fowó iyebíye ṣe fíìmù tí mo gbé fíìmù lọ sinimá táwọn ta tíkẹ́ẹ̀tì èèyàn kan tán ta tíkẹ́ẹ̀tì mi wá ní kí n má sunkún jáde who does that ṣé èèyàn kan máa ń jẹ kílẹ̀ fẹ́ ni kí la mú wálé ayé kí la máa mú lọ sọ́run gbogbo wọn lèmi láìkè Fúnkẹ́ Akíndélé mo láìkè Toyin Àyìnmákù bọ̀ tá a bá rẹ́ni tó fọ́kọ̀pù tó wúwà burúkú ẹ̀jẹ̀ aṣọ fún tó fọ́kọ̀ ẹ má torí pé èèyàn kan ẹ láìkè ẹ̀jẹ̀ èèyàn kan lọ kẹ wá máa pẹ́ bẹ ẹ sojú abẹ́ ní kò ó ẹ jẹ́ kí lè mọ̀ pé yes ìwọ oní fọ́ọ̀tì ìwọ náà oní fọ́ọ̀tì èwo ni pé tó bá ti parí ìjà tó bá rí parí kó wà kíní kan tó bá pé Toyin Àyìnmákù náà lánàá yẹn bó ṣe bó níjẹ tàbí jọ̀wọ́ ni fíìmù yẹn tó ṣe pẹ̀lúyà tó yẹ pé ó rí Fúnkẹ́ Akíndélé bó ṣe rí yẹn tí ò kí àwa yìí náà la máa jọ́ọ̀jì pé kí ló ṣẹlẹ̀ wá tó máa tí ò ní extra time ìyá àbàdàn. ẹja bẹ̀rù Ọlọ́run fa ẹja bẹ̀rù Ọlọ́run inú àyẹ̀ ti le jù ó wà nánú sókè bẹ́ẹ̀ tó fẹ́ gbọ́fà wọ́n sẹ́nu dìdìdì bí ó bọ́ ń dìdì ó sì. ìyá àbàdàn nù sweet 7. honourable ṣé spoon ìlàlẹ̀ fi ń jẹ ráìsì ni spoon yìí ṣe wá tóbi tẹ́lẹ̀. ó yẹ dàbí spoon àwọn Àràbù. ẹjọ mi ò rílì ní ọ̀rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ bí gbólóhùn kan àbí méjì mi dẹ̀ gbọ́ Yorùbá dáadáa ẹ ṣáà bá mi gbé bí mo ṣe bá ń sọ. Inú gbogbo ọ̀rọ̀ yìí èmi ò lè judge anybody náà àwọn méjèèjì àmọ́ lóòótọ́ nǹkan táwọn ti Fúnkẹ́ ṣe ò dáa béèyàn bá ń kíyàn tàbí béèyàn bá ń pọ́nyàn lé èèyàn láti pẹ́ ni ẹ lé padà
àmọ́ lórí ọ̀rọ̀ yìí ó yẹ káǹtì Ìyábọ̀ má tiẹ̀ mú side anybody. Ọ̀rọ̀ tó wá tó post lẹ́ni tó sọ pé torí pé Fúnkẹ́ Tóyìn complain nípa movie ẹ jọ ṣé kó má sọ̀rọ̀ èèyàn fowó ṣe nǹkan kò rí tà ẹ̀dẹ̀ ni kó má sọ̀rọ̀ funniest part kò tún pé orúkọ Fúnkẹ́ so kí la wá ń sọ tí Fúnkẹ́ bá ń bínú sí Tóyìn Ìyábọ̀ wà ń bẹ̀ á ti sọ fún ìyẹn á ti fún ní heads up pé okay nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o tó bá máa débi báyìí má bá sọ̀rọ̀ ṣe tiẹ̀ kóun náà ṣe tiẹ̀ but at this point she has taken a side already which is not good but lórí ọ̀rọ̀ yìí ṣá Ọlọ́run á bá wọn dá gbogbo ẹ̀ ká má máa pinpoint ọ̀rọ̀ pé ẹni ló ṣe dáadáa ẹni yóò ṣe dáadáa way forward is how to settle this thing kí Ìyábọ̀ náà lè pa owó gbogbo owó tó dá sórí fíìmù yìí kóun náà lè rí owó náà pa because at the end of the day they didn't really do that much for her. Both of them are her friends or sister rather. Well, Ọlọ́run á kọ gbogbo àmọ́ ṣe ẹ ṣe. Ẹ kálẹ́ everybody. Nǹkan tí èmi rí sí ọ̀rọ̀ yẹn ni wípé tí àǹtí yẹn ṣe sọ ni wípé we don't need to be judgmental. Kò tẹ́mi kọ́ máa pick point ní ọ̀rọ̀ yẹn ni wípé tí àǹtí Tóyìn tí wọn ò bá kí wọn ní òkè tó ṣe kí everybody tí wọ́n bypass wọn tí wọn ò kí wọn people will still talk. So èmi ò rí nǹkan tó burú sí òkè ẹ lè má wà cool ní outside camera at least respect is reciprocal kan tó ti mú àǹtí Tóyìn tó ti kí ẹ nípa àǹtí Fúnkẹ́ at least you have to respond tó bá máa respond kí respond wọn ò ní wípé bóyá ó tún mú kọ́kọ́ lára wọn wọ́n respond everybody ajẹ́ tún gbójú kò ní dàbí wípé tí wọ́n wá embarrass ara wọn ní public bẹ́ẹ̀ yẹn that is my own point at least tí àbá tiẹ̀ kù the more you greet me okay àbáwo ni o ó tán gbogbo àjẹ́ lọ tó ṣe lọ yẹn because èmi mọ̀ wípé tí àwọn èèyàn tó ṣe ń sọ nípa wọn sí in a good time tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní pé kí ló ń kí fún it doesn't mean tí wọn bá tún kí wọn ní pé wọn bypass wọn tó kẹ́ lómi tí wọn kí wọn people will still say it nǹkan tẹ́mi kọ́ máa rí sọ sí ọ̀rọ̀ yẹn nìyẹn. Thank you. Aji best abi. Nivi Mike. I crawl everybody. Yes, so right. Ọ̀daràn ni yín. Why you mention my name? Tí mo bẹ̀rẹ̀ agbórí wọlé díẹ̀díẹ̀. Ṣé mọ̀, àtijẹ́ta tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, aṣáǹganu sí àbánà ni. Àmọ́ ibi tí ọ̀rọ̀ yẹn fẹ́ forí lé, onígangan ló ẹ̀ṣẹ̀ wá clear dáadáa sí wa. Ọdún yìí nígbà tá a fẹ́ wọnú ọdún yìí wọ́n sọ pé dá tiẹ̀ mọ̀, Tóyìn ò dá tiẹ̀ mọ̀. Tóyìn ò mọ bó ṣe ń lọ. Kò fi ojú inú, kò fi rìn rárá. Bó ṣe wọ orí tébù yẹn ló yẹ kó ti mọ̀ pé something is going on. Kì í ṣe normal way tó ṣe ń kí nìyẹn, kì í ṣe bó ṣe ń ṣọ̀yàyà sí nìyẹn, kì í ṣe bí wọ́n ṣe ń ṣe síra wọn nìyẹn. Kò dá tiẹ̀ mọ̀ rárá. Ẹni tí ò bá dẹ̀ kì í tán bá fẹ́ nílùú kò kì í dárin. Àǹtí Ìyábọ̀ ó ti choose Fúnkẹ́ over you and that is it. Tó bá gbà kó lọ gbà. Then secondly, you should know your stand. Kéré, you are not small. Brand ni ẹ́, you are not small. Kódà gan Fúnkẹ́ fúnra ẹ̀ gan ó fúnra ẹ̀ gan ó mọ strength tó ń fi sí kó tó lè láì wà láì tàláì. Ó mọ strength àti kọ́nàkọ́nà tó ń fi sí kó tó lè láì. So kéré rárá, don't even bring yourself down at all. It's like pé ó ń ṣe low self esteem bí gbà pé bóyá téèyàn kan ò bá bẹ́ẹ̀ ṣe ò lè ṣe. Dátì ẹ mọ̀ kó gbójú ẹ sókè kò sí kan tó ń jọ́. Then secondly,
Ìyábọ̀ Tóyìn àti Fúnkẹ́ wọn lè jọ ṣọ̀rẹ́ láyé. Orogún òwò ni wọn lè ṣe ọ̀rẹ́. They can never be friend because owó là ń sọ̀rọ̀ èyí business dẹ̀ ni kárí àwọn dẹ̀ ni wọn lè ṣe ọ̀rẹ́. Fúnkẹ́ á gbé iṣẹ́ ìjáde ní December. Tóyìn àgbéṣẹ́ ìjáde ní December. Báwo ni ṣe fẹ́ ṣọ̀rẹ́? Tán ṣọ̀rẹ́ gojú ayé náà ṣe síra wọn because wọ́n pù lára wọn ni wọ́n jọ ń sáré ìje ni and that is the fact. Nǹkan tí kò yé Tóyìn ni wípé ó bìlífù pé òkè òun ṣe gbogbo yẹn ṣé èrò pé Tóyìn wá jọ́dẹ̀ ni kò jọ́dẹ̀ náà nínú thousands of people millions of people tán wà ní film industry àtàwọn táwọn àtàwọn tí ò mọ̀ kí Tóyìn kó tó lè jàjàbọ́ di pé ó dé òkè tó di pé ó wà recognize ó di world best ṣe rò pé eré kékeré ló sá ni ẹ rò pé iṣẹ́ kékeré ló ṣe ni so kò ń ṣe bébì ó mọ wí ẹ̀ ó dẹ̀ mọ̀ kan tó ń ṣe do you understand? Bọ̀ ó ń fi ọlá àti Ìyábọ̀ kí má jẹjú wọn kí má ṣe kinní kan àlàyé dá tiẹ̀ mọ̀lá ojú ẹ̀ 2026 la wà yìí àwọn àǹtí godmother kìnìkan yẹn aláyé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ let me tell you níbi iṣẹ́ gan wọ́n máa sọ fún ẹ wípé you don't need to be friend with everybody iṣẹ́ ló pa yín kò ẹ̀ ṣiṣẹ́ yín kẹ̀dẹ̀ lọ be professional tó bá pè sí fíìmù ṣe tó bá pè wọ́n kan ṣe kẹsànwó ara yín everybody dẹ̀ lọ kẹ fi iṣẹ́ kúrò ní pé ẹ ń ṣe ọ̀rẹ́ dìdìrìn kan tẹ bá fẹ́ close ẹ lè close bọ̀ ó yàtọ̀ síra èwo ló kàn yín bẹ́ẹ̀ queen peace àbí bọ́lẹ̀ tí wáṣẹ́ wà alright. Ẹ mọ wọn àmọ́ para lé ní yín ní táìmù ẹ wà ókè ẹ bọ́lẹ̀ òde lọ bí ó kù plasọ́ọ̀mù tiẹ̀ sórí ẹgbó náà ni. ẹjọ aládé ni wọn o lọ́sọ̀ rẹ̀ sọ̀rọ̀ aládé. Àwọn sì máa sọ̀rọ̀ lọ. àti hours ẹ ti wà lórí bíbá yìí ṣé mo gòkè níṣẹ́ wà ókè rádàdà. Ẹgí mọ̀dámù ó yà múùtì àmọ́ bọ́lẹ̀ o ṣògbọ́dọ̀ bọ́lẹ̀ o kàn múùtì síbẹ̀ bẹ́ẹ̀ èèwọ̀ ṣe o ẹ jọ bí káyí mọ́mí kó lọ open platform tiẹ̀ kó lọ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹran. no mọ́mí àgbọn favourite náà níjà tí mo dá wọn lò mọ́mí p ẹ jọ nígbà tí wọ́n mọ́mí p sọ̀rọ̀ ẹ jẹ́ ká tap yìí ó lò sí fíìmù ẹjọ ẹ jẹ́ káwọn bá wa power tap ẹjọ ẹ ṣe. Yeah, I don't really have much to say, but mo kàn fẹ́ point one or two things. Nìkan tí Queen Mother tí wọ́n write up wọn about the scene. Firstly, Queen Mother, she mentioned àwọn fans pé àwọn fans wọ́n point figure fún pẹ̀lú Funke Akindele about the film pé wọ́n sabotage movie Toyin Aimaku. Number one, Toyin Aimaku kò ní anything against Funke Akindele because already they were cool wọ́n ti bá wọn settle. So èèyàn lè offend èèyàn kó má mọ̀ pé òun offend èèyàn. Coming out láti máa sọ wípé àfíìmù òun ò tà kò ṣe kò mọ̀. She does not mean harm. Ó ń try to protect the name now. Business ẹ̀. Ó ń try to promote business ẹ̀ ni. For her coming out láti máa sọ pé fíìmù ò tà this and that does not mean pé she was passing insult or whatever tí Funke Akindele might have meant. So our fans, I think our fans ló ní wọ́n ṣe àwọn yẹn pé bóyá they were going to Funke Akindele DM bóyá wọ́n sọ one or two things ṣe mo bá our fans ṣe máa ṣe ń gbà mí stuff like that. That was not coming from Toyin. So Toyin ò really need anything against Funke Akindele because normally téèyàn bá ní issue pẹ̀lú èèyàn ó kàn máa débẹ̀ ó lè máa kí tó bá mọ̀ pé àwọn òkú but she came out with a plain heart ló ṣe wò pé this person was there let me greet kò possible kò kí àwọn méjì kó bypass kó kàn kọjá láàrin rẹ̀ bẹ́ẹ̀ it's not possible because normally tó bá débẹ̀ náà tí ó bá kí people will still talk pé see what happen Toyin kò kí Funke stuff like that people will talk definitely and Aunty Ìyábọ̀ nǹkan tí wọ́n try àti ṣe mi ò fẹ́ believe pé wọ́n support Funke Akindele like she's taking side
with the write-up she wrote, it's not nice. Nǹkan tó sọ yẹn wọn ò really balance ẹ̀. Ó ń dàbí pé olójú ti tèmi o, from my own point of view, ó ń jọ lójú tèmi wípé wọ́n take side, like she's choosing Funke Akindele over Toyin Aimaku. So basically nǹkan tèmi ní láti sọ ní point tèmi kàn fẹ́ point out ni pé fún Toyin Aimaku kò ní anything, kò ní any grudges towards Funke Akindele. So kò ní anything against her at all. Tó bá ní anything because before wọn kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀ wọn mí ìdẹ̀rù pé bóyá event tó bá pa wọ́n pọ̀ ó máa ń distance ara wọn ni. But coming now tó kàn pé ìgbà tó yóò bá ní anything sometimes èèyàn lè fi pé èèyàn lè máa bínú sí yàn kẹ́ni tó ń bínú sí kó má mọ̀ pé wọ́n ń bínú sóhun. So èmi rò bẹ́ẹ̀ ni o, but I think because tó bá rò pé ẹni yìí wọ́n jà àbọ̀ wọn ní grudges definitely kò ní kí ọ̀kọ́kọ́ avoid Ìyábọ̀ Òjó gangan fúnra rẹ̀ and every other person tó wà lórí table. So that is my own submission. We love you. Thank you for your submission. Thank you. Flower girl. Ara lílẹ̀ yìí náà yá. Ẹ kálẹ́ everybody ó mú kí gbogbo lè. Ẹ ti rí ní orí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí kọ́lọ̀ ń ṣàánú gbogbo wa. Ní ojú tèmi o, lọ́mọ kékeré tèmi o, àwọn méjèèjì ló jọ jẹ̀bi. Àwọn méjèèjì ni a máa drop àwọn kọ̀ọ̀kan tó bá ti sọ̀rọ̀ tó láwọn èèyàn ṣì wà ní request ìṣẹ́jú ẹ̀jẹ̀ tó bá ti pa drop yẹn má bẹ̀rẹ̀. Ẹjẹ ń bọ́lẹ̀. Ṣé mo lè máa sọ̀rọ̀ lọ? Ó yá ẹ máa sọ̀rọ̀ lọ. Àwọn méjèèjì ló jọ jẹ̀bi. Ẹ tẹ́tẹ́ bá wo ohun tó ṣẹlẹ̀ lórí tébù yẹn, òbí Fúnkẹ́ ti mọ̀ pé Tóyìn máa kí o. Ó dẹ̀ ti make up mind ẹ̀ pé tí lady yìí bá kí mi ò ní dá lóhùn. Mi ò sí ń bẹ̀ o. But ó ṣeéṣe kó dẹ̀ ti sọ fún Ìyábọ̀ pé tí Tóyìn bá kí mi ò ní dá lóhùn. Kí yẹn ti bẹ̀ pé má ṣe bẹ́ẹ̀. Àgbà ni ẹ má ṣe kíní kan but tí Fúnkẹ́ sọ pé decision tèmi ni òre ẹ ti understand. But ní tó ti wà yẹn ó ti mọ̀ pé ó máa wá kí o, ó dẹ̀ ti mọ̀ pé òun ò ní dá lóhùn. Tóyìn náà dẹ̀ ti mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ lọ. Ẹ ti rí gbogbo yìí tí everybody ń sọ yìí ń kálukú opinion la ṣe ń sọ. So many things ló ti ṣẹlẹ̀ ní underground. Tí ò kì í jẹ́ pé bóyá nǹkan tá à ń sọ yìí gangan ni nǹkan tó dìjà nǹkan tó ṣẹlẹ̀ tó dẹ̀ ti pè wọ́n tó ti bẹ ọ̀tún tó ti bẹ òsùn pé tó ṣe yìí ò dà kíní kan bọ̀ táwọn kan wà tó yẹ pé lọ́ba tọ́lọ́run ṣe dá wọn olọ́lọ́run ṣe dá Fúnkẹ́ tọ́lọ́run dẹ̀ ṣe dá Tóyìn lọ́lọ́run ṣe dá Tóyìn. I don't understand but pé Ìyábọ̀ ò mọ̀ pé nǹkan yẹn máa ṣẹlẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn ó mọ̀ ipe Fúnkẹ́ ò ní dá Tóyìn lóhùn tó bá kí o tó gbogbo wọn jọ wà together ni. But kò ní choice kò lè force níbi tó Fúnkẹ́ láìláì pé dandan àfi kó dá Tóyìn lóhùn. Tóyìn náà tó bá dẹ̀ dé bẹ́ẹ̀ yẹn tí ò bá kí Fúnkẹ́ tó bá kí gbogbo àwọn mẹ́sì tó kí gbogbo àwọn yẹn lẹ́gbẹ̀ẹ́ gbogbo ayé ló máa ní báwo ló ṣe máa wùwà báyẹn wọ́n máa gbé story ẹ̀ jáde náà ní pẹ̀lú tó ń ṣe yìí. So a lè blame ẹ pé reason kí ni ó dé tí ó fi kí nígbà tó mọ̀ pé àwọn òjò tí ẹ ní ẹ ti rí nǹkan dáa máa sọ pé ẹgbẹ́ ni gbogbo wọn 40 ni gbogbo wọn ẹlẹ́gbẹ̀mẹgbẹ́ o. Lọ́kàn rẹ̀ ọmọ ẹni tó jẹ́ ẹ̀gbọ́n sí ẹ lọ́kàn rẹ̀ ọmọ ẹni tó jọ rẹ̀ sí ẹ wọn kì í ṣọ̀rẹ́ ẹ̀gbọ́n náà jẹ́ sí tẹ́ bá wo fíìmù wọn láti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àní pé tí Tóyìn Àmàkù ó bẹ ní tiẹ̀ kò sẹ́ni tí kò lè make friends pẹ̀lú ọmọdé tẹ́ bá dẹ̀ notice Tóyìn ọ̀rọ̀ tètè dùn ó jẹ́ dákọ̀ tó yẹ pé ọ̀rọ̀ kì í tètè ń dùn ó tètè máa àwọn tó máa bínú wúruwúru yẹn ó dẹ̀ máa tètè àtúgbòkè wọn kì í ṣe the same person pẹ̀lú Fúnkẹ́ Akíndélé tí Fúnkẹ́ Akíndélé bá tẹ́ bẹ́ẹ̀ ṣe abẹ́ṣe tí ò bá ní bẹ́ẹ̀ ṣe agbójú sẹ́gbẹ̀ẹ́ ni kò ní ṣe bẹ́ẹ̀ pé máa dúró àwọn ṣé ká bẹ̀rẹ̀ láti orí Tóyọ̀sí àdúrà náà tó ti lọ London Fúnkẹ́ tó ti jọ bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́ tá àrínú ọmọ tó ń jọ ṣe pọ̀ mọ́ ṣé gbogbo wọn náà ni kò dá náà ni. So mi ò ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ní ọmọ kékeré tèmi o àwọn nǹkan mi wà tá a mọ̀ tó ti ṣẹlẹ̀ táwọn àgbàlagbà ti dá sí táwọn ọ̀rẹ́ ti dá sí bọ̀ tí Fúnkẹ́ ò let go tí Tóyìn dẹ́ ti rò pé àgbà kan ti parí ẹ̀tọ́ ni kò ń wọbẹ̀ yẹn kò ń kí wọn kò possible kò wọ ní tó ṣe yẹn mo lè ṣe kò possible kò wọ rúbẹ̀ yẹn kó wá kí àwọn ọ̀tẹ̀jọ jókòó ọ̀tọ̀ ní pé bóyá o dárí lẹ́nu ọ̀nà níta tí ìjà wa ń bẹ kó gbójú pẹ́ nìkan kò kúrí wa ọ̀tọ̀ ní pé kó ẹ̀yin bíi 4-5 ẹ wá jọ jókòó kó wá ní àti Ìyábọ̀ ìkàlẹ̀ àti Mẹ́sì ìkàlẹ̀ kó wá gbẹ̀gbẹ̀ Fúnkẹ́ Akíndélé wà láì wọ́n máa sọ gbogbo tán lé ayé Tóyìn fún wa láàárọ̀ ọjọ́ kejì pé kí ló dẹ̀ dé ṣé ó ti ní gbéraga ni ó ti ṣe kíní kan ni bọ̀ tó tún
kí náà àwọn èèyàn ní pé kí nítorí pé wọn ò jọ kí wọn ò jọ ṣe kinní kan tí wọn bá ti parí ọ̀rọ̀ yẹn lọ́ńdà wàláì ọmọ yẹn ò ní ó lè rí wọn gbogbo wọn pẹ̀lú ẹ̀kan tó rò pé gbàtà tí Ìyábọ̀ bá kúrò ní orí tébùlù wọn á padà kí lẹ́yìn mo dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ náà dẹ̀ ti máa pé Tóyìn pé n tó Fúnkẹ́ ṣe nǹkan báyìí ó sọ nǹkan báyìí ó ṣe nǹkan báyìí ó ṣe nǹkan báyìí tó dẹ̀ tó dẹ̀ ti explain tiẹ̀ pàtì tiẹ̀ pé báyìí ló ṣe rí báyìí kọ́ ló ṣe rí báyìí kọ́ ló ṣe rí but ó ọ̀rọ̀ yẹn gùn ṣọ́ọ̀tẹ̀ lákan rí òǹkàlùkù fi ń jọ sọ lójú tèmi o àwọn méjèèjì ló jọ jẹ̀bi ẹ̀gbọ́n lẹ̀gbọ́n á máa jẹ́ ẹgbẹ́ gbàgbé pé èjì kan náà Fúnkẹ́ àti Tóyìn òkè iṣẹ́ rẹ̀ ẹ̀gbọ́n ló jẹ́ sí àǹtí ló jẹ́ sí ilé tó ń kálukú dẹ̀ ti jáde ọ̀tọ̀ọ̀tọ̀ ní tó ṣe kọ́ wa tá a ṣe dàgbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wípé yẹn respect èèyàn yẹn kò mean anything irú family tèmi sí débi ìyá mi kò sí ajálé mi gan mo lè pè láǹtì ẹ gbàgbé ọ̀rọ̀ age ilé òbí tá má ti brought tó ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ ti understand pé bóyá wá rí lè ó ń kí wọn tọ́ náà ṣe dá yẹn nìyẹn kò ṣáwọn nìkan ló máa ń kí bẹ́ẹ̀ ni so many people ló máa ń kí bẹ́ẹ̀ òbí ṣáwọn nìkan tọ́ náà ṣe dá nílé ayé ẹ̀ nìyẹn bọ̀tí pé tí àǹtí Fúnkẹ́ ṣe ń tu wọn pé kò wọ́n jẹ̀bi wọ́n jẹ̀bi òkun òkun ń wó ruru káwa ruru mo mọ̀ pé Ìyábọ̀ ti máa sọ fún pé jọ tó bá kí ẹ dáhùn kì í ṣe Ìyábọ̀ gan àwọn tó máa súnmọ́ wọn á ti pọ̀ pé àǹtí Fúnkẹ́ gẹ́ kó lọ so many things ṣé ẹni alága ò ní sọ fún pé kẹ́ kó lọ ni pé tó bá kí ẹ dáhùn but nítorí pé ó kàn decide pé mi ò fẹ́ bá ṣe sẹ́ẹ̀ inú ń bí mi ló fi decide kó tó ṣe lálẹ́ ẹjọ́ yẹn which kò tí ò yẹ kó rí bẹ́ẹ̀ àgbà máa ń fàgbà lórí ọmọ kékeré jẹ but ní tó fi ṣe fún níjọ́ yẹn is too much Tóyìn ní tiẹ̀ lọ́wọ́ o ẹgbàgbé tó ṣe ṣẹlẹ̀ o kò ṣe bóyá bóyá tó ṣe wá ń kúnlẹ̀ tó ṣe kí gbogbo àwọn èèyàn tó ṣe ń ṣe kílẹ̀ bí òun náà ní tiẹ̀ lọ́wọ́ ó ní tiẹ̀ lọ́wọ́ but n tí Fúnkẹ́ ṣe láti ní public ní thousands of people tó ń wò wọ́n máa ń sọ nǹkan kan Yorùbá máa ń sọ nǹkan kan èèyàn máa ń fi torí nǹkan kan wo ẹnìkan pé ìtorí nǹkan báyìí ọmọ ẹ̀ máa jọra pé àwọn àǹpàtì Ìyábọ̀ ìgbà má dá lóhùn ọmọ ẹ̀ máa jọra pé àwọn èèyàn wà níbí báyìí ní ìbá má dá nítorí nǹkan kan kó tẹ̀ wá wo ti pàtì Ìyábọ̀ yẹn mọ́ Tóyìn lára lálẹ́ ẹjọ́ yẹn kò sí ẹ̀ṣẹ̀ tó lè ṣe ó yẹ kó fi torí nǹkan kan wo nǹkan kan pé ó jọlá Ìyábọ̀ kò yẹ kí n dẹ́ lóhùn bòtí tó kọ́ wá dá lẹ́rù alẹ́ ẹjọ́ yẹn tó máa padà ríra wọn kọ́ máa kíra wọn mọ́ kó wá máa sọ pé ó jọlá tiẹ̀ ló jẹ́ kí n dá lóhùn tó ṣe wà yẹn wọn bí aláyé ẹ̀dá kó kí mi kí n dá lóhùn but ẹ mọ̀ táyẹ̀pọ̀ wọ gangan ó láìkì Ìyábọ̀ tó ṣe sọ pé ó láìkẹ̀ tó ṣe kíní kó yẹ kó wo nǹkan torí Ìyábọ̀ lálẹ́ ẹjọ́ yẹn pé nítorí pàtí ẹ̀ òun àfi dọ́mọ yìí lò after pàtí tí n bá pàdé ẹ̀ wọn bí aláyé ẹ̀dá kó kí mi kí n dá lóhùn kéèyàn má máa decide pé jẹ́ tó bá fẹ́ kú lọ kú àṣọrẹ́ máa ṣọrẹ́ wọn láì lórí báyẹn kọ́lọ̀ ń ṣàánú gbogbo wa opinion tèmi nìyẹn. ẹ ṣe mà ẹ ṣe gan ni. Pretty Ty. ẹ kálẹ́ o. ẹ kálẹ́ mà ṣàlàáfíà ni. àdúpẹ́ o èmi submission ti tèmi ní pé lórí fídíò tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn like even till now tí bá rí fídíò yẹn mi ò kí ń lè wò because ó dàbí pé èmi náà ṣe fún ni like no it's bad ṣẹ́rí tó bá jẹ́ wípé àwọn ladies yìí àwọn mummies yìí wọ́n ń ṣe international people mo lè má lè fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ yìí but because wọ́n jáde they are travelling they are seeing things àwọn òyìnbó wọ́n máa jọ rẹ́rìn síra wọn sí ọ̀rẹ́ close pal tó bá ṣe mistake wọn ní pé because you are my close pal wọn ò ní lọ report ẹ wọ́n máa report wọ́n máa jáde kúrò láti manager's office lọ report by they will still come out and still see you and still greet you like nothing has happened bó ṣe máa live life wọn nìyẹn so because they are travelling they are seeing things they are reading books ó yẹ káwọn náà mọ̀ pé professionally téèyàn bá kíyàn you answer irrespective of courtesy ni to me o courtesy demands that téèyàn bá ti kí ẹ àpọ́nlé lára ń fẹ́ ìwọ náà wàá pọ́n ẹnìyẹn lé padà okay fine o lè má wàá dá lóhùn kó fẹ́ yín kó wá bá a ṣe gbogbo paparazzi ò bọ hi what's up kò díẹ̀ ní kankan lọ́wọ́ mú if not gbogbo kọta and Tóyìn kò lè má ṣàìkiri Fúnkẹ́ lọ́jọ́ yẹn because tọ́rẹ́ mi bá ń ṣe nǹkan tèmi náà bá lọ síbẹ̀ mo máa gbé lórí bí mo bá ṣe ń kítọ̀ tí màá máa kítọ̀ sí ẹ ṣé o kíníkan so what she did was so right to me kò lè lọ títí ọmọ Ìyábọ̀ ṣe ṣe bẹ́ẹ̀ fọmọ Ìyábọ̀ ṣe ẹ̀kọ́ lè ṣe bí Tóyìn ṣe kọ́kọ́ kí Ìyábọ̀ pé ó kọ́kọ́ kò kí ṣé ọmọ Ìyábọ̀ Priscilla ṣó ń dìde ká lọ máa kí gbogbo èèyàn Festus ṣó ń dìde ká lọ máa ṣọba sábí ẹ̀kọ́ lè spade kí ló tẹ̀ ń parọ́ that video was just not too good to me tí tèmi nìyẹn ẹ lè drop me. àwọn ọmọ tó jọmọ Ìyábọ̀ gangan
tó yẹ pé kò sí bó ṣe lè ṣe àwọn èèyàn máa respect wọn pé àwọn ń promote màmá wọn ni ṣé wọ́n ń ṣe ṣé Tóyìn nìkan ni celebrity tó wà ń bẹ yẹn àbọ̀wò nìkan ló ń lọ́ọ̀bù Ìyábọ̀ tó wà ń bẹ yẹn tí ò ṣe tó ṣe ń ṣe àìtúnú irọ́ pọ̀. ó ní ẹni tó lóun ní kánsà yìí ń pa. ìbọn sọ ń bẹ̀ tó dẹ̀ ṣì máa ní ìtọ́pẹ̀ mọ́ra ẹ̀. ó dẹ̀ sọ fún jísmi o mo sọ fún jísmi mo ní jísmi rọ ní gẹ̀yìn pa mo ti mọ fúlẹ́sì ti pẹ́. ló yẹ kó wá pè sàkáàdì gbèsè síta tó ń gba ọdún tó ti gbà sí pé $100 million. èèyàn ti búròkì ọ̀nà tó dẹ̀ fi ń gbowó nìyẹn kí lè respect pé kó ṣe yóò gbowó náà ni. blessing pẹ̀lẹ́ tiẹ̀ o mọ̀ báwọn ọmọ Nàìjíríà go àwọn gọlíbù wọ́n ti ń sẹ́ndì owó àwọn Nàìjíríà tán gọ̀ wọ́n dẹ̀ sì máa àwọn dáwọ́kú nation wọ́n sì máa fún yín ó ti ká mega money lára wọ́n ti gòkè wá. èmi mọ̀ pé lọ́ọ́ ni blessing pa. àdùgbà tí kò wá síkì mọ́ ni ká tún pa. kò síkì ni. kò síkì. kí ló ṣe tó ṣe yẹn kí ló dé. ó yẹ kẹ́ ti mọ̀ pé content ni blessing ṣe gbogbo àwọn tó mọ̀ bẹ́ẹ̀ wọ́n. Wẹ́mi please kò ń ṣe content o. irọ́ ni o. owó lọ́wọ́ àwọn èèyàn kò ń ṣe content náà. ọlọ́run pa náà ó ti broke ní kúdìmọ́nì ó ti broke ẹni tó bá broke tó dẹ̀ mọ̀ pé yẹ̀sì kò sí nǹkan tó lè sọ wọn ò lè fún un lówó ju pé kò ń gbé sickness jáde ó ti mọ̀ nǹkan tó máa tí àwọn ọmọ Nàìjíríà máa ń gbọ́ tó yẹ pé ọmọ Nàìjíríà lè dákú pé ẹni iṣẹ́ máa go length pẹ̀lú ẹ̀ ó ti mọ̀ pé sickness náà fi lè help òun ìpè ṣàjà help ẹ̀ kó mọ̀ lọ kú mọ́ wa lọ́rùn so àwọn tó dẹ̀ lè dáwó ti dáwó Ọlọ́run fọ̀pọ̀ rẹ̀ mi fáwọn tó ti dáwó ni. Àtùpà kí lẹ̀ ń jẹ látàárọ̀ tẹ́ ẹ̀ tó tán. ẹ jọ ń tòrọ lọ gbogbo ní mo fẹ́ béèrè question. ìwádìí sọ̀rọ̀ jísmi ní ẹ̀ẹ́dí bó pè é ó fún mi. ẹ jẹ́ kí n sọ̀rọ̀. ó ti wù. èmi lè sẹ́ndì kọ́bọ̀ọ̀sì. Mr. Lagon ẹ sọ̀rọ̀ látàárọ̀ ẹ sọ̀rọ̀. Lagolion. ọmọ Kútọ̀nù ni mí ọmọ Kútọ̀nù ni mí. orúkọ Kútọ̀nù ni mí. ọ̀nà bí ṣe Kútọ̀nù Àtùpà bí ṣe Kútọ̀nù. ẹ káalẹ́ mà. ẹ káalẹ́ Mrs. Lagolion. Okay. Wọ́n ti ń fọ̀rọ̀ ètò yín látàárọ̀. So mo máa ń gun orí TikTok mo máa ń rí àwọn oríṣiríṣi tó máa ń sọ̀rọ̀ but mi ń dá sí. Àwọn ọ̀rọ̀ tẹ́ wá ń sọ níbí báyìí ó wù mí kí n dá sí ni. So mo fi ní kí n dá sí ọ̀rọ̀ yín. Ṣé ẹ ń gbọ́ mi mà? Okay. Okay ma. Okay ma. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ní Sunday yẹn? Àǹtí Fúnkẹ́ wọ́n ṣe nǹkan tí ò dáa. Torí gbogbo wọn tó wà ń bẹ̀ àwòkọ́ṣe ni wọ́n. Gbogbo wọn tó wà ń bẹ̀ àwòkọ́ṣe òun ni wọ́n. Èmi bí mo ṣe jẹ́ ọmọ Kútọ̀nù mo láìkì kí n máa wo fíìmù Yorùbá dáadáa mi ń wo fíìmù tí àwọn egun mi máa ń ṣe níbí báyìí mi ń wo. Dáì bá wo fíìmù wa dáì bá wo fíìmù Nàìjíríà fíìmù olè yín àti ọ̀dọ́ ìtọ́fẹ́ wò. Ẹ má sọ bẹ́ẹ̀ fíìmù wà níbí báyìí tí wọ́n ṣe yìí. Ṣé mo nǹkan tó bá tí èmi fi láìkì fíìmù Yorùbá torí pé mo gbé onípànù mo gbé bẹ̀ ló fa tí mo fi gbọ́ Yorùbá díẹ̀díẹ̀ tí mo ń sọ yìí. Nǹkan tó fa tí mo láìkì Yorùbá nìyẹn. Ọkọ mi gan tí mo fẹ́ Yorùbá ni mo fẹ́. Torí mo fẹ́ràn Yorùbá. Ọmọ olúmọ lẹ́sẹ̀ ní Yorùbá. Ọmọ Aṣúpa.
Àṣùpá. Yorùbá náà l'Àṣùpá. Yorùbá ni wọ́n máa ń sọ ń bẹ̀. Déètì wo ni? But kíní bàbá ọkọ mi gangan ó dà pé ẹ̀dẹ̀ ni wọ́n kúrò. But wọ́n wá ṣe kí ni sí. Aládé wá já ẹ̀jẹ̀ pàtẹ́wọ́ fún yín. Ẹ ṣé mà. So èmi mo fẹ́ràn àǹtí Tóyin, mo tún fẹ́ràn gbogbo wọn ni mo fẹ́ràn, but nǹkan tí àǹtí Fúnkẹ́ ṣe kò dáa. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ láàárín wọn tí àǹtí Tóyin wá ń kí wọn láàárín èrò, wọn gbọ́dọ̀ dá lóhùn. Kí inú kó máa bí wọn lọ, wọn gbọ́dọ̀ dá lóhùn náà. Torí pé tí ìwà tí àwọn ń wù yẹn pẹ̀lú gbogbo fíìmù tí wọ́n ṣe, kí ni wọ́n ń kọ́yàn? Ẹ̀kọ́ òun ni wọ́n fẹ́ kí àwọn ènìyàn kó máa gbà nínú àwọn fíìmù tí wọ́n ṣe. Àbí wọn ò mọ̀ pé àwọn fíìmù tí wọ́n ṣe ni ẹ̀kọ́ ni wọ́n fi ń kọ́yàn. Torí kò sí fíìmù Yorùbá tí èmi wò, ìparíparí ẹ̀ wọ́n máa ní dáríjì ẹ̀. Àwọn ènìyàn á dáríjì ẹ̀ ní tí ó ṣẹ̀ fíìmù yẹn á tán. So wọn mọ nǹkan tí wọ́n ń ṣe, ẹ̀kọ́ ni wọ́n fi ń kọ́yàn, kò yẹ kó tún máa hùwà yẹn láàárín àwọn èèyàn, kò dáa. Nǹkan tí wọ́n ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Àǹtí Tóyin gan mo fẹ́ bá òun náà wí. Ẹ̀rí ṣe ká máa kíyàn kiri, ká máa yọ̀ síyàn kiri, ilẹ̀ yọ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé. A máa kíyàn o, torí pé ìgbà tí èmi mo fẹ́ àwọn Yorùbá, ọmọ kékeré tí wọ́n bí sọ́wọ́ ẹ̀ báyìí tó dàgbà tó jẹ́ ọgbà fámìlì ọkọ, o ò gbọ́dọ̀ pé orúkọ ẹ̀. Wọ́n máa ní o ò gbọ́dọ̀ pé orúkọ ẹ̀. Tó mọ̀ pé ìwà Yorùbá nìyẹn. Ẹni tó bá ti jù ẹ́ lọ díẹ̀ báyìí, o ò gbọ́dọ̀ pé orúkọ ẹ̀. So ibi tí wọ́n fẹ́ mi sí ilé àwọn fámìlì ọkọ, ibẹ̀ yẹn ni wọ́n fẹ́ mi sí, ibẹ̀ yẹn ni mo wà títí tá a fi wá kúrò ń bẹ̀. Ọmọ kékeré kẹ́nìyàn kó fi ọdún kan péré jù ẹ lọ báyìí. Nínú kínní Yorùbá ni o kó fi ọdún kan jù ẹ báyìí. O bá rí báyìí o gbọ́dọ̀ kúnlẹ̀ kò kí o tún gbọ́dọ̀ pe orúkọ ẹ̀ direct. O gbọ́dọ̀ fi àǹtí sí i. Ní ìwà Yorùbá nìyẹn, bí èmi ṣe rí àwọn Yorùbá gbà nìyẹn. Àwa tá a wà nínú Kútọ́nù níbà yìí ni a kì í káyẹn kù, but ìwà Yorùbá bí mo ṣe rí nìyẹn. Tí ó bá jẹ́ ọ̀kùn ni tó bá fẹ́ kíyàn ó gbọ́dọ̀ dùnbálẹ̀ sílẹ̀lẹ̀. Tó bá jẹ́ obìnrin ni á fi ẹsẹ̀ méjèèjì báyìí á fi kúnlẹ̀ sílẹ̀lẹ̀ fi máa kí àgbàlagbà. Iṣẹ́ Yorùbá ni èmi rí. Ó ní ìwà tí Tóyin wù tó fi ń kí àwọn ẹni tó jù lọ díẹ̀díẹ̀, tó fi ń pè wọ́n láǹtí, tó fi ń kí wọn. Ẹ̀mí ìbí gẹ́gẹ́ bí àbòsí kọ́. Ìwà Yorùbá ló ti wà bẹ́ẹ̀. Àwọn Yorùbá ni ìṣe tí wọn àṣà Yorùbá ni. So àwọn ẹni tó ń blame kíní, àwọn ẹni tó ń sọ̀rọ̀ sí Tóyin pé kíní kan kó má sọ̀rọ̀ sí jù. Ìwà ẹni yẹn kálukú pẹ̀lú ìwà ẹni, ó tún jẹ́ àṣà Yorùbá pé ẹni tó jù yàn lọ díẹ̀ ó gbọ́dọ̀ máa kúnlẹ̀ kí. Thank you, orúkọ French ni. Ẹ fi orúkọ mi ṣe yẹ̀yẹ́, orúkọ French ni. Kí ni ìtumọ̀ orúkọ náà àti làgọ́lì yìí o? Kí ni ìtumọ̀ orúkọ náà? Kí ni ìtumọ̀ orúkọ náà ni obìnrin tó dúró déédéé. Obìnrin tó dúró déédéé, obìnrin tó ní àyà. Obìnrin tó dúró déédéé. Ṣé ẹ̀yin tẹ̀ ní àyà tí ẹ̀yin dúró dáadáa ní ọ̀dọ̀ bàbá làgọ́là yìí? Èmi bí mo ṣe wà yìí, mo máa ń wá trífì ẹ̀ dáadáa tí mo máa ń wá ra ọjà níbẹ̀. Àwọn nǹkan mọ́tò ni mo máa ń tà, trífì àti ládẹ́pọ̀ ni mo máa ń wá tí mo máa ń rà. So ṣé rí àwa Yorùbá sínú àwọn Yorùbá. Àwa Yorùbá á láìkí kí obìnrin tó bá wá ní ìlú yẹn kí ó mọ̀ yàn lè má wa.
mo fẹ́ kẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe sọ ìtumọ̀ orúkọ yín mo fẹ́ kẹ́ ẹ dúró dáadáa o àwa máa ń lò mákù lórí ẹ̀yìn ẹ ṣe kan ni ok àti rí yín o kẹ́ ẹ mọ̀ wá síbi kẹ́ ẹ fọ́lọ́ òsì. mo máa fọ́rọ̀ yín dáadáa láti èlé. tẹ bá tèrí wà níbi kẹ́ wá máa sọ̀rọ̀ nílà yóò fún wa níbí aláìkì láńgbèjì. kì í ṣe làgí o kì í ṣe làgí nàìjíríà làgólì ọ̀nà. làgólì ọ̀nà. lion right lion means lion. kí ló dé tí tó jẹ́ pé ẹ̀yin nàìjíríà láti sọ french báyìí máa ń ṣòro fún yín bàtà wa dáwọ̀ nùkútọ̀ bí báyìí adé máa ń sọ èdè yìí dáadáa. olódo ni wọ́n gbédè ni wọ́n gbédè. kọ́mẹ́tù tàbẹ̀ á ti sọ̀kan báyìí o. wọn kì í sọ bẹ́ẹ̀ wọn kì í sọ bẹ́ẹ̀. Oya sọ dáadáa. Bọ́ńṣúà ni wọ́n máa ń sọ bọ́ńṣúà. Ẹ̀yin náà ti ẹ̀rí ẹ máa kọ́ bẹ́ẹ̀ máa ṣe. ẹ̀rí tẹ́ bá ti wá síbi ẹ̀ mọ̀ wá kọ́ wà ní French díẹ̀díẹ̀ àti gbà yí ní French ti ṣàbá yìí ṣẹ̀ mọ́ bẹ́ẹ̀. Máa kọ́ yín ẹ má wọrí ìyá ọkọ mi ni yín. Atupa ẹ bá wà pàdé fún làgọ́lìyàn ẹ bá wà pàdé fún làgọ́lìyàn. ẹ ti sọ dáadáa nísìnyí. Ẹ ṣe jàre. So àǹtí Tóyìn gan kó ààrẹ kúrò ńlẹ̀ díẹ̀ kóun náà kó ṣe kinní fún ààrẹ díẹ̀. Kó ṣe dẹ́dẹ̀. Kó má máa kó ṣe dẹ́dẹ̀ ilẹ̀ yọ̀. Kì í ṣe gbogbo ẹni tá a rí pé ó ń bá wa ṣe ló fẹ́ ràn wá dénú. Ayé ìfẹ́rẹ́ ayé ìkúnlé. Àfi pé wọ́n ní kẹ́ ṣe dẹ́dẹ̀ níra wọn. Ẹ ṣe gan ni o. Ẹ wo àti tó wà ní òkè yìí ṣe ẹ gbọ́ sí kèsì àti tó wà ní òkè yìí tó ṣunu pọ̀ yẹn. No, mi gbọ́ tí kèsì ẹ̀ o. Ok, ó ní abẹ́ tọ́pìkì ẹ̀ lábẹ́ sọ báyìí. So àti kúrò lórí àwọn àti Tóyìn báyẹn ẹ ṣé tẹ́ bá wa sọ̀rọ̀ sí. Thank you, we love you. Thank you, Facebook. Let me come back. Ẹ jẹ́ n padà wá fẹ́ sọ̀rọ̀ blessing sí i. Ó yá kú ni mo ẹ fẹ́ sọ̀rọ̀ lórí. Ẹ jẹ́ n padà wá kẹ́ gbọ́. Èmi náà máa ṣe ṣó lórí ẹ̀ lọ́la lágbára náà.